máa bá sọ yẹn lúwo tí wọn bá sọ ní lúwo à ní nítàn ó lè ṣe ọmọ Ifẹ̀ bàbá jọ ọmọ Ifẹ̀ èdè Ifẹ̀ láà máa sọ ọmọ Ìjẹ̀bú tó lọ sí Ìjẹ̀bú mi èdè bo ní ọmọ sọ ọmọ Ìjẹ̀bú tó lọ Ìbàdàn ń sì rán Ìjẹ̀bú. ní orúkọ oníyẹ̀yẹ́ alẹ́ àmùdá bàbá àmùdá ẹ mọ̀ bínú o ni wọ́n fi kí gbogbo ẹ̀yin olólùfẹ́ káàbọ̀ sínú ọba oníyẹ̀yẹ́ àbí ẹ́míà oníyẹ̀yẹ́ jàre mú kí yín káàbọ̀ jàre sínú ìròyìn ẹ sáàmọ̀ bínú sí àwọn àmọ̀bẹ̀yìn náà ni o àmọ̀bẹ̀yìn náà ni àmọ̀ rawọ́ ẹ̀bẹ̀ sí yín o títí tọ́lọ́run fi kó ayọ̀ nínú làásìgbò àti dààmú dààbò tí bàbá Ògúndòkun tán kó wá sí kò tán bí ò tán ṣé bàbá gan wọ́n ní fọkànbalẹ̀ ọkàn tàbá ń gbọ́ gbogbo kínní báyìí. Ó dáa mo kí yín káàbọ̀ sínú ìròyìn tòní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè lábala lérèfé náà ní lágbàyọjú àgbà ojú wíńdò lójú fèrèsé lágbàyọjú sí yín o ẹ́míà ló ganu sí máìkì ó sọ eléyìí tó jẹ́ wípé àwọn ayé fi mọ àṣírí rẹ̀ lọ́tẹ̀ yìí. ṣé bó ti máa sọ tipẹ́ ọba sọ̀rọ̀sọ̀rọ̀ content creator emir ojoojúmọ́ bíi typewriter ó ti sọ eléyìí tàṣírí rẹ̀ tún fi tú báyìí. oníga méjì nìròyìn bọ́ sí o ó ṣe interview kan lọ́jọ́ sí àǹgbé yẹn wàá sọ rẹpẹtẹlé lórí àwọn àjàpọ̀ ẹ bá ń gbọ́ jálùjápọ̀ àjàpọ̀ mọ́ ti àwọn ará Ìjẹ̀bú táwọn kan náà ń pariwo wípé Sudan làwọn ti wá Sudan lórí irun àwọn òrìjínà ọmọ Ìjẹ̀bú ti dán lóhùn wọn fún wọn jẹ ní tààràtààrà wọ́n ṣàfẹ́ ba ìtàn Yorùbá jẹ́ wọ́n sì ń gbowó àjẹ́ndà ni wọ́n ń gbowó sọ̀sọ́kúsọ ni o wọ́n ń tún ìtàn ikọ̀ àní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń kọ ìtàn Yorùbá nísìn lè bọ́ wọn Yorùbá ń di ní mọ̀ sì rí tó ṣe regede lọ́ọ̀kan the story of the Yorùbá ní mọ̀ wípé kì í sọmọ Yorùbá ló kọ ìkọkúkọ náà kọ bẹ́ẹ̀ ló wá dífáfàsìrí tó tún lórí ìtọ̀rọ̀ Olúwo Ifẹ̀ ìṣẹ̀lẹ̀ àwọn wọ́n gbá mú lọ́rùn ọwọ́ báyìí ni ọlọ́mọ̀ọ́mọ̀ ó sídìí rẹ̀ ta wípé ṣé n tó ń ràn rè lórí àpèrè ohun tó ń fàpèrè ṣe bó ṣe kọ́wọ́ rìn lọ sí fẹ̀rẹ̀ o nígbà tó kọ́kọ́ dórí àpèrè tá a mọ̀fẹ́ dáadáa àbí yóò tún dínà ẹ̀ Ifẹ̀ òye òun rèé kò tí ì ra mọ́tò ó tátà mọ́tò lọ́ngbà náà ni. ó san owó fàájì ìgboro ni iná fi gbé lọ kò sí èsì ńbẹ ó rìn ẹjọ́ àgbọ́ díẹ̀ gbogbo bó ṣe fi ẹnu tó fi ń bú òrìṣà ní ìsìn ó ti fi kọ́kọ́ yin òrìṣà ẹjọ́ àgbọ́ bó ṣe yin Ọ̀ọ̀ni ìrìṣà àti bí Ìwó ṣe ṣẹ̀wá the first obìnrin tó kọ́kọ́ jẹ Ọ̀ọ̀ni bá a ṣe ṣẹ̀wá láti Ifẹ̀ agboolé wá sì wà ń bẹ̀ nífẹ̀ báyìí ọmọ àlè wo ni ó fọwọ́ sí júwèé lé bàbá rẹ̀ ń fẹ́. How is it possible for a woman to become king in Ile-Ife? Ọ̀ọ̀ni ìrìṣà. It must be the power of God. First Oluwo of Iwo was Ooni of Ife and the only female child of Odua who went to establish his own. They don't call her own because once a woman becomes a king, she becomes a man. Ó dá àwọn ẹ̀kọ́ bá ń ṣàdúrà fún ẹni tó ṣe kámẹ́rà tí Ọlọ́run fún lọ́gbọ́n ìmọ̀ àtòye èèyàn dúdú ló gbọ́dọ̀ jẹ́ mo máa ń pariwo pé òyìnbó ló ṣe èèyàn dúdú ni wọ́n rè é túṣu désàlẹ̀ kòkò lórí ìwádìí yẹn ṣùgbọ́n ẹja wa tún gbọ́ lẹ́nu Olúwo fúnra rẹ̀ o níbi tó ti ń sọ wípé èèyàn ò lè ṣe kọ́mọ̀ ní origin kọ́mọ̀ níbi tó ti ṣẹ̀ wá àti wípé odò kò sí bó ṣe tóbi tó bá gbàgbé orísun rẹ̀ gbígbẹ ni ó gbẹ. Today is the unification of Iwo, the royal stool of Iwo, and Ọ̀ọ̀ni stool. And that's why I'm praying for the Ọ̀ọ̀ni that is there now. Let him reign for a long time. I am him, he is me. Like I did not even know that much of history of Iwo. It is through his own efforts that has gone into researching and getting the facts. I'm very happy to be here and to discover and know a better way of writing history of Iwo land. We should not forget the house. Yearly we celebrate Luwo Day. It's actually August 31 of every year. He should be coming with his people to Ife and celebrate the Remembrance Day with us. àyà á lọ fún Luwo Day lọ́dún yìí sọ́ọ̀ tí ì ṣe kéèyàn sí wo sùnsùnsùn níbi tó ti fẹ́ràn rẹ̀ kó sì rè yí àgbẹ̀ságà kó sì rè yí àgbẹ̀sábọ́ kó sì bàbẹ̀ jẹ́. àtúbọ̀tán ẹni tó pera rẹ̀ lẹ́míà yìí àtúbọ̀tán rẹ̀ ò ní dá o kò ní ìdí láti pe babaláwo tàbí oníṣègùn tàbí àfà tàbí àwọn atẹyẹrin tàbí àwọn wòlíì láti bá a wò bí ó ṣe rí o. ó dé ohun àyá ní àkúrò lórí ọ̀rọ̀ rẹ̀ pé imíkímí ni késìkésì mọ́ bàbá wa mẹ́jà wáyà lọ́dọ̀ màkòsà ṣé màkòsà kọ́lé àbí àpòtí. ààrẹ orílẹ̀-èdè wọn ní South Africa wọ́n ní ló bá kọ lẹ́tà ìfẹ́ sí Ghana ó ní kó bá mú lé ààrẹ orílẹ̀-èdè Ghana lọ́wọ́ wípé ẹ sọ fún àwọn aráàlú yín pé òun bọ̀ wá bá yín lálejò òun bọ̀ wá fraternize pẹ̀lú yín wípé ẹ mọ̀ wo ti xenophobia o wọ́n ní làwọn èèyàn bá dènà dé lórí lẹ́tà rẹ̀ náà ni o kò tí ì dé o wọ́n ní tán bá bí ẹ bí dáa wọ́n ní wọn ò gbọ́ rí tán bá bí ẹni tó bí dáa
pé kó fẹ́ sí ara rẹ̀ rìn wá kó mọ̀ bọ̀ Ghana wọ́n fojú ẹ̀ gbólẹ̀. Wọ́n ní eléyìí ló fa ìgbésẹ̀ tí president wọn ní Ghana ṣe gbé o wípé kí Ramaphosa mọ̀ wá o kó jókòó lé rẹ̀ jẹ́jẹ́ o àwọn ò mọ̀ sọ̀rọ̀ lórí aago pé inú ń bí àwọn èèyàn ń lọ́wọ́ pé ojú wọn korò kán mọ́ rè yá jẹ bí kìnìún òun náà yá àjókòó ara rẹ̀ jẹ́ wọ́n á ń ṣàlàyé wọn ní oníwòtòwòrò you go explain tire òun náà ló wá fabitá ń lọ ní ìsìn ẹjẹ́ sáré délé ìgbìmọ̀ asòfin ní Nàìjíríà níbi tá a tún ti gbóhùn òsì ọmọlẹ̀ ògbóhùn sókè bí ẹni pé òun nìkan gan lọ̀rọ̀ ìkálára ó sọ ó ní eré láǹfọ̀mọ́ ayò ó ṣe ó lóun lọ̀rọ̀ mínísítà àwọn ní South Africa tó sọ wípé gbogbo owó àwọn ọmọ Nàìjíríà tí wọ́n lé dànù tán jogún wọn láì tí ikú wọn tí wọ́n gbẹ́sẹ̀ lé gbogbo dúkìá àti nǹkan ní wọn tí wọ́n lé wọn dànù kúrò ń lu wọn wípé wọ́n máa san owó ẹ̀ o àwọn ò ní wá sí South Africa láti wá mọ gbábọ́ wa tọrọ owó gẹ́gẹ́ bí àlùmọ̀jèrè lọ́wọ́ wọn o tàbí bábí àlàsírí ààbò àwọn ọmọ báwọn ò sì yọ ò ọ̀nà owó wá ní òsì ọmọlẹ̀ propose nǹkan méjì láàmúlò nínú ilé ìgbìmọ̀ asòfin bàbá débẹ̀ bàbá ti gbọ́rọ̀ lẹ́nu òsì ọmọlẹ̀ tó àwà tún lo fọ́nrán yẹn náà á fi gbé yín débẹ̀ ẹ mọ̀ dúpẹ́ ìròyìn ayọ̀ lélẹ́yìí ilé ìgbìmọ̀ asòfin ti yarí wọn náà fẹ́ ṣe òfin tó máa cancel tó máa pa fífún àwọn agbésùnmọ̀mí ní negotiation ẹ ti jí lójú oorun yín ẹ já gbọ́ lẹ́nu òsì ọmọlẹ̀ náà. I rise to move that following comments by a South African minister to the effect that compensation will not be paid to those Nigerians whose properties were looted, shop burnt, and even life taken by the government of Nigeria reciprocate by appropriating the profit accruing from South Africa shares in all South African companies in Nigeria, including their banks, IBCT, that the money be seized and used to pay Nigerians, taking into account that this decision to give Nigerians June 30th as deadline was taken by a mob and respected by the government of South Africa. So we can't allow our people to come, we take taxpayers' money to pay compensation when South Africa investment and profit is being taken away. I order that the profit be appropriated and use it to settle those who have been brutally destroyed, business burnt, life lost. Thank you. It does not require any further investigation because the facts are self-evident. Thank you very much. Before we move ahead with his actual prayer, let me just say one thing. Nobody is happy with what is going on in South Africa. The way those gangs or protesters or whatever you want to call them are going about doing what they are doing as we speak is not in line with civility. It's uncivilized. We see what is happening in America, but who is doing that? They call them ICE, a government body moving around to check illegal residents, getting them arrested, and so on and so forth. But now, gangs going around in the name of protesters, persecuting, intimidating people, killing people in the name of protest is not something that should be accepted. It's unacceptable. We cannot allow that. But then, we need to be very careful, as Senator Abala said, particularly because we live in Africa. We set the pace. Whatever we need to do, we need to be very careful. Like what Senator Akojopo said, sometimes we don't take things that I've said, on social media or whatever. We need to analyze what is always put out there. I saw what he's talking about. What the minister was saying was that those who live in shacks, illegal settlements, will not be paid anything because they were illegally occupying those areas. But those who have titles, nobody will take those titles away from them. Nobody will take those properties from them. I saw that minister, one female minister. Nobody will take those titles from them. Even if they have been displaced, those properties still belong to them. The titles are in their possession. But that's not an excuse. Why do you even allow them to be displaced in the first place? And what even Senator Yaya is talking about, the government should be bold enough to say, oh, we have been threatened by certain people who are conspiring to destabilize our nation. The president should come out to tell the world. So maybe they have a problem. They are brothers. We helped them before. We can still help them. Maybe we can, after the committee has done its work, maybe you find it necessary to advise the South African government. This is your problem. Come on and tell the world your problem. All right. So let's not put the cart before the horse. I beg you, the former chairman of APC, a respected elder statesman in this country, internationally renowned labor leader. Please, let's not put the cart before the horse. Let's allow the committee to do its work. It's being headed by your colleague, your former governor, well experienced, and someone who has the pedigree
to do this investigation under his, to chair this committee to do this investigation. Let's allow them to do that, and then we can move on. And Senator Yahya, please, can you, add additional prayer that the committee? Well, we don't need a prayer for that. It's their function, it's their committee work. So I beg you, I plead with you, based on your pedigree as a labor leader. My consign is that this matter was exhaustively debated about a month ago, and this Senate, under your leadership, we took a decision that the issue be investigated by Foreign Affairs. You even suggested, your leadership, that we should send people to South Africa. So it doesn't mean that our decision must coincide with your opinion, with profound respect. Okay, what we do, we tell the committee until the people are. When one man monopolize madness, there can be no peace. Ó náà lẹ́tí kọ́kọ́ gbọ́ lẹ́nu òsì ọ̀mọ́lẹ̀ ó ká lára ó gahùn sókè kó tó wá di wípé Barau Jibrin ẹni tó jẹ́ deputy senate president ó gbàmọ́ lẹ́nu náà wá káàmù ẹ̀dá díẹ̀ wípé okun èhó ruru káwa ruru ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà wọ́n nítòsí ọ̀mọ́lẹ̀ làwọn gbọ́ wọn láwọn ò gbọ́ tẹ́lẹ̀ tí ń káàmù ẹ̀dá o tó wá ń ṣe àlàyé pé ṣé mínísítà wọn ní South Africa tó ń ràn sí ìjọba Nàìjíríà ní tó ṣe ń ṣe agbèfọ́ba fún wípé kójọ kó wà láì pẹ̀lú òsì ọmọlẹ́bí tá a ti ń sọ lọ́wọ́ náà ni wọ́n ti ní ìmí tún wà tó tún yẹ káwọn mójútó tó sì jẹ́ wípé ó ṣe pàtàkì táwọn ọmọ Nàìjíríà ti ń dóde àwọn wípé àwọn ti jíńjà nísìnyí o wọ́n ní Senate demands end to terrorist rehabilitation reintegration program wípé gbogbo ẹ̀ ń ṣe rehabilitation radicalization wọ́n láwọn ó gbóúnjẹ lẹ́nu yín gbogbo bẹ́ẹ̀ ṣe máa tẹ́wọ́ gbowó ní EU tó jẹ́ wípé owó tó yẹ kán máa fi tọ́jú àwọn tẹ́ ẹ dààmú tẹ́ ẹ balẹ̀ wọn jẹ́ tẹ́ ẹ pa àwọn èèyàn wọn owó tó yẹ kán máa kó lé wọn lórí kán máa fi tọ́jú wọn ní IDP camps kí ló wá kan tí yín bẹ̀ tán fi ń ṣe radicalization fún yín wípé kò jọ àwọn fẹ́ gbé òfin kalẹ̀ mu ní kò ní ìdíkẹ́ ànáǹsì fún wa. lọ́kàn tí òfin yẹn ti wà tipẹ́tipẹ́ lọ́kàn wa ẹ̀yin lẹ́ ń ṣe yẹn bí ọkà ẹ̀ṣẹ́ pápápá bí àwọn bàbá sọ̀nà ẹ̀ṣẹ́ pápápá bí àwọn bàbá ìyálẹ̀ ta àwọn ọmọ Nàìjíríà láwọn fọwọ́ sí fẹsẹ̀ sí fi gbogbo ara sí àwọn ò fẹ́ negotiation mọ́ ó ń fa ìrìn àjò sẹ́yìn làyà bá ní ọ̀gá mi òun ro nǹkan kan mo ní kí lóun ro àyà ó lóun ro ní o kì í ṣe pé èèyàn kankan sọ fún ọ̀rẹ́ òun kankan ò sọ fóun o wípé ṣé kì í ṣe ìdí pé òun tiẹ̀ ń bá ẹ̀mí yẹn wí pé kẹ́mí yẹn mọ̀ sọ irú ìsọkúsọ sóhun lọ́kàn mọ̀ mo ní sọ fún àyà ó ní ṣé kì í ṣe ìdí tí Amẹ́ríkà fi kó àwọn ọmọ ogun wọn kúrò Nàìjíríà rè bóyá wọ́n fún Nàìjíríà ní gbèdéke wípé ẹ̀rẹ̀ ṣe báyìí ẹ̀rẹ̀ ṣe báyìí ẹ̀rẹ̀ pantí ń jẹ́ negotiation rẹ̀ bẹ́ẹ̀ bá ti parẹ́ ẹ pè wá padà kẹ́ ẹ wá wò bóyá àníjẹ́ yín ni ò ẹ pè wá lẹ́ẹ̀kan á dáhùn lẹ́ẹ̀mẹ́ta mo ní àyà ó lóun sọ fún mi tẹ́lẹ̀ pé ọkàn òun ní ń bá òun jiyàn àyà mi ọ̀hún ó ti gbọ́n jù mí lọ. ṣùgbọ́n ní báyìí àti ìmọ̀ bóyá wọ́n máa gbé ìgbésẹ̀ òfin o bóyá wọ́n fẹ́ fi òfin wọ́n fẹ́ fi gbé lẹ́yìn ni àwọn ọmọ Nàìjíríà ní kan ṣòfin wọn ní in the meantime táwọn máa wò bóyá káwọn ṣòfin táwọn deliberate ẹ̀ lé lórí wọn ní kàn kọ́kọ́ fi ìwé ránṣẹ́ sí executive náà pé ẹni mímọ́ àwọn sì ní olódòdẹ àwọn ó sọ fún àwọn náà lórí executive pé kán pàṣẹ fún gbogbo àwọn gómìnà wọn pátápátá báwọn ò gbọdọ̀ gbọ́ kéèyàn kankan ṣe negotiation mọ́ tàbí rehabilitation bó ti tó gẹ́ ọmọ lẹ́fì fẹ́ kàn prosecute everybody kófin gbé wọn kan fọwọ́ òfin gbé wọn kò sọ̀rọ̀ náà àbáyọ téèyàn kan wà mọ́ sásáré yóò ṣèkà lọ. pé tó bá ti wá ku díẹ̀ kan mọ́hun tó bá ti fẹ́ rò mú òun kàn káwọ́ sókè ni. pé àwọn ò ní gbà yẹn láàyè mọ́ káàrí olódò desktop ṣe bẹ́ẹ̀. ẹ já tẹ̀ wájú nínú ilé ìgbìmọ̀ asòfin náà láti wá o níbi tá a ti gbọ́ tán wá sọ wípé yàtọ̀ sí ìgbésẹ̀ tán fẹ́ gbé yìí. wọ́n lélẹ̀ táwọn ọmọ Nàìjíríà ń retí kán tún fẹnu sí nínú plenary session wọn o náà ní ti PFIPC ti Gbajabiamila àti Mr. Deniyi wípé ó yẹ kán dá sí ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ lẹ́nu Senator Adaramodu wọ́n ní ẹ̀mọ́ retí pé àwọn ò dá sí o why lawmakers can't intervene in PFIPC budget scandal ẹ̀jẹ̀ àgbọ̀ kí nìdí. ìdí abájọ rèé o wọ́n nítorí wípé nínú àwọn pátì méjèèjì tí wọ́n fẹ̀sùn kara wọn wọ́n ní kò tí ì ṣe ètò ohun petition dọ̀dọ̀ àwọn náà ọmọ Nàìjíríà bá káwọ́ lérí náà bá lanu pàgàsàǹgbà fọ́ odidi sínéètì owó yín rè owó stéètì ni kò yé mi fún sínéètì yìí o bóyá torí pẹ́jọ́ sì ti wà nílé ẹjọ́ ṣùgbọ́n sí yẹn wá ní kán mọ̀ dá sí tó ní í ṣe pẹ̀lú budget lẹ́yìn retí kan petition ó kù díẹ̀ káàtó ó bùn yín kù àwọn èèyàn sọ jágbajàgba ọ̀rọ̀ sí wọn ṣùgbọ́n bàbá dénú àkójọpọ̀ ìròyìn à ń gbé bàbá Chabo former SGF òun náà ti wà ní ọ́fíìsì lára àwọn ọ́fíìsì náà fẹ̀sùn kàn ní ìsìn tí bọ̀dá Àkúmẹ́ wà wọ́n ti ẹ̀ sọ wọ́n ní wọ́n sideline Àkúmẹ́ ni ó ní ṣùgbọ́n nígbà tó wọ́n lè sideline òun bó tẹ̀ jẹ́ wípé wọ́n lé náà ni o
ẹ ti gbàgbé wípé wọ́n sàkí ẹ̀ ní wọ́n sàkí òun náà ní tán fi ẹ̀sùn kan owó kíná tiẹ̀ ní owó kíná ló kó jẹ́ nígbà náà tán fẹ̀sùn kan náà tán ní okòwò kan wà greek ní wọ́n lòun fi bílíọ̀nù kan gbin nǹkan kan flower. ó dá níbẹ̀ jáyà lọ́dọ̀ dógó wọ́n ní apá kan báńdíìtì apá kan lakurawa lánàá lágbọ́ lẹ́nu ìkànnì ọmọ ogun nàìjíríà tó sọ wípé àwọn ará bíi àwọn lakurawa wọ́n pa àwọn báńdíìtì kan wọ́n kò sì jà ìjà bẹ́lẹ̀ láàrin wọn. ṣùgbọ́n bí ẹni wípé wọ́n gbọ́rọ̀ tí ọmọléeṣẹ́ ológun yẹn sọ ní ọ̀nà náà bá mú sítórì tí wọ́n jáde wípé ẹ wá gbọ́ àwọn pa ségesège sí àwọn lakurawa lára. mo ní ẹ sàmọ́ para yín lọ ibi tẹ́ ẹ bá para yín dé nàìjíríà wọ́n pẹ́ para yín. Alislamu wala tahinga famu ji onto alislamu andira ka din mun fami o hidi kwayaji no kwayaji kalli di gonino bo ite jarata no to ite nodde be dina no to wallahi innati modi di yande go wondi. fún àwọn tó gbá Hausa ẹ bá wa túmọ̀ ẹ̀ tẹ́ bá confirm ẹ̀ Dógóngídé náà pé olórí àwọn bandits eléyìí wọ́n ní ó tẹ́ pẹpẹ gbogbo ohun tó gbà lọ́wọ́ àwọn lakurawa òun ló tẹ́ sílẹ̀ mo ti ẹ̀ kọ́kọ́ rò wípé ọjà náà wà ní abẹ́rẹ́ mọ́ ṣe tẹ́lẹ̀ ẹ jẹ́ wá yà ní ministry àwọn àlùmọ́jèrè lẹ́rí tán ṣe títì yìí o ló sàwọn èèyàn káyèéfì wọ́n ní nínú owó tán fún wọn tán ní kan fi gbọ́ bùkátà àwọn ọmọ skul pé àwọn ọmọ àlùmọ́jèrè ilẹ̀ Haúsá yìí wọ́n ti pọ̀jù tán gbábọ́ kiri ẹ gba owó yìí lábẹ́ Ministry of Education ẹ fi gbọ́ bùkátà àwọn àfẹ́rí wọn ń gbòòrò mọ́kànmọ́ fẹsẹ̀ gbálẹ̀ kiri. wọ́n ní náà bá wo inú bọ́jẹ̀tì wọn náà bá rí wípé wọ́n ń lọ fowó ṣe títì wọ́n ní lára títì tán mọ̀ ṣe títì Èkìtì wà ń bẹ títì ilẹ̀ Yorùbá méjì mú ní àmọ̀rógbò wọ́n sì wá ń ṣe bọ́jẹ̀tì báyìí oríṣiríṣi là ń gbọ́ lórí ọ̀rọ̀ bọ́jẹ̀tì Nàìjíríà ṣé lóòótọ́ ni àbí irọ́ ni arábìnrin yìí ló ganu sí máìkì ló gbé wa débẹ̀ o ẹ rí gbogbo àkọlé gbogbo tí ń kọ improving access to education tó yẹn wà fún nìyẹn wọ́n ní ṣùgbọ́n 2026 appropriation act tells a different story nígbà tán máa wọnú bọ́jẹ̀tì wọ́n ní out of its 22.82 billion wọ́n ní allegedly wọ́n yọ 8 billion jáde nínú ẹ̀ nínú 22 billion wọ́n rèé fi tún títì ṣe ní Ogun State Katsina àti Lẹ́kìtì lóòótọ́ nìkan fi gbọ́ bùkátà àwọn ọmọ àlùmọ́jèrì àmọ̀ sí nǹkan Nàìjíríà o allegedly ní lọ́dọ̀ tiwa o gbogbo bí bọ́jẹ̀tì tiẹ̀ ṣe ń fò kiri tó yẹ pé nǹkan míì lẹ buwọ́lù tẹ́ fi buwọ́lù bọ́jẹ̀tì nǹkan míì áítẹ́ẹ̀mù míì lẹ kọ sára rẹ̀ nígbà tó wó dé nǹkan míì lẹ ń fowó ṣe bó ni àlùmọ́jèrì ṣe fẹ́ kú lórí níta kò sí bó ṣe fẹ́ kú níta. ṣùgbọ́n ẹni tí wọ́n fi ṣe olórí tó jẹ́ executive secretary fún bí ayé àwọn àlùmọ́jèrì yóò ṣe dáa Dr. Muhammad Sani Idris nígbà tí wọ́n ga máìkì sí lẹ́nu pé kó wá sọ̀rọ̀ ó lóun ò sí ìráàyè o ó ní kàn jẹ́ kó ń ṣe iṣẹ́ ìwádìí òun kó mọ̀rẹ̀ sí ọ̀rọ̀ sọ mo ní òtí ẹ̀ mọ́ bá ṣe ń náwó lábẹ́ rẹ̀ òtí ẹ̀ mọ́ bó ṣe ń jáde bó jẹ́ pé Lásù Rock gan-an wọ́n ń gbé agency tí ó exist Olúwọlé agent wọ́n ń gbé kọjá lábẹ́ wọn wọ́n sì ṣe bí ẹni tí ó mọ̀ ẹ wò ẹ gbọ́ wíníwíní ọ̀rọ̀ bá a bá dénú àkójọpọ̀ ròyìn lónìí olórí ọ̀rọ̀ Bọ̀dá Gbajabiamila Bọ̀dá Gbajabiamila tún ti ní àwọn ìgbà 10 billion naira suit torí wípé ó di fèmù ọkọ̀ àwọn bẹ́ẹ̀ náà ni ó tún fẹ̀sùn apààyàn kan àwọn wípé àwọn ní àwọn boys táwọn rán kiri tí wọ́n ń ṣiṣẹ́ apààyàn wípé Adéníyì kò ní bọ́nú eléyìí o mo ní bá a bá dénú àkójọpọ̀ ròyìn jàre ẹ mọ́ fi ti ń disturb wa ilé ni ó wà mú wa yà ẹ mọ́ bínú àti ìní kúrò lórí fọ́nrán yìí ṣùgbọ́n ilé ni ó mú wa yà lọ́dọ̀ El-Rufai update wà lórí ọ̀rọ̀ El-Rufai ẹni kí n ṣe àwò wọ́n ti rè gbé doctor rẹ̀ personal doctor ẹ̀ wọ́n ti rè gbé ẹ mọ̀ pé lánàá lónìí nǹkan ṣe òun fẹ́rẹ̀ ṣe àyẹ̀wò ara àwọn àtẹ̀jẹ̀ òun wípé kó mọ́ bá kú síbi tí wọ́n fi òun sí nínú àhámọ́ àṣẹ ẹni tó bá ṣe agbódegba gbogbo medical result medical check up tán ní wọ́n lọ ṣe tán parọ́ síbẹ̀ tán ní oní cancer àṣerọ́ ni agbérò yẹn fún yẹn ti gbàgbé ni wọ́n ní ó dáa ẹni tó jẹ́ personal doctor ẹ̀ kó wá ṣàlàyé ibo ló ti rí medical result yìí ibo ló ti rí wọ́n nígbà tán dọ́dọ̀ rẹ̀ ní bá ń wòkè ní ń wọlẹ̀ ní ń wòkè ní ń wọlẹ̀ wọ́n ní ìgbọ̀fálà ń wòkè ifá kan ò sì ń pààrà ká tó wí ká tó fọ̀ ó ti bára rẹ̀ nínú àhámọ́ ICPC wọ́n rè gba conduct nílé ṣé conduct kan náà wọ́n pè warrant lọ́dọ̀ àwọn court nílé ẹjọ́ náà bá ní àwọn ò mú eléyìí náà ò kàn méjèèjì
kan kú jọ wà nínú àhámọ́ àwọn kan mọ́ dókítà ara wọn ń bẹ̀ pé ó tiẹ̀ dá wọ́n á lè jọ mọ́ tọ́jú ara wọn ń bẹ̀ kò ní ní ìdí kí ẹrùfà eré mọ́ wá dókítà kankan mọ́ ó dẹ̀ já wáyà lọ́dọ̀ òdòdó ẹ bá ń pàtẹ́wọ́ fódòdó a gbọ́ wípé ó upgrade àwọn ọba ilẹ̀ Yorùbá tó wà ń Kogi tó jẹ́ pé wọ́n ti gbàgbé wọn mo yan Ọlọ́run á jẹ́ kí táwọn Kwara náà kan rántí ọba ilẹ̀ Yorùbá pàápàá jùlọ bàbá Jẹ́bà yẹn ṣé Jẹ́bà náà nìkan rántí bàbá yẹn wọ́n ló ti upgrade àwọn ọba ilẹ̀ Yorùbá o. 3, I said there will be request for official vehicles. So, this is a day the chief servant will have to take decision on behalf of the servants. So by the powers conferred on me, this is going to be the first since I assumed office. This is going to be the first. We are going to do upgrade. By the powers conferred on me as the chief servant, Oba of Yoruba community in Kogi State is hereby upgraded to first class. inú wádùn ayọ̀ wá kan á mọ̀ wàrà tí Kwara náà dá o tó sì ṣe wípé àwọn náà tó join wa nílẹ̀ Yorùbá kí Kogi náà wá join wa o à ń retí yín o. ṣùgbọ́n ìgbà tá a fi dé Kwara nǹkan mi là bá ń bẹ́ o àwọn yẹn ń bára wọn jà lọ́wọ́ lórí ọ̀rọ̀ òṣèlú ni o. ó dáa níbẹ̀ ìjà tẹ̀wájú àròjọ mùsùlùkùn ẹ̀jẹ̀ àyà lọ́dọ̀ Táyé Kọ́rẹ́nsì níbi tó ti ń sókè sí ọmọ rẹ̀ tó ń jámọ̀ wípé ọmọ òun ó ti kàwé gbóyè. ó ti di agbẹjọ́rò tó dúró sánsán báyìí o ẹ bá má tẹ̀ ọkọ̀ òkú ìnáwó lórí ọmọ o. gbogbo wa náà lájèrè ọmọ iṣu ọmọ yóò jiná fún gbogbo wa o. ó rájá sáré yà lọ́dọ̀ àrí olódòdó àti àwọn asọmọgbé wọn níbi tí wọ́n ti kórajọ kó ṣèpàdé ṣùgbọ́n nígbà tán kọ orin anthem wọ́n ní old anthem ni wọ́n rè kọ gbogbo wọn pátápátá. Environmental Health and Safety Committee of the International Legal Practice. He is a member of several union associations, Environmental Law Research Institute, Cross Work Ethic. Professor Fabo, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi ó ń jẹ́ bí ẹni pé wọ́n mọ̀ ní o àyà ni wọ́n mọ̀ wọ́n ṣe mistake wọ́n lè ṣe irú mistake yẹn bóyá mọ̀ wọ́n ti miss anthem yẹn. ẹ jẹ́ àti ìwájú àròjọ́ mùsùlùmí ẹ̀jẹ̀ wáyà lọ́dọ̀ Dave Umahi minister fún works látànà ó tiẹ̀ ti pẹ́ táwọn èèyàn ti ń sọ̀rọ̀ pàápàá jùlọ nígbà tí ìṣẹ̀lẹ̀ ti Sam Larry tó ṣẹlẹ̀ àti ìgbọ́ update lórí ti Sam Larry oníkálukú kan sọ tó wọ́n ni o ṣùgbọ́n àǹtí Kẹ́mi ní bákan méjì ní wípé wọ́n ní spinal cord ni ṣùgbọ́n yìí nǹkan la bá wá David Umahi ló wá fẹ́ ganu sí Mike wípé ẹ mọ́ bà orúkọ Calabar Coastal Road ẹ mọ́ bà ló kọjẹ́ o kò sí nǹkan kan tó ṣe Calabar Coastal Road nǹkan ní gbẹ̀mí èèyàn nǹkan ní fa accident ẹ̀yin ni kẹ́ ẹ rọra kẹ́ ẹ mọ́ sáré àsápajúdé bẹ́ẹ̀ náà ló sọ ó ní gbogbo ẹni tó wá fẹ́ bú àwọn lórí ọ̀rọ̀ títì ó ní ẹ mọ́ bú ọ̀gá àwọn olódòdó o ó lóun ni kẹ́ẹ̀bù ó dọ́gbọ́n sọ̀rọ̀ sí Peter Obi náà. Nimet predicted that there will be floods, in Lagos and 26 other states. My state, in Ebonyi State, is flooding. My village is flooding. So we have to know that. So it's not everything because of politics. You say, oh, Costa, why are you attacking it? Just 2 minutes we had to stay with the National Assembly. We saw a build-up of a hold-up up to 5 kilometers. Who are the people using it? Our people are using it. They're enjoying it. So those who attack coastal highway and attribute every negative happenings to the coastal highways, there are people that are born out of envy and jealous. They never believed.
that President Bola Ahmed Tinubu is a man of audacity, is a dreamer, is actualizer, and is a destiny. Ora táwọn tí orin ó lè kú. Everybody I love you do. Mi ò pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀ má lọ bú. Mo ní. Òun lárígbó kan lódò. Ọ̀gbẹ́ni tó kọ́ rèé láyé ìgbà náà wọn àti Ice Prince ó jẹ́ lọ́gán ní gbogbo ayé mọ̀ ń ló wá ń confess ó rán mi sí yín o. A lè lo ohun rẹ̀ ní ṣùgbọ́n wọ́n ṣe ògbùfọ̀ fún un. Ó ní òun mọ́ gbọ́ tí mo máa ń pa òwe kan wípé òwe yẹn funny pé ó sì dàbí ìsọkúsọ tí mo máa ń sọ wípé ọmọ ológo kì í dóbò ọ̀fẹ́. Mo lóòótọ́ ni mo máa ń sọ ṣùgbọ́n wọn ò sọ mọ́ wọn ní ìsọkúsọ ni kí n yé sọ mọ́. Ó ní kí n bò ń ga sókè kí n bò ń gbé sókè gan wípé òun dóbò ọ̀fẹ́ pé àìmọye married women lòun bá sùn gbà tí ògo dé lòun bá ń lá wọn lọ òun rò wípé ẹsẹ̀ wèrè ni lòun bá ń bù ú lọ anyhow wípé òun bẹ́ fún làbàtà lọ́dọ̀ àwọn married women òun rò pé omi ló mu kú ìmí náà parọ́ fóun o òun ò sì gbọ́n ìmí àní ẹ̀wọ̀n àtọkọ òun jà àwọn ò sí mọ́ àwọn ní problem kékeré kan ni àwọn lè má padà mọ́ so jẹ́ káwọn jọ jayé ó lóun kàn ń balẹ̀ everything valuable nǹkan balẹ̀ ibà balẹ̀ ebú yín náà rèé o ó lóun kàn ń balẹ̀ lọ ni mo wá wò wípé bíbọ̀ bọ́ ìṣe rógolo ńgbà náà tẹ́ ẹ bá rí àwọn orin tó wá ń kọ nísìn lẹ́yìn ó lè kú yẹn tẹ́ ẹ bá rí àwọn orin tó ń kọ ó ìjìnlẹ̀ ni ṣùgbọ́n àwọn èèyàn ò fi gbọ́ tààràtààrà mọ́ èmi ò sọ wípé bíbalẹ̀ tí ń balẹ̀ kiri ló ba ayé rẹ̀ jẹ́ ṣùgbọ́n fúnra rẹ̀ torí àwọn yẹ kó ti jù báyìí lọ fúnra rẹ̀ náà ló wá sọ ó lóun bá àwọn ìyàwó lè sùn débi wípé ìkan lára àwọn icon ní industry ó náà lẹ́ ń wò ó ìyẹn tó Two-Face ó ló bí òun ó pé òun sí ẹ̀gbẹ́ kan wípé ṣé ìyàwó òun gbà tán síjọ wà ní òun àti Annie Idibia pé ṣé kò bá ìyàwó òun sùn rí kẹ́ ẹ bá ẹ já kìlọ̀ fún ọmọ wa ọkùnrin àtẹ̀yìn bàbá náà gbogbo everything lẹ̀ mọ́ fẹ́ bá a lé ẹ̀rí tèmi kó ìyàwó jọ mo márìn gbogbo wọn legally ni ẹlẹ́àtẹ́mù wà ń bẹ Miriam Cipriano wà ń bẹ gbogbo àwọn ọmọ mi pátápátá Oyin kan sọ́lá ń bọ̀ lọ́nà legally ni mi ò ṣe bíbàlẹ̀ inú lélẹ̀ mi ti ń ṣe tèmi. ní mo bá tajú kan mo ní ẹwẹ́rò àyà ṣèṣe àwọn olóṣèlú ló kérò jọ ṣèṣe pé wọ́n fẹ́ pín ráìsì àtowó fún àyà ní rárá o pé ìjọba ìpínlẹ̀ Èkó ní í ṣe bẹ́ẹ̀ o pé gbogbo àwọn tí mo rí tán wà ń bì pé àwọn èèyàn àlùmọ̀ǹjèrì ni àwọn mọ̀mọ́ wọn rẹ̀ àtàwọn ọmọ wọn lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà wípé àwọn bá ń bí aláṣíríyàbò báwọn nìyẹn pé wọ́n fẹ́ lé wọn padà sílùú wọn pé gbogbo wọn pátá wọ́n ṣe sẹ́ńsọ̀ fún wọn. wọ́n kà wọ́n lé ní èjì ẹ̀ta ẹ̀rin títí dórí 396 mo ní mẹ́rìndínlẹ́rìnwó nìyẹn wọ́n ní bẹ́ẹ̀ ni 396 kan jọ o kan make sure pé wọ́n ṣe fingerprint fún wọn o kan tó dán padà ò torí wọ́n mọ̀ ọ̀nà ẹ̀kọ́rọ́ tán máa ń gbà wọlé padà ò kan jẹ́ kan padà sílùú wọn ni kì í ṣe inú oko wa ní kan kó wọn padà sí o náà tí wàá ń bú Sunday Igboho ń lọ sínú oko ń lé àwọn kinní àárín ìgboro náà ti ń lé yín yìí o àgbọ̀dọ̀ gbọ̀ pín pẹ́kẹ́ ò gbọ́dọ̀ gbin lẹ́nu yín torí mo gbọ́ wọn lẹ́ẹ̀ tí ń fi ẹjọ́ ìjọba ìpínlẹ̀ Èkó náà sùn pẹ́kẹ́ kan ò gbọ́dọ̀ gbin wọ́n fún yín ládùúró owó kẹ́ fi tẹ́kẹ́ àwọn àlùmọ̀ǹjèrì ẹ wò wọ́n bí wọ́n wá ń tọrọ owó wọ́n sì kówó sí mínísítírì fún yín abájọ tán tó fi ń ṣe títì nígbà tẹ́ tán rí yín tán nà lé yín lórí wọ́n yá fi ń ṣe títì. ó dá o ìkórìtà tí ń ti jíṣẹ́ tí bàbá mi rán mi rè wọ́n ní ẹni tó rán ni níṣẹ́ láàbẹ̀rù àìbẹ̀rù ẹni tá a jẹ fún o nítorí pé wọ́n ní ọba rán ni níṣẹ́ odò ọba kún iṣẹ́ ọba òsè mọ̀ jẹ́ odò ọba òsè kan lówó mi ó kan lódò ọba torí ọmọ òwò lódò ọba òrìjínà ni mi n ó sì jíṣẹ́ ọba torí odò ọba ò ní gbé mi lọ òun ló dífá fún pẹtíṣẹ̀ kan tán ní Miyetti Allah wọ́n kọ lòdì sí ìró ẹkùn àti bàbá Sunday Igboho àti fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ wọ́n kọ lòdì sí amọ̀ ní ṣé ò sọ́wọ́ arábìnrin Gani ń bẹ wọ́n ní àwọn ò mọ̀ o ṣùgbọ́n wọ́n ní ọ̀dọ̀ Mákindé náà mú lọ ní kò lẹ́sẹ̀ ńlẹ̀ wọ́n lọ́dọ̀ Mákindé náà mú lọ wọ́n fẹjọ́ sùn wípé gbogbo bí ṣe ń wé Sunday Igboho àti ìró ẹkùn wọ́n ṣe ń wọnú gbókiri wọ́n ń fìtínà àwọn Fúlàní mo ní kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀ wọ́n ti pa láriwo tẹ́lẹ̀ lẹ́tà àwọn ṣẹ̀ jáde ni ṣùgbọ́n kò sí tẹ́dìyẹ wọn tó lè fi ẹyẹ àṣà ṣe o ẹni tán sì rí fẹjọ́ sùn náà lẹ́yìn títí ẹ̀ bá ti jẹ́ wípé ariwo kó gba àwọn ọmọ tán kó lọ lábẹ́ àkàtà rẹ̀ jáde ṣebí Sunday Igboho ṣebí jà tí Sunday Igboho ń jà náà nu ṣebí torí tàwọn ọmọ yẹn náà ni òun ó wà jáde ní ìsìn yóò àmọ́ ní kinní kan àwọn ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀ òótọ́ yóò fẹ́ tẹ́ wọn lọ́rùn torí ó ń wá ìbò náà fẹ́ ṣe president ṣùgbọ́n ọmọ Yorùbá ò ní gbàgbàkúgbà lọ́tẹ̀ yìí. ẹ wá bá a mọ̀ wípé wọn ò wúlò
àwọn tán represent rèé o tán Mark Ban ṣé Mark Ban ló kọ wọn àwọn náà ni tán represent rèé o ẹ̀gẹ́lẹ́gẹ̀ ni lọ ń wo ẹ̀gẹ́lẹ́gẹ̀ ni wọ́n ìgbìngẹ̀ ní ilẹ̀ Haúsá o àbọ̀mọ́gbìn ni ilẹ̀ Yorùbá ló ti ń wú ẹ̀gẹ́lẹ́gẹ̀ ẹran ló dàdí bẹ́ẹ̀ o ó dẹ̀ wú ẹ̀gẹ́ yẹn ó dẹ̀ ń bẹ fún ẹran rẹ̀ ẹ̀ sáwọn ilé iṣẹ́ èèyàn làwọn ilé yàbí àwọn tí ọmọ tí mo lè pè wọ́n abẹ́rẹ́ so tá a bá ń sọ fún yín wípé wọ́n àjẹ́ndà burúkú so ó ń jẹyọ látara àwọn ọba tí ń gbàbọ̀dè fún wa náà ọba kọ́ba tá a bá wá rí tó ń gbèsè irú àwọn ilé lẹ́yìn iṣẹ́ mọ̀ pé ẹni ibi ni abẹ́rẹ́ ó dàbọ̀ àwọn ẹ̀gbọ́n wọn náà rẹ̀ o ẹja dé Mali lélẹ̀ ti ṣẹlẹ̀ kìí ṣe Nàìjíríà o níbi tí àwọn wèrè yìí lára àwọn ẹgbẹ́ agbésùnmọ̀mí tí wọ́n ti mú ìkan lára àwọn helicopter Russia balẹ̀ in fact anti-aircraft kìíní náà lò fún wọn tẹ́ ẹ bá rí bí iná ṣe sọ ń bẹ̀ àwọn agbésùnmọ̀mí ṣùgbọ́n tí Russia fojú wọn rí. الله أكبر بدي الله أكبر eléyìí náà láfi káre ogun abala lérèfélé ẹ̀jẹ̀ adágbére fẹ́ni ire tó lọ ìyàwó Kọ́lá Ọláwuyì wọ́n ní wọ́n ti dágbére fáyé o ìyẹn Abímbọ́lá Kọ́lá Ọláwuyì wọn àtọkọ rẹ̀ ó ti pàdé báyìí wọ́n ṣe o ilẹ̀ ń jẹ́ nìyàn. Kọ́lọ̀ ń jọ kó bá adẹ́lẹ̀ fẹ́ni ire o iwájú tán dojúkọ kó mọ́ bàjẹ́ ẹ̀yìn tán fílẹ̀ náà àtàwọn ọmọ àti dúkìá Kọ́lọ̀ ń jọ kó mọ́ jẹ́ kí ẹ̀rù bá wọn kó bá wa dúró tì wọ́n. àwọn kan ń bínú pé mi ò fowó ránṣẹ́ sílé àwọn kan ń fapájánú powó mi ránṣẹ́ sílé kéré ẹ̀bẹ̀ mo bẹ̀ yín o ẹ fi yèdénú torí ohun ojú rí lájò ó kọjá kèrè mi àṣà ń fà á kó ba lè tóra wọn ṣùgbọ́n lágbára Elédùà a ò ní gbé sájò kókó bóyá o àkèrè oko délé afẹ́fẹ́ gbóhùn mi rìnrìn àjò látẹ̀yìn odi gbogbo ara lè ń kọ́ o ṣe ń gbọ́ wọn látẹ̀yìn odi àwọn èèyàn yín tó wà l'Amẹ́ríkà ṣe ń béèrè wọn látẹ̀yìn odi ọ̀rẹ́ tẹ́tíjọ ríra tipẹ́ ṣó ń gbọ́ wọn látẹ̀yìn odi àbí tí wọ́n bá nídìí owó nìkan ló máa ń pè é látẹ̀yìn odi ó kì í kí oṣù kìíní oṣù kejì oṣù kẹta oṣù kẹrin oṣù karùn-ún oṣù kẹfà ọdún kan ọdún kejì ọdún mẹ́ta tó bá pè báyìí owó ló pè fún látẹ̀yìn odi àní àwọn kan ń bínú pé mi ò fowó ránṣẹ́ sílé àwọn kan ń fapá jánu powó mi ránṣẹ́ kéré àtúnfi ránṣẹ́ o ẹ̀bẹ̀ mo bẹ̀ yín o ẹ fi yèdénú àtórí ohun ojú ń rí lájò ó kọjá kèrè mi àṣà ń fà á kó ba lè tóra wọn ṣùgbọ́n lágbára Elédùà a ò ní gbé sájò kókó bóyá o àkèrè oko délé afẹ́fẹ́ gbóhùn mi rìnrìn àjò látẹ̀yìn odi gbogbo ara lè ń kọ́ o ṣe ń gbọ́ wọn látẹ̀yìn odi ṣe ń gbúrò àwọn ará Amẹ́ríkà àwọn ará London látẹ̀yìn odi ṣe ń pè wọ́n ṣe ń fi nǹkan ránṣẹ́ sí wọn láti Nàìjíríà sí London látẹ̀yìn odi ẹ̀ láwọn ló yẹ kó máa fi nǹkan ránṣẹ́ sí yín ẹ̀rẹ́yàn tó wálé bó tiẹ̀ ṣe irú 5,000 bó tiẹ̀ ṣògìrì bó tiẹ̀ ṣe nǹkan wẹ́wẹ́wẹ́ tẹ́ lè fi ránṣẹ́ sí wọn látẹ̀yìn odi tó bá káyé tó ti gbà lọ́wọ́ ẹ̀ ń sìn 50,000 100,000 20,000 bínú rékà kó ṣe calculation látẹ̀yìn odi iṣẹ́ 1 hour lásán bóyá nínú òjò nínú ẹ̀rùn nínú summer nínú snow látẹ̀yìn odi ẹ̀yin aráalé ń kọ́ ẹ sì ń bínú látẹ̀yìn ìwọ ń bínú pé o send message sí kò tí ì kà látẹ̀yìn odi ìwọ náà ń bínú pé o pè lẹ́ẹ̀mẹ́jọ kò tí ì dáhùn látẹ̀yìn odi torí pé wọ́n sáré rí sí pé o náà ti join platform school yín tẹ́ ti jọ lọ school tipẹ́tipẹ́ set wo ń tiẹ̀ o wá sáré tasi privately o ti ń sáré béèrè owó látẹ̀yìn odi ó dùn bẹ́ẹ̀ náà ó dùn látẹ̀yìn odi ó mà ṣe o látẹ̀yìn odi mo ti rẹ́ni tó ní òun ó yàwó
kéèyàn kan fóun lówó ọ̀rẹ́ rẹ̀ àtijọ́ ọ̀rẹ́ ni ẹ́ lóòótọ́ ó ti pẹ́tẹ́ ti sọ̀rọ̀ ẹ wá fẹ́ sọdún léyà wá ní ìyá fún mi lówó mọ́ kí ní afẹ́rẹ́ ẹran ọdún léyà nìyẹn bá ní wo èèyàn kú fóun ní ìsìn òun ò tí ì lówó ní sùúrù ló bá ní ó dáa jẹ́ kó rè yá sí lọ́rùn ó mọ èyí tó fẹ́ fún ọ wá rè yáwó sí lọ́rùn ẹ wá sọdún léyà tán wọ́n wá ń lé ọmọ kiri ó sì wá padà wá báyìí wọ́n wá blọ́ọ̀kì ẹ̀ dànù pé sóun rán sóun mọ èyí tó ń fẹ́ fún ẹ ló yá gan olóhùn yá bí 150 tó nǹkan fẹ́ fún 20,000 ó lè yá 150 látẹ̀yìn ó di àwọn kan ń bínú ẹ mọ́ bínú wọn ẹ fi èdènú àdúrà ní kẹ́ ẹ mọ́ gbà fún wa àní gbé sájò láti ọlọ́run àní kú sọ́nà bí ọkọ̀ ilé ìfín ẹlẹ́sùn mọ́ rántí o ò lè tẹ ayé lọ́rùn ìwọ̀n bá tó fi ránṣẹ́ sílé náà nǹkan san appreciate ẹ èmi ò ní ó yá wọn o ṣe fáwọn ará ilé o ṣe fẹ́ tí ò bá ní o ṣùgbọ́n kọ́kọ́ ṣe fúnra rẹ̀ náà mọ́ bínú síra rẹ̀ o báwọn èèyàn bá bínú sí ọ ìwọ ní kọ́ mọ́ bínú síra rẹ̀. àwọn kan ń bínú pé mi ò fowó ránṣẹ́ àwọn kan ń bínú pé ẹ ò fowó ránṣẹ́ ọmọ ìyá yín ó ń bínú inú ń bí gan wọ́n ń torí tí yín wọ́n ń lọ káàkiri ọ̀hún lè rí yín mú ọlọ́run ọba ó dá orin ìrìn àjò ni mo fi wọlé sínú ètò lónìí ibà ìrìn àjò yín náà rè kò wá sí ibà ṣe wá rìnrìn àjò tó tá a pẹ́ lẹ́yìn odi wọ́n ní ilé làbọ̀ sí mi oko bẹ́ẹ̀ náà sì ni odídẹrẹ́ yóò padà lé náà ní kókókó yóò padà lé ni á délé láyọ̀ wọn ní fòkú wa ránṣẹ́ sílé láṣẹ ọlọ́run Èdùmàrè á kẹrúkẹrù á dirú dìbà délé padà ní láṣẹ ọlọ́run Èdùmàrè torí nígbà tí mo wo ti ọ̀rọ̀ ti xenophobia ẹwà arákùnrin tá a gbé wá lánàá ó ní 0 ló ń padà sí 0 ẹni tó ti ń fowó ránṣẹ́ tẹ́lẹ̀ ìsìn ni ó wà á mọ ìwà èèyàn ó yá lọ́ọ́ ra shock absorber torí ó lè mọ́ já ìlówó lọ́wọ́ gan ló máa mú wọnú depression ó lè jẹ́ ìwà àwọn tó ti fowó ránṣẹ́ sí àwọn fi bú ní ìsìn tàbí tán máa kọ́lẹ̀ tán níbèrè ẹ̀mọ́ ẹni tí wọ́n ti pè tẹ́lẹ̀ ẹlòmíì lè pè lẹ́ẹ̀mẹ́wàá láàrin ọ̀sẹ̀ kò ní rí kọ́ọ̀lù èèyàn kankan mọ́nú wọn ní ìsìn wọ́n fi gbogbo ọwọ́ mẹ́wàá jẹun ó dá ọlọ́run ó sọ wa o kò ní padà lẹ́yìn wa o ìbá rìn gínigíní ìbá rìn gbésájú yín náà rí o ìbá ọ̀pàpà parada yín náà rí ibi táyà ti ń parada tí ń dọ̀gá rẹ̀ parada ò dá ìyanu abala comment section abẹ́lẹ̀ yín olólùfẹ́ wa èmi náà ni ìbá sàn láàrin ajé ni mú ni pẹ̀kọ̀rọ̀pẹ̀kọ̀rọ̀ bọ́ wa ti wá kófìrí ẹni tí ò rìn sàn pẹ̀lú rẹ̀ ìwọ náà mọ́ ṣe mistake rìn sàn pẹ̀lú rẹ̀ ọmọ jẹ́ kéèyàn kankan lo emotional trauma fún ọ ẹni tó bá ti fowó ránṣẹ́ sí tó bá ti ń kà fún ọ tàbí tó ń wọ excuse tàbí tó ń rán ọ létí àwọn nǹkan kan gíní kan ṣe ètò ẹ̀kọ́ fóònù rẹ̀ àbí tó jẹ́ pé orí inú body language ẹ̀ wípé kò appreciate tó fún mọ́ bá sọ nǹkan kan mọ́ bá jà o wọ́n ìbárò wọn jà o kàn ṣe kí ni wọ voicemail ìbá wọ voicemail yín náà rí ó dára ká mọ̀ bá dènà pẹnu ìbá kéde fóòdùà nation fún Yorùbá nation àyá ní kí ara mi dé ìbá fẹnuwú géètì fẹnuwú tí ó da nílẹ̀ Yorùbá torí Ọlọ́run ló fọ̀rọ̀ sí wa lẹ́nu ọ̀rọ̀ Ọlọ́run ni kì í sọ̀rọ̀ èèyàn Ọlọ́run ló lọ́rọ̀ ọ̀rọ̀ ló fi dálé ayé alákọ̀ọ́kọ́ nù ròyìn wa tòní ọ̀dọ̀ Olúwo láti bẹ̀rẹ̀ kọ́kọ́ fẹ́ lónú abala lérèfé ní káàkan yẹn létí ẹpa ṣùgbọ́n àyá ló ní fàágùn kí n fẹ́ lójú ibi tí ó ti hàn kedere tí àṣírí rẹ̀ ti tú lójú gbangba táyà wípé àbòsí ní í ṣe àbòsí ọ̀ní ní sì ń ṣe ó ti fi ẹnu rẹ̀ ó ti fi pe Adégún rí ó tún wáá fi ń padì Ògún ó níbi tí mo lọ àti lo fọ́nrán ìrí ṣùgbọ́n náà kò yé mọ́mọ́ sọ̀rọ̀ ó tún ti sọ mí o ó tàbùkù bá Ifẹ̀ ó ní Ifẹ̀ kọ́ láwọn ti wá èdè Ifẹ̀ kọ́ láwọn ń sọ mo ní wọ́n tó yọ ọ̀gbọ́n mọ̀ ga o ṣé èdè kan ni Ọlọ́run dá ni àbí bẹ́yẹn bá ṣe ń kúrò tó ń kúrò níbi kan kọ́ ni dialect mọ́ ń ṣe ń jì èdè Yorùbá Ifẹ̀ ò lè sọ̀rọ̀ létí mi kí n mọ́ gbọ́ bẹ́ẹ̀ ni mo gbé Fẹ̀ dáadáa mo gbé Mọdákẹ́kẹ́ mọ́fẹ̀ ṣùgbọ́n wọn lè sọ kí mọ́ gbé bẹ́ẹ̀ gan á gbọ́ra wáyé dialect ní gbogbo eléyìí tí ń capitalize lórí ó ti wá sọ ńgbà kan rí wípé Ifẹ̀ láti wá òun mọ́ bá Ọọ̀ni sọ̀rọ̀ Ọọ̀ni náà ni o àwọn jọ máa ń sọ̀rọ̀ is the king of all Yorùbá kí ló wá ṣẹlẹ̀ gangan tí ìbá ṣe ọ̀tẹ̀ ìjà lòdé tó ní dòwe àbí ìjà ọ̀tẹ̀ lélẹ́yìí à ń bọ̀ ń bẹ́ oṣù mọ́bí táwa ń lọ rèé o láwọn ará ẹ̀sùn kun bá mi mo pè ń ṣàkíyèsí ẹ wá o àwọn ọmọ Ìjẹ̀bú ń jiyàn lórí ẹ̀rọ agbágbé wọ́n ní Sudan làwọn ti wá àwọn kan ní kì í ṣe Sudan àwọn ò bá wọn wá láti Sudan ni o wípé ọba tó wàjà ọba Síkírù Adétọ́nà
wípé ọ̀nà sọ bẹ́ẹ̀ àwọn kan náà tún gbèsè ẹ lẹ́yìn ìgbà kan wàjà tán wípé Sudan náà ti wá wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wá láti Sudan ẹ kọrí sílé yín Sudan o ẹni tó ti Sudan wá tó wá múlẹ̀ sí Ìjẹ̀bú àwọn ará Ìjẹ̀bú ti wà ńbẹ̀ kó tó dé o àwọn fààyè gbà ni o ó lè wá láti Sudan tí ẹ o àti gbogbo ẹ̀yin ẹbí tẹ́ ẹ wá láti Sudan ẹ wá ṣèdè kàn gbọ́ yín èdè dà àbí ó ṣàyẹ̀ká ẹgbẹ́dè Olúwo ló ti sọ ohun pé ẹni tó bá ti bì kan wá pé èdè bẹ̀ ló yẹ kàn máa sọ ṣédè Sudan lẹ́yìn náà ń sọ báwọn èèyàn ṣe kó píkítọ̀ jáde rè wọ́n ní ẹ wá wo DNA Sudan ẹ wá wò bọ́n ṣe máa ń ga ẹ wá wò bọ́n ṣe rí wípé Ìjẹ̀bú ò jọ wọn o mo ló ga o láwọn kan ní àwọn ògbà Sudan náà ti wá mo ló ga o wọ́n ṣàfẹ́ bà ìtàn Yorùbá jẹ́ wọ́n ṣàfẹ́ bà ìtàn Yorùbá jẹ́ ẹ lè rí bàjẹ́ o ẹ sì lè tírèsì wa lọ síbi tá àti wá alórísun Ifẹ̀ òye ẹjígìrì kẹgbẹ́ Ifẹ̀ ga olórí ayé nífẹ̀ òye o ká múra láti tẹ̀síwájú ọ̀ranyàn onílé Oòduà olórí ayé ẹ̀rẹ́kẹ̀ ìṣòrododo Ifẹ̀ òye ẹjígìrì ẹ̀yin ọmọ Ifẹ̀ dá bá ń gbé ẹjígìrì kẹgbẹ́ Ifẹ̀ ga dọ́là láti ní Orísun nífẹ̀ àwọn ọmọ wò ìwé ọ̀ríjínà nínú ìsọmọ àlèwò a sì nílé ń fẹ̀ ọmọbìnrin tó kọ́ jọba Ọ̀ni òun ló tẹ̀dó òun ló bí Olúwo nílé wa ń sọsọkúsọ kiri báwo la ṣe fẹ́ wà proud of him ẹ̀tún àwọn tí ń ṣẹlẹ̀ ní Ìjẹ̀bú báyìí àmbọ̀nbẹ̀ áfẹ́ lójú ogun táwọn ará Ìjẹ̀bú ń sọ àwọn akọ́bẹ̀ ayà lọ́dọ̀ àlìmọ́dù àbí àlìmọ́ṣù ni àlìmọ́dù ṣẹ̀rífù níbi tó ti gáhùn sókè tó ń léfùrù tètè mọ́bítà Òbí àti Àtíkù wípé Àtíkù kọ́kọ́ lọ jókòó jẹ́ ná ilẹ̀ Haúsá ló ti wá lóòótọ́ ṣùgbọ́n àwọn kọ́ ló kàn Yorùbá ló kàn South West ló kàn South ló kàn ẹ̀yin olódò òde ló ń jọ bí ẹni pó wà bí ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló sọ fún Peter Obi àtàwọn yòókù náà ń lérí mọ́ Peter Obi wípé Kwakwanso ó ti bà kárí ara rẹ̀ jẹ́ politically kò wá wáyàn títí ó wá lọ́jọ́ mọ́ Biafra ló ń tà fáwọn ló ń mákẹ́ẹ̀tì fáwọn pé láyéláyé àwọn ò ní bá àwọn gbá tiẹ̀ o ṣùgbọ́n pé pẹ̀lẹ́ tí o fẹ́ fi ṣe olórí pé káwá ní ìwọ ni president tó rèé fi sí gbákejì mo ní Àtíkù ńkọ́ kì í sáà sí ọmọ Biafra ló mú wá fún yín wọn láwọn ògbà kí lẹ wá fẹ́ gan bọ́ mbẹ́ o àǹgbẹ́ àlè mọ́dù ṣẹ̀rífù bọ́ àtàwọn ọmọ ilẹ̀ Haúsá tán láwọn ò ní gbà ṣùgbọ́n bí tá a ti ń sọ lọ́wọ́ náà ni àǹtí kan yèyè náà tó kọ lórúkọ rẹ̀ ẹ̀mí fẹ́ pè bẹ́ẹ̀ ni ló náà ti gáhùn sí máì kó ti ṣe fọ́nrán yẹn ti pẹ́ làwọn èèyàn bá tún jáde wípé ẹ wá wo ohun tó sọ pé àlìmọ́dù yìí gangan wọ́n lòun ló dá Boko Haram lẹ́mu ní wọ́n ní bẹ́ẹ̀ ni èmi náà ṣe bẹ́ẹ̀ pé mi ò tí ì gbọ́ rí à ń bọ̀ ń bẹ́ afẹ́ gbọ́ ẹ̀ lójú bá a bá dénú àkójọpọ̀ ròyìn bá a bá ti wá kó ń bẹ́ tán àwà àyà nìbàdàn níbi tí àwọn mùsùlùmí àwọn múríkì ti yarí wípé ẹrù pọ́n wá bá yín fi ṣe é ni àwọn náà fẹ́ gbé sàrí àwà ẹ yarí gbogbo ìgbà ní Ọ̀gbẹ́ni bọ́ọ̀mù yẹn fi wọ́n pálariwo ẹni sàríà no blasphemy no kìíní kan wọ́n mọ àwọn tún wá múra kí ló ṣe múra ṣé èèyàn lè lọ skul kán ní báyìí ní ó ṣe múra ni mo ní kí ló dé ìlú òyìnbó gan tí wọ́n ti dá uniform o lè múra ní anyhow o sì lè múra ẹ̀sìn lọ torí ilé ẹ̀sìn kan ló ń lọ gbogbo nǹkan ló ní limit kí ló dé tẹ̀yin máa da gbogbo ẹ̀kọ́ ẹ máa da ẹ̀sìn ti yín mọ́ gbogbo nǹkan kí ló dé ẹ fẹ̀sìn ẹ fi mọ ní mọ́sálásí kí kìrìsìtẹ́nì náà fẹ̀sìn ẹ̀ mọ́ ní ṣọ́ọ̀ṣì kó níṣẹ̀ṣe náà fi mọ́ nígbàlẹ̀ kí ló dé tẹ́ ẹ máa fẹ́ da ẹ̀sìn mọ́ gbogbo nǹkan láyé ẹ máa fẹ́ fi ṣèjọba kí ló dé náà òun ló wá dífá tán sọ wípé wà lẹ́yìn àwọn ọmọ tó wọ ìjáàbù padà lọ skúù UI lánàá o gbé àwọn ṣáájú àwọn oníṣẹ̀ṣe dé Supreme Court mú lẹ́yìn oníṣẹ̀ṣe ṣe ẹ̀yin kọ́ ló yẹ kán bá ń bẹ̀ pé ẹ ṣáájú wọn dọ́hùn ó yẹ kán bá yín ní Supreme Court ni o ẹ wọ́n gba ilé yìí o ẹ wá rí ẹ̀sìn tó gbọ́ràn ẹ̀sìn wo lẹ̀sìn alálàáfíà báyìí ẹ wo ẹ̀sìn tó gbọ́ràn wọ́n ilé ẹjọ́ dájọ́ oníṣẹ̀ṣe náà fẹ́ mọ́ jẹ́ káwọn ọmọ wọn náà èyí tó jẹ́ ọmọ eégún kó mọ́ wọ ẹ̀kú o èyí tó jẹ́ ọmọ ọlọ́sùn kó mọ́ wọ funfun nẹ́nẹ́ èyí tó jẹ́ Ọlọ́runmìlà kó mọ́ wọ funfun
èyí tó jó ní Ṣàngó kó máa wọ pupa bíi ti bàbá mi ọba Aláàfin mú rí wọn ní Brazil tàn jó báyà ní bàbá mi náà ṣe báyìí náà wọ abetí ajá tó máa wọ Ṣàngó Olúkòso gan rè Arẹwà ọkọ ya. Bẹ́ẹ̀ náà làwọn ará Ìjẹ̀ṣà náà ń kọrin ṣé ń sáré fi hàn yín ni bá a bá dé náà àkójọpọ̀ ròyìn ẹran létí lọ́rọ̀ kan náà bá yarí wọn láwọn lọ Supreme Court o kí ló fẹ́ gbé wọn lọ Supreme Court lórí ọ̀rọ̀ àwọ̀ ìjáàbù à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá tí wàá kó ń bẹ́ tán àwọ̀ ayé àlọ́dọ̀ bọ̀dà Làwà àti bọ̀dà Làwà Àbàbàchà ó ganu sí máìkì o lórí ọ̀rọ̀ ti Gbajabiamila ó lóun fẹ́ sọ̀rọ̀ mo ní ọ́fíìsì wọn mọ̀nà fẹ̀sùn kan kì í ṣe ọ́fíìsì tó wà nísìnyí òun ò sí ìjọba mọ́ ṣùgbọ́n náà ti ṣe SGF ó lóun fẹ́ tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ gbogbo àṣírí Aso Rock bọ́ ṣe ń dá àjọ ìjọba lẹ̀ òun fẹ́ sọ̀rọ̀ mo ní fún ọlọ́rọ̀ sọ ìwọ ló lọ́rọ̀ máa sọ lọ ìwọ ló lọ Nàìjíríà ló fọ̀rọ̀ sí ọ lẹ́nu bàbá tí wàá kó ń bẹ́ tán àwọ̀ àyà ní ọ̀dọ̀ arákùnrin àwọn mẹ́ta là ń gbé bọ̀ níbi tó ti ń sọ fún wa wípé ṣé ìwà ìbàjẹ́ tó ti ṣẹlẹ̀ lábẹ́ ìṣèjọba APC ló pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ táwọn sọ̀rọ̀sọ̀rọ̀ fi ń kà lé ní 2, 3, 4 wọ́n máa ń kà lọ wọ́n ní kẹrin ti fi ti bọ̀dà Gbajabiamila náà sí o wọ́n ní àìmọye tó ti fọwọ́ bò pé àwọn ò ní wọlé ìran torí ẹ̀ làwọn ṣe ń palariwo pé kò yẹ kí ìjọba fi ìgbálẹ̀ gba ilé sábẹ́ kápẹ́ẹ̀tì òmùlẹ̀mọ̀ nǹkankan múlẹ̀mọ̀ pé ẹgbẹ́ tẹ̀ ń bá rí gan ló ní ìgbálẹ̀ ẹgbẹ́ onígbálẹ̀ wọ́n ní fi gbà kẹ̀ wọ́n láwọn fẹ́ tú àṣírí àwọn sì fẹ́ sọ púpọ̀ lọ́rọ̀ lára àwà àbàjẹ́ tó ti lẹ̀kì mọ́ wọn lára tí ò sí sí mọ́ ibi tá a ti wá ń sọ yẹn náà lọ́wọ́ náà ni bọ̀dà Jídé ti sọ wípé sáà ti gbọ́n tí Jonathan sọ wọ́n fẹ̀sùn kàn án wípé òun náà tó fẹ́ ṣe presidency lẹ́ẹ̀kan sí kó ti gbowó pé 500 billion ló gbà mú ní lọ́wọ́ ta ni wọ́n láwọn sọ fún wa níbo ló ti gbà ta ló fún ṣé lóòótọ́ ni wípé wọ́n fẹ́ fi ba ìbò Peter Obi jẹ́ wọ́n fẹ́ fi skata ẹ̀ ni ló bá dáhùn sókè wípé ẹ wá o bẹ́ẹ̀ bá ń parọ́ mọ́ gbogbo èèyàn mọ́ parọ́ mọ́ òun à ń bọ̀ mbẹ́ Nàìjíríà ò ti tọ́jú láwọn bá wa fẹ̀ lójú bàbá tí wàá kó ń bẹ́ tán àwà ayé àlọ́dọ̀ kéèsì Gbajabiamila gangan ní tá a ti gbọ́ pé bọ̀dà Gbajabiamila pé wọ́n ti dúnkùkù lájà mọ́ Adéyẹmí o lẹ́yìn bàtà gbọ́ pé àwọn agbófinró gbé bàbá rẹ̀ wọ́n ní wọ́n ti sọ wípé yóò san 10 billion naira owó gbàmọ́bìnú pò bà ń ló kọjẹ́ pé àwọn fẹ́ gbé ẹ̀sùn lòdì sí ohun torí wípé ó sọ̀sọ̀kúsọ ó tàbùkù àwọn ó tún fi ẹ̀sùn apààyàn kan àwọn mo ní àṣẹ́sùn apààyàn tó wà nínú ẹ̀ ní mi rò pọ̀rọ̀ robbery ni wọ́n ní bribery wà ń bẹ̀ èmi rò pọ̀rọ̀ bribery ni wọ́n ní bribery wà ń bẹ̀ lóòótọ́ ṣùgbọ́n ó fẹ̀sùn apààyàn kan àwọn wọ́n ní àwọn fún ní ìwọ̀nba ọjọ́ péré wákàtí ni o ìwọ̀nba wákàtí péréte pé tí ò bá fi lè mú ìlérí ṣẹ kó jáde kó fẹnu ara rẹ̀ kó èbí ara rẹ̀ jẹ lójú gbogbo ayé wípé àwọn ó ṣe lọ́sẹ̀ ṣùgbọ́n ariwo sì pọ̀ lórí wọn o bẹ́ẹ̀ náà ni wọ́n ní kí presidency kí wọ́n jẹ́ kí bọ̀dà Gbajabiamila kán rí ìsinmi ńlé náà kán bẹ̀rẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ wọn à ń bọ̀ bẹ́ẹ̀ àgbẹ̀ débẹ̀ á fún yín jẹ bàbá dénú àkójọpọ̀ ròyìn àní rí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wa bàbá ti wá dénú àkójọpọ̀ ròyìn á fẹ̀ lójú ó yẹ já wọnú abala tí wọ́n ń dùn wọ́n rí tá a ti mọ́ sọ pé no space for Sharia in Yorùbá land aláàfẹ́ kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ àwa Yorùbá àìṣẹ́ lẹ́sìn kan a sì mọ́ búra wa a sì mọ́ jà a sì mọ́ parí ẹ̀ ahọ́n àtẹnu ni a búra wa a tún ṣe kí ni a tún parí ẹ̀ àìsàn onídàálẹ́ẹ̀tì kan débi pé wà fẹ́ gbé ẹ̀sìn ṣáájú ẹ̀yà ànígbà fún bẹ́ẹ̀ náà ni no space for blaspheming law in Yorùbá land no space for mọ̀nàfíkì ìmọ̀ líle ẹ̀pá bó bá kò nú ẹ̀sìn wa ẹ̀gẹ́ lórí ẹ̀gẹ́ lápá bó bá jalè ẹ̀gẹ́ lẹ́sẹ̀ bí ẹni pé wọ́n jalè rí nígbà tán wà kékeré kán ti wá gẹ̀yìn náà lọ́wọ́ kán gẹ̀yìn lẹ́sẹ̀ jẹ́ àti ní dìmẹ̀kùtúrú tí ìkọ́ lẹ́tà ẹwọ ẹyẹ jàre ẹsẹ mo ṣí olóòṣà ẹbúsẹ̀rìn àfihàn pa wẹ̀ẹ́dẹ́ àti wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ ẹjẹ́ àṣàdúrà ẹyọ kan ṣoṣo fún gbogbo àwọn ọmọ tán kó lọ lóríire wípé ìwọ Ọlọ́run torí orúkọ oríire yẹn jọ́ọ̀ já sóríire lórí wọn kán kó wọn padà wá gbogbo àwọn tó kó wọn lọ àtàwọn tán fi ta káàdì kan jẹ̀bi lórí ayé wọn àmín àfi pápá láṣẹ alákọ̀ọ́kọ́ náà Abala Sanawole ètò ni ẹjẹ́ àyà ní ìdíwọ́kọ̀ fúbọ́ọ̀ níbi àkọ́kọ́ rí ọmọ Ronaldo tí ń ké onísàn náà ti já kó mbẹ ni wọ́n lọ́pọ̀lọpọ̀ wọ́n ti já wọ́n ti ẹ̀ ní àwọn orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta tán jọ kó host ẹ̀ wọ́n náà ti já kó mbẹ Amẹ́ríkà ti ajánu mú nílànà ni Trump sì ń gbèjà ọmọ Nàìjíríà
pé wọ́n gbọ́dọ̀ jẹ́ gbá bọ́ọ̀lù wọn náà ti já wọn ní 4-1 ní Belgium náà wọ́n sunkún mo ní ó mà sí ó dùn mí fún Trump ṣá ìyẹn ní ti football. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ẹjá wá yà lọ́dọ̀ ọmọ kọ́pà yìí tán sọ wípé wọ́n fẹ̀sùn kan àwọn àjọ kọ́pà tán rí sí àgùnbánirọ̀ Nàìjíríà. Mo ní kí ló ṣe, wọ́n ní dókítà ni ó lọ sáf, wọ́n ló sì ti béèrè fún ààyè pé ó rẹ̀hùn. Ṣé kìí rẹ dókítà ni òun ò sálè tọ́jú ara wọn, kò sí bí dókítà ṣe gbójú tó, wọ́n látùpà ìríran rídi ara rẹ̀ ń lọ́rọ̀ dókítà. Ó lè gúnra rẹ̀ lábẹ́rẹ́ gan, wọ́n bá ti di kànáńgídá òun náà lọ hospital ni. Wọ́n ní 25-year-old COP member doctor wọ́n ló kú lẹ́yìn ìgbà tí ó ti béèrè fún sick leave ọ̀sẹ̀ 3 ṣùgbọ́n tán fìyà ẹ̀jẹ́. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ló ṣẹlẹ̀ nígbà tí àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ganu sí, tán bẹ̀rẹ̀ sí tẹnu àbùkù bá àjọ NYSC lẹ́yìn ìgbà tí ọmọ ọdún 25 yìí Wisdom Ọ̀gẹ́nẹ̀tẹ́gà Ẹ̀nákẹrẹmẹ wọ́n ní ó ń sáàbù lọ́wọ́ tó ń ṣe àgùnbánirọ̀ rẹ̀ lọ́wọ́ tó kàn déédéé fò sánlẹ̀ tó kú o. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé o, wọ́n ní ọmọkùnrin yìí ní àárẹ̀ déédéé mú. Wọ́n nígbà tó ti kófìrí pé àárẹ̀ mú un ló ti bẹ̀rẹ̀ sí kọ lẹ́tà wípé ẹ tú òun lẹ̀, ẹ fún òun ní 3 weeks. Àkóhùn lọ́ọ̀ tọ́jú ara òun. According to the report by Dr. Akpoyibo, a 25-year-old medical doctor who spent 7 years in medical school. Ẹ mọ̀ wá dúró owó táwọn òbí rẹ̀ ti ná lé lórí o. Kó mọ̀ jẹ́ wípé wọ́n á padà trash kìíní. Ìbáwọn ọmọ yìí náà ti ń yarí nìsí. In medical school completed a 1-year internship kò kú ńgbà náà o, ó lọ́dún 7 ní medical school kò kú o, ó tún ṣe internship ọdún kan kò kú o, ó wá lọ sáàfù kan wà bóyá ẹ̀fọn ló jẹ́ bóyá nǹkan kan ló ṣe, ó sì béèrè pé ẹ fóun ní sick leave ẹ sì kọ̀ ẹ̀yin disciplinary àsọnù. Ṣé ká gbà ládùúrà pé yóò ṣẹlẹ̀ sọmọ yín náà kí wọ́n bá lè yàn mọ́ burú jù lẹ́yìn bá ti burú kí ló wà ń bẹ̀ tí ó ti bẹ̀ wá. The report revealed that he was only allowed to go home few days before his demise. Pé ó ti pẹ́ tó ti ń kọ lẹ́tà, ẹsẹ̀ wà fún nígbà tó ti wọ̀ lára tán. Ojú ẹni yẹn ó yẹ kó bó, Ọlọ́run ní dáríjì hàn ẹ̀yin ìkà burúkú yìí. Bó lẹ fẹ́ kí ìyá rẹ̀ fojú sí, tẹ́mi ò tiẹ̀ jọ yín lójú Nàìjíríà. Níbi ibi kan ṣoṣo tó ti ní escape route nìyẹn. Òun ṣiṣẹ́ ni o, òun lọ school ni o, bó sick tó sì lè fi ẹ̀rí ẹ̀ múlẹ̀ pé o sick ni, wọ́n tún sanwó ẹ̀ fún àwọn ọ̀kà. Tẹ́ bá rí iye ọjọ́ téèyàn lè fi sick nínú ọdún, tẹ́ bá rí iye ọjọ́ ó gùn gbọ̀nàgbọ̀nà ni. Ẹ jẹ́ yà lọ́dọ̀ ti àwọn tó wá láti Rome látọ̀dọ̀ Pope. Mo gbọ́ pé wọ́n yà lọ́dọ̀ Sultan náà Kìrìsìtẹ́nì bá pariwo kí náà rí ìṣe lọ́dọ̀ Sultan, ta ló rán wọn wá, kí ni ìdí tẹ́ ṣe wá, kí ni ìbáṣepọ̀ yín pẹ̀lú Sultan, kí ni ìbáṣepọ̀ òkùnkùn àti ìmọ́lẹ̀, ẹ wá látọ̀dọ̀ Pope, kí ni ẹ lọ sí lọ́dọ̀ Sultan. Muhammadu Saad Abubakar III, the Sultan of Sokoto and President of the Nigerian Supreme Council of Islamic Affairs (NSCIA), says rising religious intolerance at hate speech are undermining the country's social cohesion. The Sultan spoke on Monday through Salisu Shehu, Deputy Secretary. Ebantesi ẹja gbọ́n tí ó ní Sultan rán láti sọ kátó wá gbọ́n táwọn ọmọ Nàìjíríà ń sọ. One of the things that we have were discussed was the need to fight hate speech, because largely hate speech has been most injurious to peaceful coexistence in the country. It has created what you may call perceptual and relational crisis among faith communities in the country. So it is necessary for all religious and faith communities to work together to fight hate speech. Fake news is another, evil that is being used in the country to precipitate a lot of troubles in the country, and therefore this is something that we need to actually fight. And then again, there was a discussion around the need to fight the overall moral perversion that is holding sway. We had a very frank and illuminating, which is the word he used, conversation, and it was good to hear that so many of the positions with regard to religious leaders are both on the Catholic side and the Muslim side. They coincide. So this is for me a reason for, shall we say, optimism,
for the religious cohesion of the country and for working for the good of all Nigerians. The observation is that there is a common view, there is a common conviction that Christians and Muslims, particularly the leadership, must work together for the common good of all Nigerians. Chinedude ó ní ẹ mọ́ bu wọn o, ó ní they hold the bull by the horn ní o wípé by visiting the chief terrorist mo ní ó pe ẹni ẹlẹ́ni ní terrorist. Bẹ́ẹ̀ náà ni ìkan ní if you read through comment section ìkan lára àwọn ọmọ Sultan ló sọ yẹn wípé àwọn rí ìkórira tẹ́ ẹ ní fáwọn mo ní tẹ́lẹ̀ ńkọ́. Bẹ́ẹ̀ náà làwọn kan tẹnu àbùkù lu àwọn tó lọ láti Róòmù ìpè kílẹ̀ lọ sí ń bẹ̀ ṣé bí olódò dẹlẹ́lẹ́ wá bá kílẹ̀ yà lọ sí ń bẹ̀ mo ní bóyá rèé kì í lọ ni. Ẹjá tẹ̀ iwájú àròjọ Mùsùlùkùn èmi ò mọ ìbáṣepọ̀ òkùnkùn àti ìmọ́lẹ̀ o. Ẹjá wáyà ní ọ̀dọ̀ ìyàwó ààrẹ Olódòdẹ a rí àwòrán wọn kan tán fi léde wípé gbogbo ẹ̀yin ẹlẹ́nu kàríkàsọ yìí tẹ̀ ń bú àwọn ẹ wá wo ọgbà àjàrà àwọn òun lẹ́yìn ìkúlé àwọn ní Aso Rock. Ìyàwó ààrẹ mélòó lẹ rí tó ráàyè mọ́ gbin nǹkan ọ̀gbìn àwọn òkàn dédé sọ̀rọ̀ practical àwọn ń sọ fún yín kàn tó gbà yín mọ̀ràn àwọn náà ti múṣẹ àwọn díẹ̀ àkàrà fọ́kọ àwọn ẹ wá wo bẹbẹ tán tún wá ṣe ẹwà àwọn làwọn gbé owó ilé ìkìí séèyàn ló bá wọn gbìn o mú ọkọ mọ́ àdání o ilá ni mo rí tán ká yìí bẹ́ẹ̀ náà fún àwọn èèyàn lẹ́fọ̀ọ́ tútù. Apart from ensuring food security, home gardening she notes will also support effort at addressing climate change pé àwọn ń gbà yíyànjú ní kí gbogbo ilé máa gbìyànjú láti gbìn nǹkan kan kò ní ìdí kó gbìn gbogbo ẹ̀ bó ṣe tomatoes bó ṣata nǹkan kan ó yọ ń bẹ̀ àti pé climate change ibi tí climate change ń lọ yìí ó ní ìdí àti gbalẹ̀ ránranran kó tó gbìn nǹkan kan sẹ́ǹkùlé rẹ̀ mọ́ láwọn tẹ́nàntì wà ń kọ́ àwọn ayálégbé wọ́n náà lè gbìn sínú ike ọ̀dà kan sọ̀rọ̀ agbésẹ́gbẹ̀ẹ́ ibì kan wọ́n sì mọ̀ sọ kí wúrẹ́ mọ́ jẹ́. Amid kulikuli roasted corn controversy, First Lady Oluremi Tinubu records another harvest from Villa Garden. The Villa Garden set up about 2 years ago by the Nigerian First Lady Osodumi nígbà tán kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀ nígbà náà. The First Lady, after a routine visit to the garden for another round of harvest, reiterates a call on Nigerians to embrace ongoing efforts aimed at promoting food security in the country by cultivating and sustaining interest in home. Àwọn kan wọ́n mọ̀ fojú wò ọjọ́ kan tí mo lò ní mọ́ mi kan bí mi pé kí lèmi gbìn mo gbìn ewédú torí gbogbo ewédú táwọn China wọ́n tà fún àmì kì í sáré rárá mo sì gbìn tomato. Ìyẹn gbọ́dọ̀ gbìn nǹkan fi kọ́ àwa nìyẹn á gbìn nǹkan kan sáà nígbà tá à ń dàgbà bọ̀ a sì máa tún ṣe nǹkan ọ̀sìn nínú kọ́ ọmọ tọ́jú adìyẹ àbí ẹwà àwọ̀ ehoro mi táàmù wọnú gbórí mọ́ já oúnjẹ ehoro kọ́ tọ́jú adìyẹ kọ́ tọ́jú ehoro ẹlòmíín sin pẹ́pẹ́yẹ òrùbá ń tutù ó bímọ kò rẹ́yìn pọnmọ pẹ́pẹ́yẹ òrùbá ń tutù ó bímọ kò rẹ́yìn pọnmọ iwájú ni pẹ́pẹ́yẹ ń kọ́mọ sí ti ọ̀ iwájú làámọ̀ rẹ̀ kó rẹ̀ já tẹ̀wájú àròjọ Mùsùlùkùn o ẹ já wáyà ńlẹ̀ Haúsá níbi tán ti ganu sí máìkì wípé tán bá sọ wípé ìyà mú àwọn èèyàn Nàìjíríà ò sí mú wọn lómi wọn róúnjẹ jẹ wọn nílẹ̀ Haúsá náà ń bá wí o wọ́n ní northern Nigeria is home to some of the world's most fertile farmland. It is also right now home to one of the world's. Wọ́n ní báyìí òun náà tún wá ní ilẹ̀ orílẹ̀ fún ebi. The UN World Food Programme warns that over 17 million people across 9 conflict-affected states are facing crisis, emergency, or catastrophic levels of hunger, the worst in a decade. Yet, insecurity from Boko Haram, banditry, and other FEMA violence is keeping farmers off their land and aid workers out of communities. Nigeria leads the world in cassava and yam production, but agriculture potential means nothing when people are too afraid to farm. Wọ́n ń pa àwọn àgbẹ̀ ẹ lọ wo tán fi ayé àgbẹ̀ ṣe ní Benue State. Àbí ṣe Benue náà ń pè ní the basket of the nation. Ẹ wo tán fi ayé àgbẹ̀ ṣe. Ẹ kàn jí lọ́jọ́ kan ẹ rí i pé kò séèyàn lóko mọ́ kò sẹ́ni tó fẹ́ sóko mọ́ kódà kẹ́ kó tractor wọlé kẹ́ kó nǹkan amáyédẹrùn tán fi ń ṣe technology tán fi ń ṣàgbẹ̀ ní ìsìn àwọn èèyàn ní dáhìn lóhùn nítorí security ní kò. níbẹ̀ ìjà sáré yà ní Ọ̀yọ́ state Ìbàdàn níbi tí àwọn olè tí wọ́n máa jí mọ́tò alọ́kólóhùn kígbe wọ́n ní wọ́n ṣe bí ẹni tó fẹ́ ra half engine wọ́n wá chata mọ́tò àti mọ́tò tán chata àti àwọn tán bá sọ̀rọ̀ tí wọ́n fi ọlọ́kadà gbé onímọ́tò lọ sí ibi tí wọ́n ti ṣe wọ́n dàbí ọgbọ́n bí ẹni pé
àwọn ń dúnàdúrà lórí ẹ́ńjìn mọ́tò afẹ́ńjìn tán fẹ́ rà wọ́n ní ẹnìkejì ti ṣíná bolẹ̀ ó ti jí mọ́tò lọ àwọn mẹ́ta ni ńgbà tán máa wá mọ́tò wọ́n ní wọ́n ti gbégbá Èkìtì Àkúrẹ́ náà lọ ta mọ́tò sí lọ́dọ̀ àwọn onípa àtìmí ò mọ̀ pé ọjà owódé náà wà lákùrẹ́ o wọ́n náà ta mọ́tò ní 700k mo ní láyé tí gbogbo ẹ̀ di nǹkan yìí epo mélòó lèyìn ó rà sí àárín oṣù mélòó lèyìn ó fi rà sí tí ó fi ná 700k tán ẹ̀ tó tún tà fún náà tún rè ta ní 800k mo ló mọ̀ gàbá yìí o ń ra mọ́tò 800k náà ṣé kò ti mọ̀ wípé mọ́tò lè ràn tà fóun gbogbo wọn ni ẹ kó já gbọ́rọ̀ lẹ́nu ẹni tí wọ́n gba mọ́tò rẹ̀ mọ́tò mẹ́ta náà bá lọ́wọ́ wọn àti àwọn olè fúnra wọn ẹ mọ́kànyìn wọn bí ẹja wojú wọn. When I went to the bike with him, he paid the bike money. So when I go, I reach there. He said that his wife don't be there. Said that very shop we are come meeting is his own shop and he's selling materials, body materials. So I now asked him. I asked people there when I reached there. I didn't see that his wife. The people, they show they don't know him. My phone. Yes, the Arrest Police Command under the leadership of the Commissioner of Police, CP Abimbola Ayodeji Olubenga, PSCM and IPS, continue to record the strike and make recoveries and record successes in all fronts. However, I want to plead with the people of our state to keep cooperating with the Nigerian Police Force. While I was in Lagos, a young man named Onyebuchi contacted me about stealing the vehicle. He said they would trick the owner into parking it at a designated location where it would be taken away. àmì rí bẹ́ẹ̀ lọ́nà Abala Sanawole ní pápápá ẹjẹ́ ń pe àyáwọlé káyẹ̀wá gbọ́ adébẹ̀ náà Abala yẹn lólùfẹ́ Abala comment section àròjọ mùsùlùkùn àyá pápápá ni ó ṣe o. wọ́n máa tún kó káwọ̀ sínú Abala yẹn lólùfẹ́ Abala comment section báàmì Adétáyọ̀ Adégẹyẹ àwọn nọ́mbà sídè tó wọ́n ní ó bí mo kí gbogbo ìdílé aláyọ̀ wa yìí o mo sì tún kí gbogbo àwọn bàbá wa àti àwọn ìyá wa ọlọ́jọ́ ìbí oṣù yìí gbogbo wọn ni wọ́n ò pẹ́ fún wa o àṣẹ Ìdùmarè. bẹ́ẹ̀ náà ni bàmí Olúwadé sínú orí pẹpẹ ni wọ́n ti send love sí a wọ́n gbàdúrà fún wa fire. bọ́ọ̀ mi fún mi lọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ wa sálàáfíà lẹ́wà àlàáfíà ni ẹ̀yin náà ń kọ́ mọ́ mi o wọ́n ní àwa ìyàwó yín gbádùn yín o àjíǹde ara máa jẹ yín àmì àtẹ̀yìn náà wọ́n ní CSI you are too much love you Saobi love you wọ́n tẹ love àti nǹkan panu mọ́rágbàdo mọ́rọ́gẹ̀dẹ̀ àti pineapple pápápá ni mò ń kánjú. mo fẹ́ ká mọ̀ pẹ́ lórí comment section mọ́ bẹ́ẹ̀ ni ẹja yà lọ́dọ̀ mọ́ mi àná sùn wọ́n tẹ pọ̀ sí a we love you nítorí wọ́n tẹ love sí a nǹkan panu náà wà ń bẹ no space for blasphemy law in Yoruba land àtọ́làtọ́ ànígbà Oòduà nation no going back. bẹ́ẹ̀ náà ni mọ́mí yẹmí kì wọ́n ní happy monday ibà funfun lẹ́yẹ ń sùn mọ́mí ẹ̀ ṣeun o ọwọ́ mi máa ré funfun níní o ọwọ́ mi máa ré o funfun níní wọ́n tẹ love sí a. at Olúbùnmi làwà àwọn ènìyàn Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò ọlọ́run ní tó ọlọ́run á gbà fún wa àmì o ogun Fúlàní ò ní borí wa lágbára ọlọ́run àmì. At Olukade goodness, only Islamic is the problem of the world today. Devil religion. Irọ́ àwọn ní akatakiti ibẹ̀ ni. Irọ́ ẹjọ́ ẹ má jẹ́ ká máa ṣe mistake yẹn. Really, for real, ẹ má jẹ́ ká máa ṣe mistake yẹn o. Gbogbo alalẹ́ oníṣẹ̀ṣe ní ẹbí wa, a ní àwọn Islam, àwọn Mùsùlùmí láàrin wa ò níbí. Tán àwọn ìyá gidi. So ẹjọ́, ẹ má jẹ́ ká máa ṣe mistake ká máa kó wọn pọ̀. Gbogbo wọn kọ́ o. Ó sì jẹ́ wípé àlàáfíà àánú ẹ̀ náà ilẹ̀ Yorùbá ló ti wá. Bámi wá ní good evening Bobby Obi God be with you amen àtẹ̀yìn náà mo sáré fi ọ̀rọ̀ yín yẹn mo fi ṣèdánilẹ́kọ̀ọ́ fún gbogbo wa ni o bẹ́ẹ̀ náà ni ẹja lọ tààràtààrà. sọ́rọ̀ mọ́ mi dọ̀kásì jálò wọn ní àyà wa àti brọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby wa tó gbáskì mú kí yín tẹ̀rín tọ́ ìyàyà èmi náà kí yín wàmọ́ tù wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn búsẹ̀rìn báwo ni iṣẹ́ lónìí ẹ̀ iṣẹ́ ń lọ àwọn ẹbí ń kọ́ wà láàfíà ni ẹ̀ bá wa kí wọn o wọ́n tẹ lọ́ọ̀fù tó gbọ́ ọmọ pọ̀ fún wa. àyà ní lọ́ọ̀fù yẹn sòsù ká bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ lọ sọ́dọ̀ mọ́ mi Adésọlá Ọládèjì wọ́n ní òdodo ni ọmọ ológun ìsọ tó sọ fún alánà wípé àwọn lákúráwá yẹn gangan ni jihadist ọ̀gá ológun náà sì sọ bẹ́ẹ̀ pé àwọn ti rí pàṣẹ wọn ní bọ́dà Nàìjíríà. wọ́n ní ẹyẹ sáré ìsàkúsà mọ́mí Adésọlá Ọládèjì náà ló sọ bẹ́ẹ̀ o ṣé títì ló wá lẹ̀bi títì tó jẹ́ pé wọ́n bá yín ṣe kó fẹ̀ fún gbọ̀nàgbọ̀nà kó dùn wò kí gálọ́ọ̀pù mọ́ sí ń bẹ̀ ẹ wá rí ẹ wá ń sá ìsàkúsà ẹ wá ní torí títì ni. bẹ́ẹ̀ náà ni àtikẹ́yìndé òsè ní sàlímọ̀ ọmọ òwò lódò ọba ìwọ̀n ẹ̀ka lẹ́sà bàbá mi Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun ọlọ́run ní iṣu ẹ̀mí yóò gùn ní agbára àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá pátápátá tí ẹbí tara iná wà mí àtẹ̀yìn náà gbogbo pátápátá àní ikú ọ̀wọ̀wọ̀. bẹ́ẹ̀ náà ni màmí Dorcas jálò wọn ní ìbà ọlọ́run ẹlẹ́dàá aṣẹ̀dá ọba lánàá ọba lónìí ọba títí ayé ràyé
àṣebà kíbàṣẹ o àbábúbú níwájú ìtẹ́ bàbá. Báàmí Adétáyọ̀ Adégẹ̀yìn wọ́n ní òbí àti àyà gbogbo ìdílé aláyọ̀ jẹ́ kí gbogbo ọmọ Oòduà fọkàn sí ohun tí ọmọ ológun yẹn sọ ìbùkún ní fún orílẹ̀-èdè Oòduà from Newark, New Jersey, USA. Wọ́n tẹ love sí a. Mọ́mí Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o like seriously Nigerian Army. Hey, a máa wo nǹkan tẹ́ ṣe ẹ̀ṣá defend ìlú wa. Wọ́n tẹ love rẹpẹtẹ sí a. Pinky ni Pinky love. Bẹ́ẹ̀ náà ni Báàmí Kẹ́hìndé Òsè ní Sàlẹ́mọ̀ wọ́n ní irú àwọn mufti Ìwó nìyẹn o àti Rasidi Àkànbí Emir Ìwó. The first ọba tó sọra rẹ̀ di Emir. Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní Sowore ìranù ló ń ṣe. At Adémọ́lá Samuel wọ́n ní Sir Bobby ibà fẹnuwú nǹkan. Ṣé ẹ bá mi kí àyá dáadáa Ọlọ́run á máa wà pẹ̀lú yín àmì o àyá mo kí ọ dáadáa mo tún ọ kí o ẹ kú iṣẹ́ o Ọlọ́run lẹ́ ń kí o. Wọ́n ní ẹ jọ̀wọ́ ẹ bá wa sọ fún gbogbo ìlú kí wọ́n máa dáàbò bo ẹnu bodè tí ó wọ gbogbo ìlú wọn gbogbo agbára ìbílẹ̀ tí wọ́n bá ní kí wọ́n máa fi gbára wọn sílẹ̀ from Providence, Rhode Island, USA. Ayọ̀ ní ayọ̀ rẹpẹtẹ wọ́n tẹ lọ́ọ̀ṣẹ́ wọ́n ní ẹ mọ́ dòdà àwọn aṣọ́bodè o ẹ sọ nǹkan yín fúnra yín. Bẹ́ẹ̀ náà ni at Marian Cipriano wọ́n ní dádì wa mo rò pọ́n bísí ti pẹ́ tán ti ṣe jẹgbọ́n. At Mami Christiana Mustapha àwọn láìka àwọn fúrúùtù tẹ́ fi dá gbogbo kọ́mẹ́ǹtì wọn ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby àkú iṣẹ́ ìní o Ọlọ́run Elédùmarè a máa kún yín lọ́wọ́ mo sì láìkí bẹ́ẹ̀ ṣe kọ́ yìí o ẹ ò ní dààmú àmì tọkọtaya tẹbí tará ajé abáwa gbogbo wa gbé o àmì Ọlọ́run kò ní fi yín sílẹ̀ àmì àtẹ̀yìn náà o láṣẹ Èdùmàrè àdúrà wa gbà o Yorùbá tètè dé o ọgbọ́n wo ni mọ́ mi tún ta sí ó dùn kàṣà àbí ká máa ṣe bẹ́ẹ̀ ni ó dùn ká gan mọ́ mi Adésọlá Ọládèjì ẹ̀yin náà ẹ fi fúrúùtù sáàrin kọ́mẹ́ǹtì yín next time wọ́n ní ẹnu kún Mákindé ó sì ti bẹ̀rẹ̀ sí ní tẹ ìka mo bá yín fọ̀dájú sí ẹ jẹ́ wá tètè yà lọ́dọ̀ mọ́ mi Grace Olùṣòótọ́ wọ́n ní owó yẹn ti pọ̀ jù ní òdodo àti òtítọ́ níbo ni wọ́n ti rí owó wọn yìí ṣé wọ́n gbàgbé àwọn ọmọ onílùú ń jẹ rọgọdù ìyàláyà àjẹkù ìyà rọgọdù ìyàláyà àjẹkù ìyà kí ni a ṣe fún àwọn adarí àti atukọ̀ ìlú Nàìjíríà ọjọ́ wo ìgbà wo ní gbogbo wa láwọn yìí máa dópin ó bí ó ti pọ̀ jù nítorí kò sí ibòmíràn tí èmi lè lọ ọmọ mi àjọ níbòmí ni kàtígórì kan náà gbogbo wa wà torí ẹ̀ la ṣe ń lé ilẹ̀ ìmúṣẹ ìlérí wa mòró múbọ̀ ẹja ọ̀sán. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ my darling tin àwọn ọmọ Ìgbò alábòsí ariwo lásán ni wọ́n ń pa olódòdẹ lónìí 2027 no space for Sharia no space. Fún àwọn ọmọ ìrankíran in Yorùbá land wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n fi nǹkan panu dà láàrin o mọ́ mi ẹ̀sìn yọ̀ yẹn kò ní yẹ̀ lẹ̀ mo padà sí ọ̀dọ̀ Mami Grace Olùṣòótọ́ wọ́n ní ṣé olódòdẹ ló yẹ kí ó pe Ṣèyí Mákindé tàbí kí ni arákùnrin yìí sọ tí ojú kò tí ara kò lọ tikọtikọ wọ́n ti padà sórí DJ Shiki wọ́n ní ó yẹ kí wọ́n rán lẹ́wọ̀n ni o kí ló ṣe wèrè ṣé Ṣèyí Tinubu ló ń pè ohun ta ni Ṣèyí ó máa jọ ara rẹ lójú o ní gidi gan ni o ó mà ṣe o. Mami tó iná rì mo ti dẹ́kun lé yín o akímọ̀ bọ̀ wájú wọ́n ní ogun mélòó la fẹ́ jà tàn ní Nàìjíríà báyìí. Wọ́n ń pera wọn wá ní màmí ọ̀pọ̀lọ́ ríbi tútù bá sí pé wo ìwọ náà wàá jẹ́ ń bẹ̀ o àwọn ẹgbẹ́ terrorist. Bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú wọn ní àwọn Lákúráwá ní Olúwo àti Mufti ọ̀ràn bá ń falẹ̀ jẹ́ lísì. Mami Olúwunkẹ́ Fájímọ́lú news wọ́n ní Bobby ṣebíṣe Mákindé sáré lọ bá Tinubu nígbà tí Ìbàdàn Bódìjà blast ṣẹlẹ̀ kí ló dé tí kò lọ bá Tinubu nígbà tí ìṣẹ̀lẹ̀ ti oríire ṣẹlẹ̀ till now bí ìwọ bá ṣe rere ara kì í àyà nígbà tó lọ tán fún lówó ó délé wá sọ pé òun gbowó ara ò yá ara ń fún ni Ọlọ́run ń lo Trump láti mọ ohun tí Tinubu ò mọ̀ bí terrorist ṣe dé sí Kanji Lake. Ẹ jẹ́ wá tẹ̀síwájú ẹ jẹ́ àyà lọ́dọ̀ Màmí Victoria Bàdéjọ wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun ó bí o Ọlọ́run ló ń ṣe ò kì í ṣàwá o. My darling àyà àti gbogbo ẹbí aláyọ̀ ń kí yín o ojú wa kò ní rí bí àmì o gbogbo wa láòròjú ráàyè lọ́jọ́ ayọ̀ wa. Oòduà nation no going back it's going to be a great week wọ́n tẹ lọ́ọ̀fù sí amújẹ́rìí wọn àti wine. Àyà rè kó wọn sínú fridge wọ́n tutù already kàbá mú kan kí n sáré sẹ́mu. Bẹ́ẹ̀ náà ni bá mi Aláyọ̀wá Adépọ̀jù Adémọ́lá wọn ní Aláyọ̀wá ẹ̀kú ìyànjú kó Star Road tẹ́jú gan eré àsápajúdé dẹ̀ ló ń gba ẹ̀mí mo gbà bẹ́ẹ̀ ọpọlọ mi ló sọ mí jí pé mo ti ń kọjá ààyè mi. Ẹ̀yin náà gbàgbẹ́ kọjá ẹ̀yà ara ń tẹ̀ ẹ́ lọ asúré tètè ò ní kọjá ilé wọ́n ní àti sí olórí orílẹ̀-èdè àfi sùúrù olórí irú ńpálọ̀ ńkọ́ abẹ́ẹ̀rí ẹnu ẹ̀ láwa ìbẹ́ẹ̀ náà ni at Olúrẹ̀mí Abíóyè wọn tẹ love sí wa ò kọ́lọ́mbà nífẹ̀ẹ́ yín. Màmí Abọ́láńlé Ògúndọ́lá ìyàwó Àyà wọn ní welcome to the program today will be my love Àyà and the whole family peace of the Lord be with every one of us in Jesus Christ's mighty name
Amen. Ilé tí kò bá ní lẹ́kùn ní wèrè ń sáwọ̀ o. Nigeria's leaders, guide your boundaries. Love from Amadola. We love you too, boundlessly. Àyà ní love òun sí yín ò ní bọ́dà o. Báwo ni ẹja yà lọ́dọ̀ mọ́ mi tó iná rè wọ́n ní ṣe dandan ni kí wọ́n gba coastal road ni. Ilẹ̀ tẹ́jú ń bẹ̀ kankan ra mọ́ lọ náà ni. Mami Grace olùṣòótọ́ wọ́n ní àfi pàkà àjọyà lánàá ni mo rí yín ẹ̀yin lẹ tẹ ṣọ́tà kámẹ́rà tá a fi yà. At Mami Fumilola, wọ́n ní let them follow speed limits and put traffic lights where necessary. Let the drivers have sound minds and their cars past roadworthiness. Nigerians like to attach everything to spirituality. Some pastors will come out to organize revival on coastal roads now. Hey, revival coastal road. Àtòkè ńlá Adédọ̀tun bá mi olùkù mi wọ́n lólùkù mi capital letter náà kọ́ bá mi mo bá búbú wọn ní lágbájá kan ó pé tàmẹ̀dùn lágbájá kan ò pé tàmẹ̀dùn ọ̀rọ̀ aláìmọ̀kan gbáà ni tí àwọn ẹbí wọn bá wà nínú àwọn tí wọ́n kó lọ ṣé ìwọ ló jẹ̀bi èmi mo jàre yìí ni wọn yóò máa bá kiri àbí tán ni wọ́n pe ara wọn. Ó máa di oṣù méjì ní next week tí àwọn ọmọ iléèwé àtàwọn tíṣà Ògbómọ̀ṣọ́ ti wà nínú igbó aginjù. Ọlọ́run àbí gbogbo yín ẹ̀sùn kùn alágídí agodi bíbá mi ṣe mọ́ pé nù. Ó lágídí burúkú. Mo ti wà lọ́dọ̀ grandma màámi Josephine Aláwìyé ní London. Wọ́n ní àfi pàkà Oòduà nation ní kíákíá wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. CSI, God will protect you as always. Amen. At Akórèdé Ìyábọ̀ wọ́n ní gbogbo ilé aláyọ̀ ẹ̀ka alẹ́ o wọ́n ń kí wa o Ọ̀gbẹ́ni Bobby ibà fẹnu wúgẹ́ẹ̀tì bẹ́ẹ̀ ni o Yorùbá nation going back wọ́n ní ìrònú kòkò ló máa pa ajá o ìrònú ọmọ aládìkún ló máa pa ọ̀dàlẹ̀ PPL Congress People's Democratic Oòduà nation wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu mo rí ọ̀pọ̀ òyìnbó àti Nigerian flag bẹ́ẹ̀ náà ni Mami Olúfúnkẹ́ Fájimólú news wọ́n ní Putin of Russia exposed Macron of France that he is sponsors of terrorists in Africa. Òun sì ní ọ̀rẹ́ Tinubu ààrẹ Nàìjíríà. Mi ò tí ì rí irú ìjọba Nàìjíríà rí o. Wọ́n ń yọ bọ́jẹ̀tì fún staff Àjàòkúta and Delta Steel Company tí kò ṣiṣẹ́ for years. Ṣé pé wọ́n sì ń fi sínú bọ́jẹ̀tì? Láìsí. Kí Ọlọ́run gbà wá lọ́wọ́ kòkòrò ajẹnirun kò sí èyí tó dànù gbogbo wọn lọ́hùn. Bẹ́ẹ̀ náà ni bá mi olùkù mi òkè ńlá Adédọ̀tun wọ́n ní alágídí agodi okòkí àṣùbà ó dàpọ̀ mọ́ àlàásàrì. Kí o ṣáà ti rí ọ̀nà àbáyọ láti plant surrogate ẹ̀ sí Governor's Lodge lẹ́yìn tẹ́nà ẹ̀ tó bá kọ̀ tí kò bá gbé ìgbésẹ̀ láti gba àwọn ọmọdé wọ̀nyí sílẹ̀ ní kíákíá ìṣòro aláìlópin ni Olúwa máa fi òun náà sí àṣẹwà ẹ̀sùn kùn. Màámi Mary Odunu yìí tèmi nìkan wọn ní òbí tèmi nìkan àtàyà mi ìbà oníròyìn gbàǹkọ̀gbì mú kí gbogbo wa lórí ìkànnì àlàáfíà yìí àwa la máa borí gbogbo àwọn tí wọ́n ń dúnkokò mọ́ Ìgbòho Òòṣà of ìrú ẹkùn tíátíá ọba alẹ́ ni mámóore sì wà lórí ìtẹ́ o. Ó máa mú yín bí ẹni yọ jìgá àwa la máa borí láṣẹ Èdùmàrè Oòduà nation going back wọ́n tẹ lọ́ọ̀sì àti ọ̀rẹ́ nuga Ṣèkínátù Mọ́mí ní ṣe yìí ni ó ní ẹ̀tọ́ láti pe bàbá Tinubu kó mọ́ retí pé bàbá Tinubu o kórè pé wọ́n ó kú lè lóhùn pé wọ́n báyìí ó wọ voicemail bẹ́ẹ̀ ni ẹja lọ́dọ̀ Evangelist Dorcas jáde sọlẹ̀ ẹ̀ńtẹ́ ń rò nìyẹn ní ẹ̀ńtẹ́ àwọn ń rò ní mo sọ jáde. Evangelist ní ọ̀sẹ̀ tuntun yà san wá sówó àti sọmọ owó àní sunkún nínú ọ̀sẹ̀ tuntun yà mí àní mọ sàárè ọmọ àti ọkọ pẹ̀lú aya lórúkọ Jésù láti Houston, Texas àṣẹwà àwọn tẹlifíṣàn àti nǹkan panu bẹ́ẹ̀ ṣe wí ló máa rí o. Mami Stella Ogunbajo mo rí pọ yín Oòduà nation going back God bless Oòduà nation àṣẹwà àwọn tẹ love sí ilẹ̀ ìmúṣẹ ìlérí wa. At Linda Ayọ̀ wọ́n ní àṣẹ gbogbo àdúrà yìí ó máa já sọ́lá lórí àṣẹwà bí tán kọ́ dé mú kàdé bẹ́ẹ̀ náà ni màámi fún bọ̀ọ̀kú náwó wọn ní happy Monday to everyone in the house Sunny may Almighty guide you in all your way. Baba Sunday ni Sunny. Happy birthday to Mr. Akinyemi Oni. May Almighty bless your new age in good health, long life and prosperity. Amen. Alájà Modinat wọ́n ní àmìnà ó jọ bí ẹni pé àdúrà pọ̀ nù program àná. Mami Mary Odunu ilé ẹ̀kọ́ sí wọ́n ní Bobby mi tòótọ́ ibà no hijab in our school bẹ́ẹ̀ ni no space for Sharia no space for blasphemy law in Yoruba land wọ́n tẹ love say Oòduà nation no going back. Mami Stella Ogunbajo náà tẹnu mọ́ wọ́n ní no space for Sharia law in Yoruba land kí Ọlọ́run kí ó bùkún orílẹ̀-èdè wa àmín. Mami Yemi Ige wọ́n ní tí wọ́n bá ti mú wọn kí wọ́n pa wọ́n ní gbangba kí ni ìyàwó rẹ̀ fẹ́ bí lẹ́yìn ọmọ mẹ́fà. Ìyàwó rẹ̀ fẹ́ bí lẹ́yìn ọmọ mẹ́fà kí Ọlọ́run gbé aláàánú pàdé rẹ̀ láti tọ́jú àwọn ọmọ yẹn. Mọ́mí Mọ̀dínà Solomon ń jọ bí ẹni kọ́ ọmọ márùn-ún ni o a ṣe mistake lánàá o èmi mo sì ṣe o
ẹ mọ̀ bínú ọmọ 5 ni ẹni àwọn táwọn olè pa yẹn ọmọ 5 náà ló bí. Alájà Modina Solomon wọ́n ní ẹ̀san máa ké no matter what ó di dandan kámà ìgbé. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àyà lọ́dọ̀ bá mi Martin Adébọ̀wálé wọ́n ní òbí tí a ṣe yìí ló yẹ kó lọ sọ́dọ̀ ààrẹ nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ kó tí ẹ̀ yẹ kó pe ààrẹ ó yẹ kó lọ sọ́dọ̀ wọn ni. Èyí pípé o pè ó tún retí kọ́ọ̀lù. Rántí ṣe yìí ló lọ sọ́dọ̀ ààrẹ nígbà tí àgbàdún ní ring road bẹ́ẹ̀ ni ó sì gbowó bá àwọn nǹkan kan ọpẹ́lọpẹ́ Fáyọ̀ṣe tó wá tú láṣìírí. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi fún bọ̀kún náà wọ́n ní may the Almighty God be with the woman that lost her children. Lord console her and pray that may their children so rest in peace. Evangelist Zoka Jadesola wọ́n ní ìjọdá gbogbo ìdílé aláyọ̀ wọ́n kàn ń bínú ara wọn ọ̀tá ò lè pa Sunday Igboho ẹ fi ẹsẹ̀ ra ijó Ọlọ́run ó máa gbógun ti àwọn tó ń gbógun ti ilẹ̀ Yorùbá láti ara Sunday Igboho àmì Psalm 35:1 wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu sáàmù burúkú lórí àwọn ọ̀tá. Màámi mo dúpẹ́ tí wọ́n ní Bobby mi ọ̀wọ́n happy new week ara ànúgbà lọ́sẹ̀ ìlàsẹ̀ Èdùmàrè àmì ò Bobby mi love you torí tapá tẹsẹ̀ tí gbogbo ara wà tún ráàyè o love you too mọ́mí everywhere wọ́n tẹ love sí mi àti nǹkan panu. Màámi Lújẹ̀sà mọ́mí Elizabeth Oyèníyàwó ní Ọ̀gbẹ́ni Bobby ìrìn àìbá ìbò yìí náà ní báka síwájú Olúwa bá wa rọ òjò ìparun lé àwọn agbésùnmọ̀mí Mrs Adamu sọ fún àwọn ọmọ rẹ̀ kan jáwọ́ lẹ́yìn ìrù ẹkùn òfò kò ní í ṣe gbogbo wa nídìílé aláyọ̀ yá mi wọ́n tẹ love here from Texas Odua Nation November. NSL in Yoruba land ìtumọ̀ náà ni pé no space for Sharia law in Yoruba land NSSL wọ́n mọ̀ retí. Bẹ́ẹ̀ ni ẹjẹ́ padà sọ́dọ̀ wọn mi Adésọlá Ọládèjì wọ́n ní ṣe yìí òmùjọra rẹ̀ lójú ṣé ìwọ ni Ọlọ́run ni ìyà ń jẹ ọmọ Yorùbá o ṣé Fúlàní kọ́ ni Ọ̀gbẹ́ni yìí òun náà ni ó fẹ́ fi ọwọ́ sí Sharia lọ́jọ́ sí owó ràn mọ́ mi lójú. Bẹ́ẹ̀ náà ni àtòjò Timothy wọ́n ní why did the president have to call Governor Makinde? Does the governor not take his monthly security vote? Is that the reason why he did not allow Chief Igboho to go on rescue mission? Ọ̀bọ yẹn Ọlọ́run ló máa tú àṣírí gbogbo wọn lọ́hùn. Mami Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹjọ́ kí ló tún dùn lẹ́nu àwọn northerners yìí ná Shagari grade 2 teachers ni ó ṣe president ní 1979 Abacha ńkọ́ ìwé ẹ̀rí wo ló ní wọ́n kàn dáàmú lásán ni wọ́n tẹ love sí a o. Bẹ́ẹ̀ ni ẹja wáyà lọ́dọ̀ ọmọ mi Michael Junior wọ́n ní ìmìnì tó ń yà Michael lọ́sọ̀nù nàṣàlélúyà láti sùúrù lérè ìbàgbọ́ má bí wọ́n mò ń jẹ́ ẹ̀yin náà ẹ wò ó ẹ̀sìn kan sọ wípé tẹ́ ẹ bá tẹ́ ẹ sì tọrọ ìdáríjìn ẹ̀ṣẹ̀ yín àmọ́ àdáríjìn yín ìkànnì tẹ́ ẹ bá kúrò nínú ẹ̀sìn àwọn máa pípa ni tẹ́ ẹ bá bú olórí àwọn pípa ni kò sí ìdáríjìn ìbàgbọ́ má bí wọ́n mò ń jẹ́ ẹ mú kan nínú méjèèjì mo ti mú kan rẹ̀ dì ẹ́. Ó rẹ̀ jáyà lọ́dọ̀ ọmọ mi Jẹ́mílà Gbájé àwọn mi sòkò ọ̀rọ̀ sí mi. Brother Bobby mo kí yín ẹ pé ètò Ọlọ́run ní tó ẹ kú iṣẹ́ ẹ kú ìyànjú Ọlọ́run kó bá wa pẹ̀lú yín àmì àtẹ̀yìn náà kó bá wa pẹ̀lú gbogbo wa. Mami Stella Odele wọ́n bú sẹ́rìn Ọ̀gbẹ́ni Bobby múrí aṣọ yín sí ẹlẹ́yà lóra ẹlẹ́yà ni o àbí Sopiano yín Miriam Sopiano lẹ́ ń pè ní Sopiano. Supiano èwo nù wọn àwọn méjèèjì ló dára wọ́n dáwòrà ni mo ní kí n má sọ̀rọ̀ ní o inú mi dùn pé àwọn èèyàn kọ́mẹ́ǹtì sí. Bẹ́ẹ̀ ni ẹjẹ́ àyà lọ́dọ̀ bá mi Àwùjọlá Olúṣọlá wọ́n ní àyà bá mi sọ fún Ọ̀gbẹ́ni Obi kó sọ fún àwọn oníṣẹ̀ṣe kí wọ́n máa wádìí àwọn tó ń gbéégún bóyá mùsùlùmí ni wọ́n kí wọ́n má bàa dáràn sí wọn lọ́rùn àwọn ọ̀nà tí bá mi tún gbà wò. Ó rẹ̀ jẹ́ àyà lọ́dọ̀ màmí Emige wọ́n ní sorry for the loss of that girl Ọlọ́run yóò tú àwọn òbí rẹ̀ nínú omi so rest in peace arábìnrin tó kú sí Ukraine congratulations lórí ẹnì kejì tó ṣe àṣeyọrí ìyẹn ní Russia amúlọ́pẹ́ o àbí amọ̀lọ́pẹ́ náà fẹ́ kọ́ ó kú oríire please kúrò níbẹ̀ kíákíá o. Bẹ́ẹ̀ náà ni Michael Junior wọ́n ní ìmìnì tó yàn Michael ẹ máa wò ó sí Mákindé máa jẹ dẹ́ndẹ̀ ìyà tó bá ti kúrò lórí gómìnà kí ló kan àwa pẹ̀lú Tinubu pé kò pé kí ló kan àwọn ọmọ Nàìjíríà tí Tinubu ò bá pè Ṣèyí pé bàbá Tinubu now Ṣèyí má fi tiẹ̀ kó bá àwọn ọmọ ọlọ́mọ wọ́n mi kìlọ̀ fún. Bẹ́ẹ̀ náà ni wọ́n mi Jẹ́mílà Gbájé wọ́n ní àmì o àdúrà gbogbo wa gbà lórí Sunday Igboho àṣẹ wàá. Ìbà màámi Ọmọwùmí orúkọ ńlá ìbà Awólẹ̀fàgbà bẹ́ẹ̀ ni o Awólẹ̀fàgbà o àgbà ní gbá ní o alábòsí àti alábọ̀dé ní Mákindé o during BBB Bodija bomb blast when Makinde got 30 billion naira was it Olodode who came to Ibadan or Makinde that went to Abuja? Makinde has failed woefully kò mọ̀ pé àwọn èèyàn gbọ́n
kò wọ́n pàwọn èèyàn mọ ogun táwọn sí. Mọ́mí Florence Alade wọ́n ní ayé kan bínú orí ni wọn ò lè fi fìlà dé ìdodo. CSI ti lọ kàfàrà tó já o ní ti Nàìjíríà a ti pa ìwé rẹ̀ dé. Oòduà Nation là ń retí ṣé sálárì tí ìjọba ń san fún òṣìṣẹ́ sótó wọn jẹun ṣe bí ọjà kan náà là ń ná pẹ̀lú àwọn olóṣèlú. There is God obi ẹ̀kẹ́ àyà wọn ní kí ọ. Oòduà Nation ogun bá wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan ọ̀pánu wọ́n ní ìwé Nàìjíríà ti pàdé. Bá mi rábí ọlọ́pàá dé wọ́n ní President Obi bá mi lálejò kí la ó ti ṣe yìí sí Obi kì í jẹyán kì í jẹ́rẹ̀sì àfẹ́ràn ọpọlọ o concerning the issue of state police majority carries the vote case closed. Bẹ́ẹ̀ náà ni at Adenike Adéwálé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kí Ọlọ́run kó wáyọ ní o ọ̀rọ̀ lórí Sam Larry kí Ọlọ́run dóòlà o àmì o ya aláò bíjáì rọ̀ṣúlùlẹ̀ wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ àti nǹkan ọ̀pánu. Bẹ́ẹ̀ náà ni Mami Stella Odele wọ́n ní President Trump well done wọ́n tẹ ẹ̀rín ṣé ẹ fi ń ṣe yẹ̀yẹ́ ni wọ́n ní fún ọ ní green love o ẹ bá ń fún ẹyọkan láàfún bẹ́ẹ̀. Mami Dorcas Kazeem wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ Ọlọ́run lẹ́nu kí o kò sí sàríà nílẹ̀ Yorùbá o wọ́n kàn ń japoro ni o àṣeyè àti àṣeyọrí ló máa ṣe Ìgbòho sàmì Yorùbá Nation controversy ire o ire gbangba wọ́n tẹ love sí bàbá mi Ìgbòho sà. At Amazing Grace mọ́ mi dáadáa wọ́n ní ọmọ yìí bàjẹ́ sá ayọ̀ ló pa lórí o tẹ̀jẹ́jẹ́ ọmọ olórin. Àti bá màmí Ọmọwùmí wọ́n ní ibà fẹnuwú géètì ohun burúkú kúrò ní Yorùbá land. Àyà our borders are wide open. Reportedly Fulanis are recruiting jihadists from neighboring countries to wage war on Nigerian case. Olodo is declared winner. Wọ́n tẹ́ wọn dùn bẹ́ẹ̀ Ọlọ́run ọba wọn máa tẹ́. Mọ́mí Mosúnmọ́lá Olúwo tèmi nìkan mo ti ń retí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ẹ̀ka alẹ́ gbogbo ilé aláyọ̀ mo kí yín o Ṣèyí Mákindé ibi tí ó bá ìpínlẹ̀ Ọ̀yọ́ dé ojú gbogbo ayé máa rí ẹ ṣé bàbá yóò dáa fún àwọn ọmọ yín bẹ́ẹ̀ ti gba Ìgbòho tíátíá àti gbogbo ẹ̀yin tẹ́ dìde ogun sí Ìgbòho ẹ kú àṣedànù mọ́mí tẹ pẹnápù sí mi mo sì rí kíwì mo ti padà sọ́dọ̀ màmí Ọmọwùmí ìbá màmí wọ́n ní ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Glory be to God in the highest. Outstanding Dorcas Akanbi, she's a genius. She's very sound and gifted. We wish her all the best in her career. Congrats. Host advantage and international politics played and yielded results. Kudos to Trump. Àtọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní Obi Ìṣòwòrẹ́ is a disrespectful leader. Aláìnílàákàyè ọmọ àlè Yorùbá orí ẹ̀ ò pé mo jíṣẹ́ yín o. Ó dáwọ́ ẹ káàbọ̀ padà ẹwà nǹkan jókòó léwọ́ ẹwà nǹkan fìdílé bẹ́ẹ̀ náà ní kẹwàá nǹkan tẹ́mọ̀ sọ̀rọ̀ àjíjà kẹwọ́n fi ti ìròyìn sí odò sàlẹ̀ ikùn yín kẹmọ́ fi ìgbádùn sáyọ̀ kẹmọ́ sararin dín bẹ́ẹ̀ náà ní bọ́ bá dilẹ̀ bá dénú yín báyẹ̀ bá pín fáwọn olólùfẹ́ yín ìmọ̀ràn yín náà ṣe kókó kó wọ́n ju 5 lines lọ alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tá àkọ́kọ́ mẹ́nu bẹ jábẹ̀rẹ̀ látọ̀dọ̀ Ààrẹ Olódòdẹ níbi tán ti pa láṣẹ fún FCCPC pé kán probe àwọn iléeṣẹ́ ńláńlá tí wọ́n ń ṣe communication àwọn tech iléeṣẹ́ tech ńláńlá Google wà lára wọn iléeṣẹ́ X fúgbà kan jẹ́ Twitter wà lára wọn other big tech firms AI platforms over alleged exploitation of Nigeria media content wọ́n ní wọ́n gba àyè lọ́wọ́ àwọn èèyàn wọ́n kàn ń gbé ìròyìn inú Nàìjíríà ní anyhow bẹ́ẹ̀ bá dórí AI ní ìsìn kò sí tẹ́ bèrè ń pa Nàìjíríà tán ní rí mbẹ́ ọ̀tá náà ti gbàṣẹ́ bó náà ṣe ń lò ó wọ́n ní kán bẹ̀rẹ̀ sí tójú bọ ń tán ṣe iṣẹ́ wọn gangan mo ní kò sí MTN bẹ́ẹ̀ dárúkọ MTN bàbá ń wówó nu o ó dá o alákọ̀ọ́kọ́ ní ìròyìn tòní mo kàn fi yẹn tẹ́lẹ̀ tó nítorí kò sí inú àkórí ìròyìn alákọ̀ọ́kọ́ ẹja bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Ali Modu Sheriff tó ganu sí máìkì wípé ìwọ Àtíkù kọ́kọ́ lọ jókòó lápá kan náà kò tí ì kan ilẹ̀ Haúsá kò tí ì kàn yín a sì máa pè yín kò tí ì kàn yín orin tí Ali tó ń kọ fún wọn rèé o ẹni tó ti gbà kan jẹ́ gọ́fúnà ní Borno tí ẹ̀sùn pọ̀ lórí orúkọ rẹ̀ nítorí wọ́n lòun ló dá Boko Haram lẹ̀ àbí ká kọ́kọ́ irọ́ ẹ̀jẹ̀ àkọ́kọ́ lo ibi tó ti sọ̀rọ̀ sí Àtíkù tá a bá padà dé àtúngbọ́n tó sọ fún Peter Obi ká tó wá lọ sí fọ́nrán yẹ̀yẹ́ nátù lèmi wọ́n pè tó ń pariwo lé lórí wípé ẹ sì ń gbọ́rọ̀ sí arákùnrin ìlẹ́nu ń ló dá Boko Haram lẹ̀ ẹ kọ́kọ́ bá ń tẹ́bí tó ti fohùn ránṣẹ́ sí Àtíkù wípé kò tí ì kan ilẹ̀ Haúsá. And I want you to understand this insecurity you are seeing is beyond what you and I can see. Really? Yes. Because
It is not. It is not. There are people who are manipulating it. Not people. You see, there's a political. When the people say not political, please don't cut me wrong. It's not political. It's when people say free world, the world is no longer free. The world is controlled by leaders of this world. There are presidents that can do anything. A court can make announcement, pronouncement. The International Court of Hague have made announcement to arrest some certain president. They are very freely because they are supported by the world powers. So, and let me tell you, Nigeria is a watch to all of us. We are sitting, we have things that people are interested more than oil. All our villages, states, have minerals resources, have gold, and nations are interested. And let me tell you, the president is doing very well. You know why? He's talking to those superpowers, talking to them, negotiating with them. Within the last 30 years or so, only one president was invited to Buckingham Palace officially, next to Tinubu. Does that mean anything? It means a lot. It means that acceptability is coming by those that are manipulating the world, that we should be part of. Secondly, President Tinubu was invited to France as official to visit. See, do these visits mean anything? State visits mean a lot. To the struggling, to the ailing economy. It means a lot. Do you know why? Yeah. Because the insecurity that you are talking about did not come on its own. And these things will help us to get out of it. Let me ask you, you are a northern leader. Yes. And there is a lot of problems, challenges. Yes. I'm a northerner myself. Yes. Insecurity, there is poverty, unemployment. Yes. Do you see the kind of drugs our young people in northern Nigeria engaging, destroying their lives in that part of the country, despite producing several presidents over the years? Several leaders have emerged from northern Nigeria. Has the region's political elite done enough to address these long-standing challenges, or has it failed the people it claims to represent? Because the word on the streets of northern Nigeria is that come 2027, Tinubu and APC is not their choice, and you know it. I don't know it. You're not. I don't know it. The campaign against Bola Tinubu and the APC campaign opposition on the streets of northern Nigeria. Oppositions will make their campaign. And let me tell you something that you don't, Sean, you are taking it for granted. Number one, you are just now talking about the poverty on the street. Poverty, is it the responsibility of federal government alone to make every Nigerian rich? Or is it a collective responsibility? I want to ask you. Because we have states, we have local governments. What I just told you now is share of the states only. What have they done with the money? What of the local governments? So we have to tell ourselves the truth. We have to ask our leaders accountable in all walks of life. Then we can get to it. Can Tinubu be able to pull it together before 2027? Tinubu because there is pressure that northern Nigeria is going to vote against Bola Tinubu. Well, no, have you not heard that? I haven't heard it. But let me tell you something. Do you think he has a chance in northern Nigeria? Of course, let me tell you, yes. Do you know why? With Atiku Abubakar on the ballot? Listen, the northern, after the civil war, our leaders have said that there will no longer be this situation in Nigeria. There is an unwritten agreement. Atiku, it's not our turn now. So Atiku is on his own? He is on his own because the turn for the South. Buhari just now finished 8 years. 8 years. Now we are talking about, therefore, if Atiku wants to be president, he can wait. He's a leader in northern Nigeria. He is qualified, eminently qualified. But it is not our time now. He has to wait till 2031. That is the time for the North. For now, it is the time for the South. In that respect, let me tell you, in that respect, which means our choice is the presidential candidate from the South. North, where it's not our time. ó náà lẹ́sìn báyẹn ó ní Atiku is on his own ó ní tàwọn northerners wọ́n ní ẹ̀yìn rẹ̀ kọ́ láwọn tó sí o. ó ní kò tí ì kan ilẹ̀ haúsá o pé k'Atiku rè ìjókòó jẹ́ pé ní tàwọn onílẹ̀ haúsá o mo ní sẹ́wọ̀n nìkan ló represent ilẹ̀ haúsá ni ó gbọ́n tí àwọn àfáà yín sọ ilẹ̀ haúsá wọn ṣe kì í nípa àwọn ní ìdìbò fòlódò dẹ̀ ó ní rọ́ ni ó ní táwọn ó sì fún wọn wà tí wọ́n fi panumọ́ mo ní panumọ́ nù ó dáa bẹ́ẹ̀ náà ló tún ti wá sọ ó ní northerners will not vote for Peter Obi Alimodu Sheriff ló sọ bẹ́ẹ̀ mo ní kí ló dé tààlẹ̀ wá fẹ́ vóòtì fún tààlẹ̀ fẹ́ vóòtì fún ó nítorí wípé Biafra sí àwọn ò lè rẹ́ àwọn sì lè bá Yorùbá rẹ́ ṣùgbọ́n àwọn ò lè bá Biafra rẹ́ pé lẹ́yìn tí Yorùbá bá ṣe tán àwọn ló tún máa kàn pé Obi ò sì lè wọlé ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́ reason. What if the Nigerian people decide that
it is the north that they are going to in 2027? Well, I don't have say over that. But we as leaders in the north, we respect our leaders, what they have championed for us after the Civil War. This statement I'm talking about, some 15 years ago, late General Mohammed Shua, God bless, 1990 precisely, I wanted to be a senator of Borno Central. In 1991, I went to his house and met him. He says, I need your support. I want to run for a senate. He said to me, my son, I will support you under one condition. I said, sir, what is the condition? You should never be party to anything that will divide Nigeria. Then he raised his trouser and showed me the bullets on his body. You must always support rotational presidency, north and south. If you give me your word on that, I'll support you. I said, sir, I'll give you my word. And almost all of them, the leaders, this is their thinking. 8 years for the north, 8 years for the south. Therefore, it is not our time. Atiku Abubakar is eminently qualified to be a president. Are you worried? I'm afraid of Peter Obi. I see. I am not worried about Peter Obi at all, because I know the Northerners will never vote for Peter Obi. Why? Why? They voted for him the last time. No. Where? Which? How many states? Nasarawa. Also, Kogi, Kwara. No. Listen. They have known better now. Plateau. They voted for him. No. He has huge votes from North Central Nigeria. The situation is different now. You know why? Peter Obi, when he was a governor, chased all the Northerners out of Anambra State. Is that an accurate account of Yes, what happened? accurate. Yes, because this is what kind of people are telling Kwankwaso now. That we always supported you, and we will support you if you run for president, but will not support you to go with Peter Obi. Is that what they are telling Kwankwaso now? Yes. Let me, finally, Your Excellency, you accused Peter Obi of not condemning IPOB, and you are accusing him of this and that. There are those who will say what is happening in northern Nigeria is debilitating. It's causing a lot of concern. Are you able to condemn those who are against killing people, abducting people in your BokoHaram? I condemn all of them. Anybody, listen, this is shown. What about those repentant? Do you think that we should be talking about repentant shown all these issues that I don't condone? I never accept for any section of the country to carry on people. I will never be part of it. And I will never associate myself with such people. So you are condemning BokoHaram? Of course, you're condemning of course, yes. ISWAP? Of course, 100%, totally. I don't believe in it. Nigeria should bomb them all, kill them all. Yes. That's your position. I have no iota of doubt. That's why sometimes people like you, the media, have to be careful. He is wanted to be president just because he wants to divide Nigeria. But that's a very big accusation. Because you don't have evidence to support that Peter Obi is supporting the decision or the breaking. The point is that, Sean, he is a candidate. Last time you invited me here, I told you that people like Peter Obi will never in one political party because he's pursuing an agenda. If he cannot be a presidential candidate, he will move out. I told you here. He said, how about you? Ask me how am I sure? Today, he has gone to like 2 political parties to become a candidate. Is that a crime? It is a crime. If you really wanted to succeed in Nigeria today, you don't pursue an agenda of one section of a country. If I, Ali Sharif, will come out here and say that no, I only believe in Borno State, not in Nigeria, then I'm not fit to be a Nigerian. Because this country, our leaders have fought, and we stood by them. Let me ask you, this same statement that Peter Obi is making, and in that statement today, he made it clear that this is the same statement that Bola Tinubu and those who are in the opposition at the time against Goodluck Jonathan were saying, and you were very much around when the Chibok saga happened, and there are those who are asking for Goodluck Jonathan to step aside. He's clueless. He doesn't know what he's doing. He should go. He doesn't know anything. And there are those who are saying there are even worse case as it is right now in our country, and that's the basis where Peter Obi said, put politics aside. Based on the same measurement of which Bola Tinubu and opposition figures were asking Jonathan to resign, in fact, there are more evidence
now that Bola Tinubu should resign. That is what Peter Obi is saying today. Does that mean failure on the part of your party and the President Tinubu government? Sean, I don't take brief for His Excellency the President, but I can tell you for sure that today, what President Bola Tinubu did in this country to make sure that this country move forward, if you don't give him your kudos, you don't condemn him. Let me tell you something, Sean. If at the time that Bola Tinubu said that there is no fuel subsidy, if they did report, Nigeria wouldn't have even paid our bill for that month. ọ̀rọ̀ rẹ̀ pọ̀ gan-an ajọ́ ọ̀rọ̀ rẹ̀ ajẹ̀mọ́ra wọn ni asọmaráṣí ẹ̀ ṣùgbọ́n Peter Obi gangan ló àtàkì ju o kékeré ní ti Àtíkù tó sọ yẹn ó lóun mọ Peter Obi dáadáa ó ló fẹ́ divide Nàìjíríà ni ó lọ́gbọ́n tó ń ta nìyẹn pé tó bá ti dé orí ipò tán ó máa yọ ọ̀bẹ ti kéèkì Nàìjíríà yóò sì pín ó nítorí ẹ̀ làwọn ò sì lè dìbò fún wípé àwọn ò fẹ́ kí Nàìjíríà tú wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé síbáàrí olódòdó náà sọ bẹ́ẹ̀ rí mo ní wọ́n ti jọ ṣèwẹ̀jẹwẹ̀ mu wọ́n ti jọ mọ̀ pé inú ẹgbẹ́ kan náà jọ wà nísìn inú ẹgbẹ́ kan náà jọ wà inú ẹgbẹ́ APC náà kó ra wọn sí ṣùgbọ́n èmi mọ̀ wípé ń tàrí olódòdó ó ṣe torí lára àwọn tó ń fẹ̀sùn kàn rè ẹ jẹ́ a lọ sọ́dọ̀ Yẹ̀yẹ́nátù náà Àyànátù lórúkọ rẹ̀ ṣùgbọ́n orúkọ tí mo mọ̀ pé torí kò sí èyí tó sẹ́kan ìkan ògbé kan bí ìkúnlẹ̀ pààrọ̀ ó lóun ló dá Boko Haram lẹ̀ ẹ wo ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀ kò kàn wọ́n jù kọ́bọ̀ kan náà ni. ó dáhùn náà lẹ ti gbọ́ yẹn o ẹ jẹ́ wá gbọ́ tarábìnrin Àyànátù tó sọ fún gbogbo aráyé wípé alẹ́ ń tó dá Boko Haram lẹ́rìí ẹ mọ́ dá lóhùn bọ́mọ Haúsá bá jáde àwọn ó tẹ̀lé àwọn ò ní fi tẹ́lẹ̀ ìṣe ẹ bá ń tẹ́sí kágbọ́rọ̀ lẹ́nu ẹ̀. We all know what started Boko Haram. Everybody knows. It was started in Borno by the then Borno governor, Ali Sharif. He's still roaming the streets freely. Yes. When Yusuf was caught alive, who created it? The ECOMOG. Who created the ECOMOG? We have to look at the root cause in order to find a solution. The root cause of that problem, as we know it today, is Ali Sharif. He used them for his own political machinery. He armed them as his political thirds. He even made one of them a commissioner. But they became too powerful. And they had no option but to try an elimination, which was not possible, and which we are all paying for. The military came in, and they cashed in. And they have turned the Northeast into a cash cow. Military jumbo budgets. Unaccounted for. I remember Jonathan was spending 2 billion naira every day on security. But there was no security. Hundreds and thousands of our people were slaughtered. And we also know that the army, more than anything else in Borno and Yobe, have contributed and enforced this so-called terrorism. Terrorism has become a multi-billion-dollar industry. It is a multi-billion-dollar industry. Who started the Boko Haram crisis in Borno State? A governor, Muhammadu Ali Sharif, addressed the press and attempted to insult the collective intelligence and memory of Nigerians by denying any links with the dangerous, dreaded Boko Haram sect. I did reply him, and I'm expecting him to sue me, because he said he wanted to sue an Australian. You don't need to go to Australia. What you are looking for in Sokoto is in the pocket of your Sokoto. I'm ready to join issues with him, because not only did he sponsor that organization by providing funds for them, in 2003 he had a deal with the Boko Haram sect to get him to win the election, and if he won his re-election, he will compensate the organization. When he won that election, he appointed Alhaji Buku Foy as the Commissioner for Religious Affairs to implement Sharia in that state. When the man attended the first executive council meeting, he discovered that they were all talking about contracts and how to steal money. So he went back to the camp, the Boko Haram camp, and said, "Where you send me to is Gida Barawi, the house of thieves. I can no longer be part of them." So he was asked to resign, and that was how Foy resigned from the government of Muhammadu Sharif. So to say that you don't know them is the greatest lie. I was just reminded this morning by somebody from Borno State that something was missing in my press statement. That in 2013, 2012, October 10, Alhaji Muhammadu Sharif was arrested in Cameroon on grounds of his Boko Haram connection. But the government here pleaded with the Cameroonian authorities to release him, because he's a big man there. He cannot be arrested. A special envoy of President Oluwo Jonathan
Reverend Stephen St. Davis, told the whole world that Alhaji Sharif, the former chief of army staff, Jerika, and some senior officials of the Central Bank of Nigeria have been funding the Boko Haram sect. Up to now, the government has not reacted to this very important information. So when you are looking for the sponsors of Boko Haram, I think we now know where they are. But what is very disturbing is the fact that currently Nigerian soldiers are refusing to fight. A part of Nigeria has been annexed by the Boko Haram sect, and they have named the place the Caliphate Republic. Not less than 10,000 Nigerians are in Cameroon as refugees. They've left their homes, and we want APC to stop politicizing the Boko Haram menace. What is required on the part of all of us is to unite and fight this dangerous phenomenon. Ó rẹ̀ káàbọ̀ padà pàápàá láṣẹ ẹjẹ́ àfihàn ohun tó jọmọ́lẹ̀ Haúsá kákó sójú kan ẹjẹ́ àdọ́dọ̀ bàbá Chalawa. Òun náà ti fìgbà kan jẹ́ SGF rí ipò tí àkú mẹ́wàá ní ìsìn ló fìgbà kan wà nígbà náà. Òun ló wá fẹ́ tú gbogbo àṣírí gbogbo pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀ gbogbo ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú Adéníyì. Àwọn oní fake agency sọnù ó lóun lè sọ̀rọ̀ nípa ẹ̀ ó sì ṣe wọ́n fi ẹ̀sùn kan ọ́fíìsì àkúmẹ́ náà ó lóun lè sọ ohun tí wà ń pò yẹn rí ẹ jẹ́ kó ń sọ tòun pé ẹ jẹ́ kó ń sọ tẹnu òun ẹ lè rí àṣírí inú ọ̀rọ̀ òun náà ẹ bá ń tẹ̀ sí. Now, one of the documents now in the public domain shows the SGF's office forwarding a request from the Presidential Foreign Investment Promotion Council to another government agency. Does forwarding such correspondence amount to official recognition, or can it simply be an administrative routine without validating the sender? It should not have arisen in the first place if it is not legally approved agency. It should not exist. And the SGF would know that if it doesn't exist, on what basis is it forwarding a request? It won't exist. If it doesn't exist, such will not happen in our time. The presidency says this council is fictitious, yet official documents suggest government offices were engaging with it. As a former SGF yourself, how do you reconcile those two positions? Because the presidency now says internal collaborators will be identified. Does that statement itself suggest this was more than the alleged actions of sort of an errant individual? I don't like your characterization of everything as the presidency. I asked that question one time. I said, well, I mean, who is the presidency? The statement is coming from the presidency, and that's the basis on which... No, you have to be specific. You see, the presidency is a whole gamut of agencies that report directly to the president through the SGF's office. You know, the whole of that entity is called the presidency. Now, when you talk of presidency, said this. Well, we're talking about the spokesman for the office of the president. Okay, so the spokesman to the president. Yeah. Well, he is not in a position. The president would, I'm sure, assume that such entity has gone through all the checks and balances before it is established, and therefore, not every communication from that agency needs to be verified. But as far as it is coming through the office of the SGF, due diligence must be done first before it is forwarded. Now, this is why I told you some of the administrative processes depend on who the president is. Before our time, all communications to the president used to go through the SGF from ministers. During the inauguration of our own administration, the president did make a statement in which correspondences from the ministers to the president must go through the chief of staff. Now, you see, that is a change from the norm, but it has to be complied with. But I knew that the president was new, we were all new, and who wrote the speech? It was the chief of staff, of course, that wrote the speech. So we all know what has happened. But I don't communicate to the president through the chief of staff because I was the secretary to the government. And later, even some ministers realized that if they wanted their communications attended to promptly, it should pass through the SGF's office, which has the data to process it. Right. The office of the chief of staff is a personal staff to the president, and just to organize the president for his functions to work very well. So it's not likely that the chief of staff would issue a press release on anything, you know, because it's not the president has come his spokespeople who he will call and instruct to do what they need to do. But when the government is run in a dysfunctional manner, you create pockets of authorities, pockets of big men who think they don't need to go through the processes. Nigeria is too big for one man to be able to run single-handedly. But with this government, it tended to be like the president has not realized that he's not governing Lagos. He's governing Nigeria, big, massive, with about 37 Lagoses. And so quite a few people that know him very well
seem to have developed the attitude of sidelining other operators of the system because they have the president's ear or because they know how the president operates. So you think the SGF might have been sidelined? I don't think so. I mean, it's not thinking. This SGF has been sidelined in a lot of things from what we hear. It has been sidelined. A lot of things. Right. Well, because the reason I ask is that when you look at what we are told has happened, opening accounts with the central bank, corresponding with ministries, seeking office accommodation, allegedly interacting with diplomats. I mean, these are not small administrative steps. No. Looking at that entire sequence, does it strike you more as institutional failure or institutional compromise? It's institutional compromise, because in this, I sense there is quite a big racket going on. Somewhere along the line, I mean, if the agency was created by maybe one big man alone, and then he wants to go through the budget process, the budget office assigns the budget code according to the Charter of Accounting Chiefs. So how did they manage to assign the budget code for this agency that does not exist? Who inserted? Because first of all, the budget office issues a budget circular to MDAs, and everybody starts to prepare his budget according to the budget line. They give you ceilings, and you prepare your budget and forward it to the budget office as an agency or ministry. Now, the Ministry of Budget and Planning would, at time, call every MDA to come and defend its budget. Now, if you don't exist, how do they recognize that you are? That's a good point. If you are a genuine entity, who gave out the budget code and allowed their budget to pass? If that system fails at the ministry level, there is an appropriation committee in the House of Rep. There's one in the Senate. At least one of them, when they are doing the budget oversight or when they are preparing the budget, should be able to know that based on the chart of accounts, based on the budget of last year, there's a new agency that has come up, which was not in last year's budget. How did it come about? And they can flag it there and begin to trace. And then, of course, they will call the MDA to come and defend the budget. And that's what oversight is about. That is what oversight is. Yeah, they'll call it to come. In my own time, all the 23 agencies that report directly to the SGF, when it's time to defend the budget, I attend. I attend with the MDA that's going to defend the budget. So now, why would they not detect that this MDA reports to who? If that MDA is part of the presidency, that it reports to the president through the SGF should be able to know, because before it gets to the National Assembly, that budget goes also. Right. So in that regard, how much responsibility ultimately rests with the office of the Secretary to the government when something like this happens? I can tell you, unless there's a dereliction of duty by the SGF's office, the responsibility to flag that this is a fake agency would have come from them. But if after some time, maybe they feel so much sidelined that they don't care, they just look the other way because but the responsibility to flag that comes from the SGF's office. It has to. I would do. If that happens to me, I'll go to the president. If you sideline me, I'll go to the president. I protest immediately. So nobody sidelines me because they know I don't accept it. They know not to cross you. Yeah, they know not to cross you. Yeah. Ó dáa náà lẹ́tí gbọ́ lẹ́nu bàbá tí àwọn tó ń gbìyànjú àti sọ náà ni wípé ìjò lọ́wọ́ nú àti wípé àkúmẹ̀tẹ́ ń rí yẹn tó jẹ́ SGF oúnjẹ bẹ́ẹ̀ ni pé wọ́n ti sideline, wọ́n ti tì sẹ́gbẹ́ kan àwọn cronies ààrẹ olódòdẹ àwọn wọléwọ̀de wọn náà jọ ń ṣèjọba. ẹ jẹ́ kó mi àfẹ́ pẹ́ rárá torí from the opposition side lòun náà fi ń sọ̀rọ̀. Ó dáa náà lẹ́tí gbọ́ yẹn ṣùgbọ́n from the perspective of opposition ni gbogbo wọn fi ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni tó bá sọ̀rọ̀ Àtìkù fún yín bí ẹni pé kórè mú Àtìkù pa ni kò tiẹ̀ láìkẹ́ Àtìkù rárá. Ó dáa ní pápá ajá tẹ̀wájú ẹjẹ́ wáyà lọ́dọ̀ àwọn àrò mẹ́ta tí ìdọ́bẹ̀ ẹnu yìí tí wọ́n ń sọ wípé ìwà ìbàjẹ́ ìwà àjẹbánu lábẹ́ ìṣèjọba APC ó ti pọ̀ jù. Ààrẹ olódòdẹ wọ́n lẹ́nu ń kun ìjọba yín, wọ́n lẹ́ gbọ́dọ̀ wo ilé yín ran àwọn mọ̀ wípé Gbajabiamila súnmọ́ yín súnmọ́ ẹ wá gbọ́ ilé yìí tán dọwọ́ bò, ẹ wá gbólé yìí tán dọwọ́ bò, ẹ wá tún gbélé náà tán dọwọ́ bò. Wọ́n ní kan tí ẹ wà tí ń ṣe bí ẹni pípé gìrì mú òun nígbà tí àṣírí rẹ̀ tú tán. Wọ́n ní sẹ́ẹ̀tún dọwọ́ bo ilé ni gbogbo ayé ló ń wò yín, ẹ bá tẹ̀sí ká tó wá lọ sọ́dọ̀ Gbajà fún ara rẹ̀. And the most unbelievable scandal that has engulfed this country since 1960, not 1999. It is worse than ever. It is worse than what we saw during Abacha, and far worse than whatever we saw during Buhari. Babache Lawal didn't do one-tenth of this, and he was fired. It is enough for Femi Gbajabiamila to go, and he should be arrested and prosecuted.
I believe he knows more than we are told. And you recall in 1974 when Watergate erupted in US, it led to the resignation of the president when he was to be, of course, indicted and impeached. But before then, Americans were asking, what did the president know and when did he know it? That's the question I'm asking this evening. What did President Tinubu know about this scandal? And when did he know it? At what point was he briefed? Who briefed him? And when did he know? How can a fake agency that we are told never existed legally have budget allocation, have office at federal secretariat, met with diplomats and ambassadors, and receive trade delegations, and met with chairman of EFCC, chairman of EFCC, open accounts with CBN, open accounts with commercial banks? Goodness me. Okay. The rot in the governance framework of Nigeria is not new. And that is why you can see the pushback the way it is going. And without even going through the technicalities, basic facts tells you the involvement of almost all the arms of government and all the strata of government. For a fake agency to be appropriated for in the 2026 budget of the Federal Republic of Nigeria, capital and operation, we call it CAPEX and OPEX, capital expenditure, operational expenditure, or recurrent expenditure, approved by the House of Reps Appropriation and the Senate Appropriation Committees and the Committees of the Whole, and then goes to the President for assent. Don't forget there's a process of budget. Don't forget that the office was already operational even before the 2026 budget. The allegation of over 400 million to be given to some to Femi by the Abia as advanced, as stated, as alleged by the Prince Adeyemi and all that. Okay, now tells you the level at which this kind of scum is happening in this country. But now to lay credence to this, when you ask Malam Baba, why are you saying so to the psychophants and speakers of that? Why you say why not? Presidents, we are here not too long ago, in May 2020, when we have the off the mic saga. When interestingly, the current Senate President, Godswill Akpabio, was the then Minister of the Niger Delta Affairs, NDDC, and the macabre dance in the National Assembly. When you have the House of Representatives Committee on NDDC, probing or investigating an over 80 billion naira scam in NDDC, chaired by, interestingly, yours sincerely, the current Minister of Interior, Oluwo. They're all and then when this thing came, and Akpabio said over 60% of the contracts awarded by NDDC is awarded to the members of the House of Assembly. And then that is when the famous off the mic by then Chairman Tunji Ojo came. And the rest is history. They asked him to retract. They ordered a forensic audit. Of course, he retracted, but what happened? The forensic audit was done, but we found out later, they announced that the document has gone missing. Till today, that matter has been swept under the carpet. Under the same regime, the issue of the former MD of NDDC, Nunue, that brought issues of financial misconduct, intimidation. Yes, Joy Nunue. Raised a lot of issues against the then Minister Akpabio, who is the current Senate President. Prior to the issue, you know what happened. We must give credit to whom the credit is due. Then Governor Wike had to intervene to avert a tragedy where the same woman, as a whistleblower, they sent police from the headquarters to go and arrest her. It was Wike that intervened and kept her in his house. Under the same regime again, you have the drama of a professor that pretended to faint in front of the committee investigating NDDC, and that very terrible spectacle that happened. And that the professor was the acting CEO of NDDC. And he was pretending to faint, and you saw what happened. And that is why, some of the reasons why, even as far back as 10 years ago, interestingly, it's a poignant reality. May 2026, then Prime Minister David Cameron described Nigeria and Afghanistan as the two most fantastically corrupt countries in the world. When our then new president, Muhammadu Buhari, was one of the dignitaries that will attend the anti-corruption summit that was convened by David Cameron. That is to tell you how the world is looking at us. Odò náà lẹ ti gbọ́ yẹn káàbọ̀ padà o so wá máa ń sún wọn pé kán dọwọ́ bò nǹkan ni so wá máa ń sún wọn pé kán dọwọ́ bò ni ìgbà àṣírí ní ìsìn àṣírí tí ò jẹ́ nǹkan kan mọ́ torí ẹ̀ lèmi ṣe máa ń gbà ládùúrà pé ìwọ Ọlọ́run má fi ṣe ọdún àṣírí nìkan mọ́ bá wa fi ṣe ọdún ẹ̀san kámà kásìrí tú wọn tijú mọ́ tẹ́lẹ̀ náà mọ́ tijú wọn tijú àṣírí tú báyìí wọ́n tún wà nǹkan bo ni àwọn aláìní tijú pọ̀ nú àwọn olórí yìí. Nígbà ẹ̀jẹ̀ wá yà lọ́dọ̀ ọ̀bàdà Gbajabiamila níbi tá a ti gbọ́ tán sọ wípé wọ́n ti pe àwọn lọ́ọ̀yà wọn àwọn agbẹjọ́rò wọn wípé ẹ prepare lẹ́tà gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí ni ẹ fi ránṣẹ́ sí Ọ̀gbẹ́ni Adéníyì inú tó ti ń jẹ́jọ́ lọ́wọ́ pé yóò tún jẹ́jọ́ tuntun yìí o 10 billion naira suit ni wọ́n
ni wọ́n gbélé lórí. Chief of Staff to the President, Femi Gbajabiamila, has threatened a 10 billion naira defamation suit against Prince Adeniyi Adeyemi over allegations linking him to ìpànìyàn àti gbígba owó rìbá and other criminal conduct. The letter cited by our Oniroyin is dated July 6, 2026 ìyẹn lánàá, and was signed by Kemi Pinheiro San for Pinheiro LP lawyers of the Chief of Staff. The letter followed a June 25 press conference at which Adeyemi, who is facing criminal charges over his alleged role in operating the Presidential Foreign Intervention Promotion Council, which the presidency describes as fictitious. Wọ́n ní ó tún sọ wípé apààyàn ní Gbajabiamila, pé kì í sì ṣe apààyàn tó ṣèèṣì pààyàn o, pé ẹni tí máa ń rán èèyàn lọ pààyàn, pé láwọn tí ń rán láti lọ pààyàn, pé kò lè pa wọn. Mo ní wọ́n ní bẹ́ẹ̀ ni. He demanded that Adeyemi take down all materials including transcripts, videos and recordings from all platforms. Tó ti pín sí, publish a full retraction and apology in at least 5 national newspapers and across all social media platforms through which the press conference through which the press conference was disseminated, and provide a written undertaking to refrain from further publications about Gbajabiamila kó mọ́ sọ anything kó panumọ́. The letter was directed at Adeyemi, who has been listed at the Federal High Court in charge number FHC ABJ CR 652/2026. Wọ́n ní gbogbo ẹ̀sùn tó fi kan àwọn èèyàn wọn là ń gbọ́ nínú press conference kan tó ṣe tó pe àwọn oníròyìn sí ni o. Pé ó sì tún fi ẹ̀sùn kan àwọn wípé iye owó tó fẹ́ fún agency nínú budget pé Gbajabiamila ń béèrè fún 48% yẹn. The letter listed 9 allegations from the press conference in which Adeyemi, who had claimed to be the Director General DG of the Presidential Foreign Intervention Promotion Council, a body the presidency had described as fictitious, accused Gbajabiamila of demanding 48% of the council's alleged 27.4 billion take-off grant, equivalent to roughly 12 billion naira, receiving 400 million naira through proxies in connection with appointment. So owó tí ó fẹ̀sùn kan Gbajabiamila pé ó fẹ́ gbà lọ́wọ́ ní 12.5 billion, ó ti wá sọ 400 million bẹ́ẹ̀. Adeyemi also alleged that Gbajabiamila abused his office to intimidate individuals and media organizations, knowingly participated in fraudulent budget processes, sought to misuse security agencies, and may have discharged his official. Ó ṣàfẹ̀sùn kan Gbajabiamila rẹpẹtẹ, wọn lélẹ́yìí ló fà á tí Chief of Staff tó fi rán àwọn sáànù rẹ̀ sí wípé òun ò meet ẹ̀ rí, àwọn ò ríra rí. You have never at any time met, interacted with, communicated with, or had any form of personal or official dealing whatsoever with him. The lawyers wrote on behalf of Chief of Staff to the President, adding that the decision to fabricate and publish allegations against the person with whom you have had absolutely no relationship or interaction underscores the reckless and baseless and malicious nature of your publication. It is even more disturbing to our client that you resorted to defaming him through your press statement after a criminal charge had been filed against you. He stated, noting that the June 12th press conference allegations directly touch on the counts already before the court. Trial by media remains unknown to Nigerian law and cannot be a substitute for due process. Pé ó fẹ́ mọ̀ ṣe trial rẹ̀ lọ́dọ̀ àwọn media bíi ti sọ̀rọ̀ rẹ̀ wípé irọ́ ilé ẹjọ́ ni ó bá wọn dá, àwọn tí jọ tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà o. Kọ́kọ́ lọ retract gbogbo ohun tó sọ nípa Chief of Staff, àwọn ò mọ̀ rí o. Lójú àlá náà ti pàdé rẹ̀ ni àbí lójú ayé. Wá sọ àdúgbò tán ti jọ pàdé, sọ bí tán ti ṣe meeting. Pé àwọn èèyàn sì rèé wọn ní dúró bẹ́jọ́ nítorí wọ́n ti ní ìkórìíra Chief of Staff tẹ́lẹ̀. Wọ́n nítorí ẹlẹ́sẹ̀ ń gbègbèkúgbè ń pa wọn wípé ẹ wo orú Sowore tó ń tàbùkù wọn. Mo ní bóyá wọn kọ lẹ́tà sí Sowore náà torí orúkọ tí Sowore pé Chief of Staff. Ó fẹ́ ju eléyìí tí Adéyẹmí pé ó ká mọ̀ wò bóyá wọ́n fi lẹ́tà ránṣẹ́ sí Sowore náà. Àmọ́ mo jẹ́rìí wọn ní jẹ́ dọ́dọ̀ Sowore. Lọ́dọ̀ tí Mr. Jonathan Goodluck tó fẹ̀sùn kàn wípé 500 billion náà ni wọ́n fóònù náà láti wà lórí ballot paper kó lè bá chance Peter Obi jẹ́, ló wá ń tẹ́wọ́ báyìí pé ṣé lójú òun lòun ti gbowó àbí lójú àlà, ṣé káàsì náà fóun òun ò rántí àbí ṣẹ́ẹ̀kì náà kọ. Ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́ bí Bọ̀dàjídé ò ti tọ́jú wọ́n ti ṣe justice.
protest against the presidential candidate of the Nigerian Democratic Congress NDC, Peter Obi, in a bid to split South-South votes. Okay, Vicky, the former president has denied the allegation, but I want to know what triggered the rumor? These days, people sit down and concoct all kinds of stories. So, and nobody is insulated from the nonsense people put on social media. If you want to fully retain your sanity, limit the number of times you go to social media. Because social media in our country is busting at the seams with more people. All kinds of people with no training at all. People whose conduct will make you stay thoroughly convinced that they are not human beings. So people will lie against you, but when you want to hold them to account, they run away. They think that social media is a place where even people that they are not good enough to lace their boots, they should abuse them. You know, I talked yesterday about one who said I'm the most useless journalist in Nigeria because I said something that the law says in our country. And I'm saying, well, you can say that. He's your father that you are referring to, not me. I'm convinced about that. That if you said that about me, you are your progenitors that you are referring to, not me. So that is it. These people, Jonathan will be wondering, who is the man that wrote this kind of thing? So the way they are thinking now, Peter Obi, if Jonathan does not contest, will sweep the South-South. And they believe that Jonathan coming in will make it impossible for him to make a clean sweep of the South-South. So who told them that Jonathan will contest? I've said repeatedly here that Jonathan will not contest in this election. And if you contest, use your index finger to press my nose. He will not contest. He didn't tell anybody to buy him a form. They bought him a form the other day. It was a waste of time. But he's not talking. Jonathan, it doesn't matter. Why should he talk? The silence. So what is their business? Did he tell them to talk on his behalf? So if you are talking on my behalf, you are not mandated to speak for me, and you chose to run your mouth. No, fine. Go ahead and do it. That's what Jonathan is doing. He's happy in his role as a father of the nation, additionally one of the fathers of our nation. So he's not interested in contesting. Now, coming to think that he will take 500 billion. Do they even know what a billion is? 500 billion. Can't you imagine? Look at the kind of money they are talking about for one person. He will take it so that he can ruin Peter Obi's chances of clearing the South-South. How did they come to the conclusion that the South-South is going to even clear the South-South? Okay, that's another. What survey was their conclusion based on? ó náà lẹ ti gbọ́ yẹn o, bẹ́ẹ̀ náà sì ni àwọn tí wọ́n fẹ̀sùn kàn pé àwọn náà fún ní 500 billion naira àwọn ni àwọn ẹgbẹ́ APC náà fẹ̀sùn kàn tí APC bá wá fún ní 500 billion naira pé kó lè fi win South-South kó lè fi fọ́ Òbí lẹ́nu èwo lólódò dẹ́ fẹ́ win yóò kó bólódò dẹ náà nígbà tí èèyàn fọwọ́ ara èèyàn sí èèyàn ni nígbà tí èèyàn fọwọ́ ara èèyàn sí ara èèyàn ni jàre ok kó wà lórí ballot paper o kó lè win ní gbogbo Niger Delta gbogbo South-South kó lè fọ́ Peter Obi lẹ́nu jẹ tó bá win gbogbo South-South ṣé yóò wá ka ìbò rẹ̀ ìbò tó fi win sọ máa kà fún lódò dẹ ni yóò fi kówó lódò dẹ náà ni àwọn èèyàn ronú àwọn kan á kàn kọ́ nǹkan kan àwọn aláìní ronú kan ní wọ́n sì gbé. ṣé ẹ rí àwọn olóṣèlú yìí kò sí nǹkan tán lè fabricate o kò sí nǹkan kan tán lè fabricate o ìbọn kan tán fabricate nípa Sanwó-Olú lọ́jọ́ sí ńgbà tí ó kọ́kọ́ fẹ́ wọlé first time tán sọ wípé arò ni ó ti pé ó ń lóògùn aláǹgànà nílùú òyìnbó pé ó ń lóògùn kára rẹ̀ lè balẹ̀ ṣebí lẹ́yìn ìgbà tí Sanwó-Olú wọlé bí bàbá Ìjẹ̀ṣà yìí náà pé kó wá ṣe voice over tó máa fi bà Sanwó-Olú lórúkọ jẹ́ tó kọ̀ kó lóhùn sí ńgbà náà ṣebí lẹ́yìn ìgbà náà tí Sanwó-Olú wọlé bàbá Ìjẹ̀ṣà ló ń pàdé ẹni yẹn nílé oúnjẹ lòun wá bí wípé Sanwó-Olú tẹ́ fẹ̀sùn kàn lọ́jọ́ sí wípé kankan ṣe pé ó dẹ̀ ti wọlé ń sìn ẹ wà máa wòran kí ẹni tí ò mọ tí ń ṣe kó wá máa líìdì odidi Èkó wọn lẹ́ni yẹn wá sọ fún wípé propaganda làwọn máa ṣe kó máa ṣẹlẹ̀ ó láti gbà ẹlẹ̀ ro olóṣèlú ti bá wọn ìyẹn wà jókòó wọ́n máa pe ránṣẹ́ níṣẹ́ àwọn kan tó sì ti kórìíra ẹni tán bá wí èmi ò sọ̀rọ̀ Gàbí Àmìlámọ̀ nísìnyí o mo kàn ṣe sàǹpù ni o torí wọ́n láwọn ẹ̀rí kan wà ń pa tiwọn torí wọ́n ní story tiwọn yẹn wọ́n ní gbogbo ayé ló mọ̀ nígbà tán wà ní USA Sowore ló lè sọ dáadáa kò lè dùn lẹ́nu tèmi
ó rà nígbà ẹja wá yà ní ká tó yà lọ́dọ̀ Olúwo àti àwọn ará Ìjẹ̀bú àríyànjiyàn tó bẹ́ẹ̀lẹ̀ wípé Orísun àwọn kì í ṣe fẹ̀mọ́ o àwọn ti dictate Orísun mi Yorùbá ọ̀tẹ̀ pọ̀ odò tó bá sì gbàgbé orísun rẹ̀ gbígbẹ ni ó gbẹ torí ọ̀tẹ̀ ẹ̀fẹ̀ tẹ́ fẹ́ ṣe torí ọ̀tẹ̀ ọ̀ní tẹ́ fẹ́ ṣe ẹ wá ń pàtàn burúkú ẹ̀ ń sí ìtàn pa àwọn kan mọ̀ ń kọ́ wọ́n ń kọ́lẹ̀ bẹ́ẹ̀ náà làwọn kan ń ṣèwélé lórí àwọn kan náà sì bú Ọ̀ọ̀ni náà gbà kan ò náà ń pàtàn pé ọmọ Ìgbò kan ọmọ Ìgbò ni wọ́n ní ajé wọ́n ní kìnní náà ń wọ̀ nígbà náà báyìí pé ọmọ Ìgbò ló lajì bó lọ́ọ́ ajé sí jẹ́tọ̀ ọmọ Ìgbò bàbá wa náà ni ó rẹ̀ ẹjá wá kọ́kọ́ yà ní ti UI Ìbàdàn tí àwọn ẹgbẹ́ Múríkì yarí wípé àwọn ń lọ sí Supreme Court nìyẹn gbogbo ẹni tó bá dá wọn lọ́wọ́ kọ́ tó sọ pé àwọn ọmọ àwọn ò lè lo ìjáàb pé kán wá fi ibi tó wà nínú constitution àwọn bẹ́ẹ̀ náà ni mo rí lẹ́tà àwọn gbọ̀nàgbọ̀nà ẹ̀wù àdúrà àwọn SAN tí wọ́n fẹ́ kó bá wọn gba ẹjọ́ tán fẹ́ lò láti gbé ẹjọ́ ìlẹ́sẹ̀ wọ́n ti lẹ stamp mọ́ o. Wọ́n ní UI International School hijab ruling. Muri heads to Supreme Court as MPAC seeks protection for Muslim students. Báwọn ó gbèjà àwọn Muslim àwọn ó bá wù ẹ̀yìn yòókù kẹ́mọ̀ òwúrọ̀ yín ràn. It's a travesty of justice and inexplicable judicial somersault. Professor Akintola ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní the judgment sets dangerous precedent for Muslim students. Right máa lè dí sùlù sọ̀rọ̀ tán bá lọ fìdí rẹmi ní Supreme Court tí wọ́n bá wọn nìyẹn torí wọ́n máa make reference sí kìíní yẹn ni wọ́n máa make reference lóòótọ́ ní constitution the freedom to your religion wà ṣùgbọ́n ibi tí freedom religion ti dúró ibẹ̀ ni freedom education tó ti bẹ̀rẹ̀ education ní freedom ó ní agbára nínú constitution ju religion lọ. You have right to your religion. Nti constitution sọ nìyẹn. You have right. Ṣùgbọ́n bí tá à ń sọ yìí, ẹ mọ́ dá lórúkọ mọ́ sápàtà. Ẹ jẹ́ àkọ́kọ́ kàntán sọ. Only with Murik now heading to the Supreme Court and MANPAC backing the move while calling for legislative reforms, the protracted dispute over the use of the hijab at the International School, University of Ibadan, appears set for a final judicial determination by the Nigeria Apex Court. Ká mọ̀ wo ti ilé ẹjọ́ sọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí òye tèmi bí tó yé mi sí ni wípé tí constitution sọ nípa religion ni wípé everybody has right to his religion kódà kó ló lẹ́sìn kó níwò believe nínú ẹ̀sìn kankan you have your right ṣùgbọ́n ibi tí right rẹ tó parí sí tó bá ná ọwọ́ rẹ báyìí ibi tí ọwọ́ rẹ ìdé ni right rẹ parí sí béèyàn kan bá dúró ń bì bóyá àjá dúró ń bì tí n bá lè ná ọwọ́ mi kàn ní kò lórí mo ti kọjá àyè mi mo lẹ́sìn máa gbé ẹ̀sìn wọnú education bó lẹ́sẹ̀ mọ́ bí ẹ̀sìn èyí náà lẹ mọ́ fà á tó jẹ́ pé ní jambu náà fi mọ́ ṣe bí 2-factor scrutiny normally tó yẹ kankan wo ara àwọn èèyàn kan báwọn ọmọ ṣe dress normally àwọn èèyàn wà bójú nóoru wọn á tún ṣe mọ́ mú ìwọ yàrá àkọ́kọ́ ó yá já lọ wọ̀ obìnrin ó rè mọ́ sáàsì obìnrin já mọ̀ bóyá obìnrin ní ọ́ bóyá o sápamọ́ sábẹ́ kìíní ní ìjáàbù ní imagine gbogbo àwọn aṣọ tẹ́ ń wọ̀ lọ sí ilé ẹ̀sìn tẹ́ fi ń ṣẹ̀sìn ẹ wá ń wọ̀ wá sí ilé ìwé which is very bad. Nigeria is not an Islamic nation. Ká ní orílẹ̀-èdè tán tí ń lo Sharia bí Islamic law ni ní tí law yín sọ nìyẹn. Constitution Nigeria ò sì sọ wípé báyìí ní kẹ́ ṣe múra báyìí ní kẹ́ ṣe múra ṣùgbọ́n ní school náwọn schools in Nigeria wọ́n fààyè gbà wípé káwọn ọmọ máa dá uniform LA yàtọ̀ uniform Seventh-day Adventist yàtọ̀ uniform ẹlẹ́ yàtọ̀ uniform Ọ̀bándé yàtọ̀ uniform Methodist yàtọ̀ St. Finbas ó yàtọ̀ CMS ó yàtọ̀ ẹ̀yìn wá lórí uniform yẹn náà lẹ́ẹ̀tún wá ní káwọn ọmọ bí ìbátẹ́ fi kí ní ìwájà ni ilé ẹjọ́ tún wá dájọ́ ẹ̀wà respect ilé ẹjọ́ kẹ́ẹ̀tì ẹ̀wà sọ wípé ó dẹ̀ ẹ̀yàn ọmọ yìí o ẹ mọ́ tí ìmọ̀ wọ nǹkan kan lọ báyìí o a ní kẹ́ ẹ sí orí ilẹ̀ o normally kó yẹ káwọn ọmọ yẹn sí orí ilẹ̀ ni kí ló wà ń bẹ̀ tí ò ti bẹ̀ wá àwọn ọmọ tó máa bá ṣe irun
tó máa ń nígbà táwa lọ primary school wọ́n máa ń yan irun fún wọn fáwọn obìnrin wọ́n máa ń yan irun fún wọn wọ́n á wè kán náà wọ́n á gbogbo ẹ̀ wọ́n máa ń yan irun fún wọn ni ẹwà gbogbo ẹ̀ láì ṣe mọ́sálásí lẹ́yìn lọ bí ìgbà tẹ́ fi ń wájà ni èyí lẹ̀ mọ́ jẹ́ kí oníṣẹ̀ṣe òfìgbà kan rò tẹ́lẹ̀ oníṣẹ̀ṣe tá a bá ní tẹ́ ẹ bá lórí ìjókòó tẹ́ ẹ bá lórí ilẹ̀ tẹ́ ẹ ti mẹ́sìn wá tẹ́ ẹ ti mẹ́sìn ìbọ̀ ẹ bá wọn lé ni o oníṣẹ̀ṣe òfìgbà kan rè mọ́ ní ẹ̀yìn ọmọ ẹ̀ wá mọ́ wọ́sọ eégún mo rántí ìgbà náà ní lọ́dún náà lọ́hùn ní Ìwó tí mo gbọ́ ìròyìn yẹn táwọn ọmọ eléégún náà jáde àtọrẹ́ nínú ẹ̀kú náà lọ skul wọ́n fẹ́ na wọ́n na tíṣà mi ìjà létí náà ọmọ eléégún wò ń mo rò pé ẹ̀mí àìtí ìdìbẹ́ ń gbà náà àbúṣe ìdìbẹ́ ń gbà yẹn tí gbogbo ẹ̀ fẹ́ di wàhálà táìmù Arẹ́gbẹ́ ni mò ń wò lórí ababẹ́ńbà náà báyìí oníṣẹ̀ṣe ìwọ̀n tí ẹ̀ ráàyè gbogbo yẹn tẹ́lẹ̀ ẹ̀yin lẹ́sẹ̀ ń sọ wọ́n jẹ́ sẹ́ẹ̀sì rí ń tẹ́ ti bí tẹ́ ti wọ́n dé lórí àgbàgbé tán fi ń lo sàláàléwà sálà fún ms baba ms tán fi ń lo sàláàléwà sálà fún ms baba tó náà ti ń láwọn sàbí ẹ wò ẹ tì wọ́n tẹ́ fi mọ̀ pé ẹ kọjá ààyè yín torí ààyè yín ààyè ẹ̀sìn ni ààyè ẹ̀sìn ni káti ẹ̀wà aṣọ pọ́jọ́ Jímọ̀ lẹ fi mọ́ bí ọjọ́ Jímọ̀ olóyin o school tàti ẹ̀wà ń sọ ìgan private school ni private ni kí tó ṣe public school ṣe dẹ̀ ṣe lọ dá school Islam lẹ Islamic school káwọn ọmọ kẹ́yìn náà dẹ̀ lófin tí kẹ́ẹ̀dẹ̀ mọ̀ wípé bẹ́ẹ̀ báyìí ní kẹ́ẹ̀ ṣe mọ́ ọmọ ẹ lè ní káwọn ọkùnrin gan mọ́ borí imagine kíyàn kan wá wọ ẹ̀kú eégún wá sínú kíláàsì ǹjẹ́ ò tún ní dìjà láàrin àwọn ọmọ tí ń wọ kìíní wọ́n ti wá gbin oró burúkú sínú àwọn ọmọ ìná débi wípé Enzo kò sẹ́ni tí ó mú yín Enzo kẹ́sì yín mọ̀ tí ẹ̀ lè ní ìgbàmọ́ra ẹ̀yin alálàáfíà nú ẹ̀sìn mùsùlùmí wo ṣẹlẹ̀ ń ṣe Ọlọ́run ní gbà láàfíà yín gbọ́ ẹ̀yin mọ́ mi dáadáa ẹ̀yin bá mi tẹ́ jẹ́ mùsùlùmí alálàáfíà èmi ò ní gbà kéèyàn kankan kan tẹnu àbùkù lóyìn ṣùgbọ́n wípé àní pariwo láwọn onímọ̀ náà fi kí kó rí báyìí tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá àwọn iná náà sọ gbọ́ ẹ̀dí wàhálà ẹ̀ẹ́dẹ̀dẹ̀ tó bá kóònù ẹ̀sìn wa ẹ̀ panẹ̀ kí ló dé ẹ̀sìn fẹ́ káwọn èèyàn gba òfin níbi tó ti ń lo òfin Islam wọ́n máa pa ni tí ò sì sí kankan ẹ̀pa pípa yẹn tiẹ̀ ti wá di nǹkan mí ìsìn lẹ́nu ó ti di normal thing ẹ̀pa ni ẹ̀sìn justify pípa ẹ̀yìn justify pípa àwọn agbésùnmọ̀mí náà ń pààyàn ni o ẹnu wọlé wá ní láti máa fi condemn wọn tí bá ṣàbòsí nígbàtẹ́yìn máa ń torí pé èèyàn kò nú ẹ̀sìn tẹ̀ ń pa kí ni ìyàtọ̀ ẹ̀yin àtàwọn agbésùnmọ̀mí ẹnu wọlé wá ní láti máa ẹgbórú ajá Olúwo nígbàtí ọ̀rọ̀ dùn tán torí wípé wọ́n ti ká mọ́kànnà ẹni tó bá ti àti Ayatola àti tòṣogbo àìrọ̀ àti tògbómọ̀ṣọ́ mọ̀mọ́ dàbí ó kọ rẹ̀ Ayatola àbí kí ni jẹ́ tí ọ̀rọ̀ tán ti rí pé ayé ti ká wọn tán ẹni tí ó bá ti tẹ̀lé òfin Sultan pípa ni ẹni tí ó bá ti ṣe kìíní kan nígbà tán bá rọ́ṣù pípa ni nígbà ò yá náà wá bẹ̀rẹ̀ sí ka ikú tó yẹ àwọn agbésùnmọ̀mí fún wa Kùránì àwọn ní tán bá ti mú agbésùnmọ̀mí nínú ayé àbáyìí kan crucify ẹ̀ kan mọ́gi tí ó fi kú kan gé lápá kan sí wọ́n sàṣọ gbogbo ẹ̀ fún wa ó dà ẹ̀yin tẹ́ ẹ wá ní téèyàn bá kó nú ẹ̀sìn yín kan pa iṣẹ́ kí ni agbésùnmọ̀mí tẹ́yìn ní kan mọ́gi ń ṣe bẹ́ẹ̀ sì yín náà ń jà fún ẹgbọ́n tí ọmọ ogun yẹn sọ nípa àwọn Lákúráwá wọ́n jẹ́ àpẹ́jùjà rí ibi táwọn lọ òjìmọ̀ ìròyìn kan náà ló kó ẹjá wáyà lọ́dọ̀ àwọn tó fẹ́ gbé ẹ̀sìn lé orí ẹ̀yà tán fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́ já kọ́kọ́ gbọ́n tí Olúwo tó sọ ibẹ̀ lágbàdé ọ̀dọ̀ àwọn Ìjẹ̀bú nítorí mo fẹ́ sọ ilé yìí ká lè mọ̀ wípé every angle náà fi ń attack ìran Yorùbá o every angle ni Ọlọ́run ló fún wa lọ́gbọ́n àmọ́ àti òye ló jẹ́ àmọ́ gbogbo ọ̀nà tán fẹ́ gbà yìí wọ́n fẹ́ ba history wa jẹ́ ìtàn tó bá sì ti ba ìtàn jẹ́ kí lọ́mọ fẹ́ dé bánú àròbá mọ́ ẹjẹ́ agbọ́n tó Lúwo sọ. máa bá sọ yẹn Lúwo tí wọn bá sọ ní Lúwo à ní nítàn owó yìí ṣe ọmọ Ifẹ̀ babájọ ọmọ Ifẹ̀ èdè Ifẹ̀ láà máa sọ
ọmọ ìjẹ̀bú tó lọ sí ìjẹ̀bú mi èdè bo ní ọmọ sọ ọmọ ìjẹ̀bú tó lọ ìbàdàn èyí sì ìran ìjẹ̀bú ọmọ oǹdó tó lọ sí ìbàdàn èdè bo ní sọ oǹdó rẹ̀ kí n bá jọ ọmọ fẹ̀ a jẹ́ pé àti bíi náà ta ti ń sọ àjùmọ̀lò Yorùbá gidi tẹ́mi ṣe wáyẹ́kì èdè fi ọ̀sẹ̀ ṣe wáyẹ́kì o àbọ̀gbọ́ àwọn tí a ní ibẹ̀ láyé àtijọ́ táwa ṣẹ́gun tí àwọn baba ńlá wa jagun tí a ṣẹ́gun wọn àwọn nìran ògbó èdè wọn ni a sì ń sọ nífẹ̀ẹ́ Lúwo kì í sọmọ fẹ́ baba ńlá rẹ̀ sọmọ fẹ́ gbogbo àwọn tí a jẹ́ ọmọ Ìwó tá a jẹ́ Yorùbá gidi tá a lọ kọ́ńtà àwọn tá a ṣẹ́gun wọn fẹ́ tá a ṣẹ́gun àwọn Bàtálá à ń kọ́lá ní kọ́lá bẹ́ẹ̀ ní kábàjá ní kábàjá sí ọ̀ngbọ́ ló fi mọ̀ pé a lọ ọbẹ̀ ni ibẹ̀ ìsọyè o ọba jó irun ibẹ̀ ni ìbájọ́ irun òfì ibẹ̀ ni òjò irun ìlà ibẹ̀ ni òjò irun là ibẹ̀ ni òjò irun olúwa ibẹ̀ ni wọ́n máa gbọ́ wọ́n máa pé gángan ò sí ń bẹ̀ àgbàmọ́lẹ̀ ni gángan bẹ́ẹ̀ ntọ́wà ń bẹ̀ làgbàmọ́lẹ̀ àti aago kónkónkónkónkónkónkónkó àwa yìí ṣe ni ilẹ̀kẹ́ àwa yìí ṣe ẹni tí máa jókòó ti ilé òòṣà abọ́ rẹ̀ ní máa tọ́jú ilé òòṣà ọba ọmọ aládé ìtọ́jú ilé òòṣà kí ni mo sọ fún ọ babaláwo ní tọ́jú ilé òòṣà ọgbọ́n tí mo sọ fún ọ ọmọ aládé adé gbogbo adé kan adé sẹ́sẹ́ fún ṣé adé tí wọ́n ń gbé lérí ládé ọba àṣàdé rẹ̀ kò sí sẹ́sẹ́ fún Ọbàtálá ìbá àṣàdé rẹ̀ kò ní òun ládé kan adé kìí ṣe ìtẹ̀yàn fojú rí wọ́n bí ọmọdé. dárí ọjọ́ tí èmi àtàyà ti mọ̀ pé kò sọ lọ́run lẹ́yìn ẹ̀mí àì àti ń pera rẹ̀ lẹ́mí àì kò sọ lọ́run lẹ́yìn ẹ̀ ni mo ti mọ̀ wípé ó ti lu òfin Ọlọ́run tó sọ wípé lọ́ra láti fèsì yára láti gbọ́ràn gbogbo ọ̀rọ̀ ni máa ń fèsì sí ni máa ń lanu pagapaga Bíbélì gan sọ ó ní he who keep his mouth keep his life gbogbo ọ̀rọ̀ ló fẹ́ lanu sí ó sì ti gbàgbé wípé òun ti sú sáwo òun ti sọ̀rọ̀ dálẹ̀ tẹ́lẹ̀ òun ti fẹnu burúkú yìí náà ó ti kọ́kọ́ fi yin àwọn alálẹ̀ látara ọ̀ni ṣùgbọ́n torí pé ọ̀tẹ̀ tí ó tẹ̀ rí mọ́lẹ̀ èèyàn máa ṣe mí ní nǹkan bàjẹ́ ni kéèyàn kán máa pe èèyàn ní ẹ wá wọ bá yín wá wọ ọba abo kì í sọ́ba tèmi o kì í sì ṣẹ́bi rẹ̀ torí mi blame ẹ o mi ò rí blame rárá bí ìbá ṣe bàbá burúkú ọjọ́ sí bẹ́ẹ̀ ni bàbá wo ló tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ bàbá kíni àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó jẹ́ wípé àrọ́ ọmọdọ́mọ máa báyìí ó máa ń dègún ni ó máa ń ṣé lè yóò ti di nǹkan míì sí aráàwò lọ́rùn báyìí wọ́n sì ń wora wọn ràn tó ló ń fẹ̀sìn parọ́ fún wọn ṣùgbọ́n díẹ̀díẹ̀ náà ni a tó débi tá à ń lọ. abẹ́ rí i pé ọpẹ́lọpẹ́ kámẹ́rà ẹ bá ń tún ṣàdúrà fún èbó tó ṣe kámẹ́rà ẹ wò bó ṣe rí bí egó ńgbà tó lọ́ọ́ fẹ́ ọba kò tiẹ̀ tí ì láásìkí ọba ẹ wá ní mọ́sọ̀rọ̀ sí bàbá Ògúndòkun wọ́n sì lè dáadáa o wọ́n àṣìṣe gbáà ni wọ́n dẹ̀ máa regret ẹ̀ tán máa fi jáde láyé ni àfi tán bá ṣàtúnṣe. òun náà nìyẹn oṣù gbogbo ayé náà ló mọ̀ inú mi sì dùn pé tẹkinọ́lọ́jì kámẹ́rà mọ̀ bọ́ ọmọ rẹ̀ bá dàgbà tọmọ ọmọ rẹ̀ wọ́n play méjèèjì fún wọn wípé wọ́n tí bàbá yín sọ ń bì í pé Ọọ̀ni ló lórí gbogbo ọba aládé gbogbo bàbá yín ló sọ bẹ́ẹ̀ nígbà tí òye sì yé ńgbà náà ó wá ṣùgbọ́n nígbà tó fẹ́ sọ̀tẹ̀ ó ti darapọ̀ mọ́ lọ́tẹ̀ ló ṣe wá padà wá sọ ilé yìí wọ́n fi déètì hàn ó sì dá lórí agbágbé ẹ mọ̀ déètì kò síbẹ̀ ṣe lè dìlítì ẹ̀ tó ká ló rọ́nà àti dìlítì eléyìí tó kọ́kọ́ sọ ni yóò dìlítì ẹ̀ ṣùgbọ́n bí tọ́lọ́run ti fẹ́ mú náà nìyẹn bí táwọn yẹ káwọn èèyàn ti mọ̀ wípé alábòsí rèé alábòsí kéèyàn wà lórí àpèrè kó dẹ̀ máa fi àpèrè ṣàbòsí kó dẹ̀ tún máa sọ̀rọ̀ wípé òun ni aṣojú Elédùmarè ẹ bá ń tẹ fọ́nrán kejì sí orí àgbàgbé náà ni kò lè pè ní AI ṣé tó bá ní wọ́n ṣe AI òun ṣé AI ní tọmọbìnrin tí ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀ náà ó níbi tí mò ń lọ kì í sọ̀dọ̀ rẹ̀ gan la ń lọ agbábẹ̀ kọjá ni o.
They tend to create things. But me and Oni do talk. We have a very good relationship. We are, you know, he's the head of all kings in Yoruba land. Okay. That's the source. So it doesn't matter what anybody says. The Ife is the source of all crowns. Ife, that's where Oduduwa lead and God is crowned from. Every other king that is from ancient town is a prince from Ife. I am a prince in Ife. Every other crown that you see, and there is an ancient crown in Yoruba land, is a prince from Ife. So, the crown he's wearing is the father of all the crowns. So, it doesn't matter what anybody says. It doesn't matter where you go and... I'm establishing my domain here. And you're doing it wonderful. And I'm doing it wonderful. I'm writing my own history. It doesn't matter. Oromio has written his own history. And as a great king in Yoruba land. But he can be greater than his grandfather. Ọba Ogbeni. Òun náà lẹ́tí gbẹ́ lẹ́nu rẹ̀ yóò fẹnu ara rẹ̀ sọ wípé kò sàdé lórí ìhun o prince sì lòun òun ìsọmọ ọmọ ọba lòun òun ìsọba gangan kí òní gangan ní ọba ibi táwọn ti ṣẹ̀wá nìyẹn ó ti fẹ́ mọ̀ sọ̀tàn míì tí ó mọ̀ ó lóun náà ń kọ sítórì òun ṣùgbọ́n wọ́n ti àsìkò ló pọ̀ jù ní sítórì wọn ní ìsìn torí wọ́n ti yapa wọ́n fẹ́ bà sítórì Yorùbá jẹ́ ẹ̀rí tó dárúkọ Ugbo lẹ́ẹ̀kan nú eléyìí tá a play ẹ wo ẹ ń bá gọ̀ ẹni tó gbọ́n ni ó kọ wọ́n fi wọ́n rúgbó ń wò ṣùgbọ́n orí wọn ti ń pé ń bẹ̀ ní ìsìn. ó náà lẹ́sí gbọ́ yẹn o torí kí ni ṣé èèyàn lè téèyàn bá jẹ́ tírú ẹni bá wáṣẹ́ dọ́dọ̀ mi tí mo nílé iṣẹ́ tí mo dẹ̀ rí pé irú èèyàn báyìí ni mi ò ní fún níṣẹ́ à ń bèlè pé yóò wá gorí àpèrè ó yẹ kó ní kárátà tó máa ń gorí àpèrè kárátà mọ̀ dà ó ìwà obìnrin sọ̀wà nù ó lóun ò lórí ọkọ kò rí ilé ọkọ gbé bọ́kùnrin náà bá wá sọ̀wà nù ńkọ́ kò lè ṣe baálé ilé ẹni tí ò bá sì lè ṣe baálé ilé só lè ṣe baálé ìlú ẹni tí ò bá sì lè ṣe baálé ìlú sán lè pè lọ́ba kó dáhùn nítorí ẹ̀ ní ò sí lè dáhùn tí ṣe ń jẹ́ mẹ́à oníkọ́mọkùnrin lẹ́mẹ́à ṣùgbọ́n mo fẹ́ kẹ́ rí dáadáa wípé àjẹ́ndà ni o láti bà ìtàn Yorùbá jẹ́ àjẹ́ndà ni o láti bà ìtàn Yorùbá jẹ́ gbogbo ìtàn tá ń pọ́n lé Ifẹ̀ láti Ifẹ̀ lójúmọ́ ti Ifẹ̀ oyè lójúmọ́ ti mọ́ wá tá ń pírísàfù ẹ̀ táwọn òyìnbó náà ń bá wa gbà bẹ́ẹ̀ wọ́n fẹ́ bàjẹ́ ni o tán bá dẹ̀ ti bà ìtàn jẹ́ kí ló tún kù kí náà ọmọ fẹ́ rántí mọ́ ní tán bá sọ fún wọn ẹ lọ wo iye ìwé ìtàn tán ti kọ tán máa kọ Yorùbá history sí tí ì sì sọmọ Yorùbá ló wà ń di ẹ̀ yóò dá fún mọ̀mọ́ wa tó wà lórí TikTok tán máa já wa sí gbogbo ẹ̀yẹn tán máa sọ délẹ̀délẹ̀ tá tún fẹ̀rí sí wọn ló wá dífà Ìjẹ̀bú tá ń lọ o níbi tí èèyàn kan ló tún sọ̀rọ̀ láìpẹ́ ìwé pé àní Sudan làwọn ti wá ẹ mọ́ pa wọn ní ọmọ ọ̀fẹ́ mọ́ mo ní sàn náà tún ti ń sọ̀tẹ̀ ni sọ̀tẹ̀ lẹni tó sọ bẹ́ẹ̀ ṣe léèyàn kan láàrin ní Ajétúnmọ̀ bí Awólọ́wọ̀ náà bá gbé píkṣọ àwọn ará Sudan síta wọ́n ní ẹ wá wò bọ́n ṣe máa gan Sudan rè mo ní ṣe gbọ́n náà máa gan Sudan mẹ́ wọ́n ní 99% wọ́n ṣe máa ga rè Sudan wọ́n léèyàn mélòó wá lórí báyìí gíga nìkan kọ́ ẹ wo dúdú wọn ọmọ Sudan kan náà wà níbi tẹ́ ẹ bá rí bó ṣe dúdú bí kóró sí mo máa ń wò pé ṣé kò síbò míì tuntun pọ́n lára rẹ̀ ahọ́n bàbá mi ẹ̀sùn òkèrún ahọ́n rẹ̀ àwọn nìkan ló pọ́n ẹni mi ò wò délẹ̀ dáadáa wọn ò ní ìwò òkúwò wọn ló dífá o tí Awólọ́wọ̀ wá ganu sí máìkì wípé ẹ má jẹ́ kán ba ìtàn àwọn jẹ́ àwọn ò ní gbà o ìsọkúsọ náà ń sọ o làwọn ọmọ Ìjẹ̀bú náà bá ganu sí máìkì wípé ó tàbùkù àwọn láti sọ wípé àwọn wá láti Sudan pé n tó ń gbàgbọ́ n tó ń ní wípé àwọn làwọn bí Sudan ló wá láti Ìjẹ̀bú mo ní yóò sì tún dáa fún ọ ibi tí wọ́n tún gbé báyìí ó tọ́ ni ó ní Sudan ló ṣẹ̀wá láti Ìjẹ̀bú wípé àwọn làwọn lọ tẹ̀dó sí Sudan lẹ́wọ́n ga báyìí mi ò mọ àlàyé ibẹ̀ àwọn èèyàn rẹ́rìn sí ni o
bẹ́ẹ̀ náà tó sọ wọ́n ní the late Aláàfin Lámídì Adéyẹmí Prince Olúwọlé Awódìran Awófẹ̀sọ̀ ló sọ bẹ́ẹ̀ o wọ́n ní ibẹ̀ lọ̀rọ̀ ti wọ́ wá o pé ọba late Lámídì Aláàfin Adéyẹmí started the whole issues due to superiority against Ọọ̀ni àná late Síjúadé. Aláàfin gang up with other obas like Àwùjalẹ̀ and ọba Obat Olúgbò of Ugbo àṣẹ ti ẹ̀rí ọba Obat Olúgbò of Ugbo yẹn tán ló lówó ṣé bó lówó ṣe máa ń hùwà nù tí bàbá yẹn máa ń sọ oríṣiríṣi lẹ́nu Adéyẹyè ti ẹ̀dá lóhùn rí Ọọ̀ni kẹ́ẹ̀pẹ́ o olórí ọba gbogbo wọn ta tán sọ̀sọ́kúsọ kiri ní ìsìn àwọn náà ti fìgbà kan ẹnu tán fi ń padé Ògún ní ìsìn wọ́n ti fi pé Adégún rí wọ́n ti fi padégún rí. Imagine ìsọkúsọ lẹ́nu àwọn bàbá yẹn ṣùgbọ́n àní ìgbà kan bà ìtàn jẹ́ o ibi tẹ́sì ti máa gbà láàrin wọn ni pé kì í sọjọ́ orí nìkan náà fi máa gbà o ẹ bá ti rẹ̀ tí ò dán lóhùn gbogbo bá ṣe ń sọ sí tán ń tàbùkù sí lára tán ń ṣe gbogbo ẹ̀ wọ́n á padà wà á gbà fún wọ́n á padà wà á gbà fàdéyẹyẹ ọmọ Ìjẹ̀bú yarí o bẹ́ẹ̀ Olúwọlé Fáyẹnúwò wọn mọ̀ bí ọmọ Ìjẹ̀bú ní wọ́n ní the Wadai pointed out in Sudan did not exist till 16th century. However, Ijebu people had been on existence before that. Wadai is not in Sudan. The story behind the Ijebu come from Wadai started with Oba Sikiru Adetona. He didn't want to be under Ooni of Ife. That was the reason he carved the story. The same thing was the history brought out of Oba of Lagos when he said his grandmother told him that àwọn wàhálà ṣé ẹ rí gbogbo àwọn bàbá yìí wọ́n ń bínú orí Adéyẹyè ní ẹ rí pé bákan náà ìjà wà láàrin ìjà náà gangan sì wà láàrin wọn ò rò pé wọ́n kíra wọn gan Ọba of Lagos àti Ifẹ̀ wọ́n ń wo pé ọmọ kékeré náà fìjọba ń fẹ́ ẹ wá wọ ọdún àgbàlagbà dáàbò tán fún Adéyẹyè kì í ṣe kékeré o orí tó bá mọ́ ṣe fún David náà nìyẹn ọmọ kékeré ló jọba náà ló pa Goliath ẹ wá wò pé àgbà ti dé s'Adéyẹyè ẹ̀rù jẹjẹ àgbà ti dé sí nǹkan fojú ẹ̀rí wọ́n dìmọ̀ lòdì sí o wọ́n dìmọ̀ lòdì sí gan-an kìí ṣe kékeré ṣùgbọ́n olórí ọba aládé gbogbo olórí ọba aládé gbogbo kúlú sọ àbíamọ fẹ̀yìn sọ kúlú sọ àwọn Ìjẹ̀bú ti jáde wọ́n nílé Ifẹ̀ náà ti ṣẹ̀wá wọ́n sọ̀rọ̀ Wàdáì kankan Adétọ̀nà náà sì rí báyìí nígbà tán wájà ibà wá rí gbogbo kúlẹ̀kúlẹ̀ rẹ̀ tí òkú wọn tún fẹ́ dìjà tán mùsùlùmí ní iye nǹkan kò báwọn oníṣẹ̀ṣẹ̀ṣe tó fi wájà sùn ìbẹ̀lẹ̀ ti mọ̀ pé orí ọ̀rọ̀ mi tí mo fi bẹ̀rẹ̀ àjẹ̀ndà ni a ti ń yọ ọgbọ́n pọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yìí tán ń gbé ẹ̀sìn àjèjì sórí pé ó bá nǹkan dé allegedly bó bá nǹkan dé allegedly bó lẹ́sẹ̀ wá fọwọ́ òsì mọ́ júwe ilé bàbá yín bó lẹ́sẹ̀ mọ́ sọ̀kò sọ́jà nítorí pé ẹ fẹ́ ṣe sánà ní ẹni tí ò bá yín jà ẹ gbádé faládé a ti mọ̀ wípé kódà kó jọmọ kékeré ọmọ ọdún kan ló jọba ń fẹ́ olórí aládé gbogbo ni ibi ni wọ́n fi àdàbà ètò rọ̀ sí ká mọ̀ fàágùn jù torí àwọn kan ti mọ̀ ọ̀rọ̀ ju wọ́n ti mọ̀ bínú ṣùgbọ́n ó kàn dàbí ọ̀rọ̀ Sunday Igboho àtàwọn àti Gani gbàfọ́ ga ẹ̀ ọ̀gá ní Sunday Igboho ọlọ́mọ àwọn ilẹ̀ Yorùbá náà ti máa fi ojú èjì ojú ẹni tó lọ́n bá gbádé fún ni kẹ́ ẹ̀ gbà fún yóò yá kò ní yẹ lẹ́wọ̀n ájèrè àfèrè ìjẹ́kọ̀ ó yá bó bá dénú yẹn bá pín owó sì dénú yín náà ẹ bá pín yóò yá kò ní yẹ lẹ́ ìmọ̀ràn yín náà ṣe kókó kó mọ́ ju 5 lines àyá wàgbé adébẹ̀nù abala ẹ̀ ń bára yìí àwà tún ráyè o. Have absolute confidence on the integrity of my chief of staff. All the issues all campaign of calumny and insinuations should stop. The box stopped here. If I make mistake, I'm ready to own up to it. ó rá ọ̀nà ilẹ̀ ti gbọ́ yàn àrí olódó ní ẹ̀yìn chief of staff àwọn làwọn wà ṣùgbọ́n kò pẹ́ tán sọ̀rọ̀ yìí. ó náà ni wọ́n ní kí bàdà Báyọ̀ Ọ̀nànúgà fi léde fún gbogbo ọmọ Nàìjíríà wípé àwọn ti pa láṣẹ kí àjọ ICPC mo ní kí ló dé tán ló EFCC wọ́n ní ICPC làwọn fẹ́ lò jàre
pé kí wọ́n rè probe anybody èèyàn kéèyàn làwọn èèyàn bá gbé wípé àwọn ti ní kán probe Gbajabiamila. Mo ní ẹni tó sẹ̀ sọ pé òun wà lẹ́yìn Gbajabiamila. Wọ́n á probe wọn náà ṣùgbọ́n kì í ṣe pé bóyá bíi probe ti El-Rufai tán mú El-Rufai sọ́wọ́. Wọ́n lè béèrè àwọn question lọ́wọ́ wọn ẹ̀gbọ́n tán sọ kódà ẹjẹ́ á gbọ́ gbogbo kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Wọ́n ní kán probe action yẹn gangan kí ló ta gangan bóun náà ṣe gbọ̀nà ẹ̀bùrú yọ sáwọn bóun ni wọ́n ṣe ògiri àwọn ṣe lanú lẹ̀ tálàǹgbà wọn ni wọ́n fi ráyè wọbẹ̀ àti wípé kán gbé ìgbésẹ̀ tí rẹ̀ òfin ní ṣẹlẹ̀ mọ́ wípé so kán probe ẹ̀ kán bẹ̀rẹ̀ probe. Mo sì mọ̀ wípé wọ́n dé ọ̀dọ̀ everybody tán dárúkọ náà máa dé. Àwa mọ̀ bóyá wọ́n máa ní kí bọ̀dà Gbajabiamila kan farasin díẹ̀ náà fún 30 days náà fún wọn. Ẹ jẹ́ á gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ bí n tí bọ̀dà Báyọ̀ sọ gangan. Ó dẹ̀ jẹ́ á gbọ́ bí ó ṣe lọ. Bá a bá dé ká wá lọ sọ́dọ̀ àwọn ọmọ ọba níwò tán yarí pátápátá. Wọ́n tò sẹ́yìn ọba Ọọ̀ni of Ifẹ̀ wípé ẹ̀yìn Ọọ̀ni làwọn wà àwọn ò sí lẹ́yìn Olúwo wípé ìtànkìtàn lolúwo ń pa ẹjẹ́ àmú látọ̀dọ̀ bọ̀dà Gbajabiamila. Wọ́n ní ààrẹ Tinubu ti pa láṣẹ wípé kí àjọ ICPC mo ní àjọ EFCC ńkọ́ wọ́n ní rárá ICPC làwọn fẹ́. Ìdí tí wọ́n ṣe make a decision pé ICPC ní kórè mú wọn kán lè investigate jàre. Mi ò tí ì mọ̀ ẹ̀sìn mọ̀ pé bí ICPC ó bá investigate èèyàn wọ́n investigate El-Rufai lọ́wọ́ wọ́n mú ni. Wọ́n ní bọ̀dà Báyọ̀ tó jẹ́ special adviser fún ààrẹ olódòdẹ àwọn ni wọ́n fi ìkéde ìlédè according to the statement tí ó gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé síta. Wọ́n ní the president ordered wọ́n pa láṣẹ ni the anti-graft agency to conclude its investigation and submit a comprehensive report within 30 days. Wọ́n ní ọgbọ̀n ọjọ́ náà fún wọn o. The statement said the directive followed the discovery that the so-called Presidential Foreign Intervention Promotion Council was fictitious and had never been established by the federal government. Àwọn kan ní bójúbójú olóró ń bọ̀ náà fẹ́ẹ́ fi ṣe mo ní rọ́ ni mo lẹ́rìí wípé wọ́n nìkan lọlé. Ṣé wọ́n wà lórí ipò yẹn náà wọ́n mọ̀ ṣiṣẹ́ ní Aso Rock náà wà ní wọ́n ṣe investigation lọ́wọ́. The directive follows the discovery of the mọ̀jà padà sẹ́yìn mọ̀. It alleged as one Adeniyi Adeyemi Martin falsely presented himself. Mọ̀ pé kí ni yẹn máa ba ààrẹ lójú jẹ́. Yóò ba Nàìjíríà gan lójú jẹ́ entirely. Lọ́rọ̀ kan wọ́n ní the investigation is to examine the provenance and use of false official documents, the process through which official recognition of diplomatic support may have been sought or obtained, the opening and operation of any related bank accounts, the source and movement of any funds involved, and the role of any public officer, private individual, financial institution, intermediary, or other person or entity that may have facilitated, enabled, or participated in the alleged scheme. The president also directed the commission to identify weaknesses in government procedures that may have been exploited and recommend measures to prevent a reoccurrence. In fact, wọ́n wọlé sí wọn lára ibi tí ògiri ti lanú lẹ̀ wọ́n ní kán lọ yẹ̀wò kálàǹgbá mi tàbí àwọn rí wọn kó má bàa gbàbẹ̀ wọlé mọ́ o. Wọ́n ní further instructed all ministries, departments and agencies of the federal government to provide the ICPC with all relevant information wípé kan ṣiṣẹ́ pẹ̀lú ICPC kan fọwọ́sowọ́pọ̀. The integrity of the presidency and the institutions of the federal government must be protected torí it's at stake against impersonation, forgery, abuse of office, identity, and exploitation of weaknesses in the public services. Ó wá sàwọn èèyàn ní kàyéfì ó yà wọ́n lẹ́nu wípé bọ̀dà Gbajabiamila tó ti ń ṣe kọ́ńdúkọ́ńdú bó o láre olódòdó ó sì wá ní kán rèé investigate wọn. Ṣebí Adeniyi ló yẹ kán investigate. However, Gbajabiamila through his lawyer Kẹ́mi Pẹ̀yẹ́rọ̀ àti kàyẹ́lẹ̀ kan 10 billion naira tán náà máa slam ẹ̀ fún defamation. He also alleged that Gbajabiamila àti kàwọ́ yẹn ká mọ̀ tún kà mọ́. Ṣùgbọ́n èmi ò lérò ìpé bọ̀dà Gbajabiamila sì máa wà gan máa remain gẹ́gẹ́ bí chief of staff ààrẹ olódòdẹ nígbà tí investigation bá ń lọ lọ́wọ́. Mo sì mọ̀ pé àwọn tí òye yé dáadáa jù á lọ wọ́n máa bẹ̀rẹ̀ sí ganu sí Mike ẹgbọ́ ibà màámi Ọmọwùmí báwo náà ṣe máa ń ṣe investigation náà èmi náà fẹ́ investigate àyà ẹni ta ni mo gbèròyìn fún wa ó dáa ẹ jẹ́ àkó ń bẹ́ẹ̀ àmọ́ fún ilé update àti ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ bílẹ̀ ó bá fi mọ́ lọ́la kọ́lọ́run ọlọ́jọ́ òní kó sọ wa ju ọ̀la lọ. Ẹ já wá yà lọ́dọ̀ àwọn ọmọ ẹ jẹ́ ń pè wọ́n lọ́mọkọ àwọn ọmọkọ original wo wọ́n ti ń gbóhùn sókè wọ́n ní àwọn ò lè gbàgbé ìtàn àwọn bá àròbá ńlẹ̀ ni àròbá sì ní bàbá àtàn wípé ohun tí ìtàn sọ ni wípé Ilé Ifẹ̀ ni Ìwó ti ṣẹ̀wà báwọn yòókù bá ń jiyàn rẹ̀ Ìwó ò lè jiyàn rẹ̀ torí orírun wa ni ilé wa sì wà ń bẹ̀ wọ́n sì ní ọmọ àlè
tí ìsọmọ ọkọ tán gbé wọlé ọmọ àlè tán bí síta tí àlè bí wọ́n lò ní mọ́ fọwọ́ òsì júwèlé bàbá rẹ̀ mú wá níta lẹ̀ ń rí fáàsì gẹ́gẹ́ bí ọmọ àlè wọ́n ní fún ọ lọ́rọ̀ sọ ẹjẹ́ àjọ gbọ́. I want to start by thanking our papas, that is our magajis, who are fully present here today. That makes all the Omobas or princes to be very happy to welcome our guests, that is the journalists, who have come to cover this program. And we are appreciative of the president of IBOT, who was here before the start of this program. And that is no other person but our own Professor Lai Olurode, the present president of Iwo Board of Trustees. We appreciate him. And the member that followed him, that is Mama, I've forgotten her name, Oyilende, Alaja Oyilende. Having said that, the first person that spoke was my brother, Prince Sarafa Adedoja Osunwu. And we are all witness to the fact that he's an eloquent speaker who that knows without any omission how we migrated from Ilefe down to the present Iwo. And he was able to tell us that we are direct son, that is our great-grandfather, that is Telu, was a direct son of the 18th Oba of Ilefe. And that is our mama, Lu Bagida. He also established that Lu Bagida happened to be the wife of a chief in Ilefe. And that is our papa, Obalona. From there, he told us how our father, that is Telu, left Ilefe. That after there was that reason why he had to leave. There was that story that says, or history that says that he was always crying. And the only thing they could do to make him not to cry again was when they put crown on his head. Then, after some time, they now believe that this person is a king to be. And like he told us, they now think that if he's a king to be, do you want to have another son from a chief to be a king? They have to tell him to leave Ilefe for a place that he wishes. But you know, in our custom, they will ask Ifa what to do. So they ask Ifa, what is the Ifa? What is the way forward? And it was referred through the divination of Ifa Ireko that wherever he finds a talking bird, the bird that speaks like human. That's why she established the town. And like I said, the first place of call was Ogbeni Baro, where they settled near Erifaja. We have been there during the ceremony of the 100-year remembrance of our grandfather, Oba Muhammad Ayinla Lamuyi. All the princes were there at that time, and we knew that place. I often felt that they should leave that place because they have not gotten to where Ivoreku told them that they had to settle. So they left for Erumu, near Ibadan. When they got there, they got settled. Forgetting the point that they should not settle until they get to a place where they are talking birds. But fortunately, when the dry season came, they couldn't get water. They were searching for water here and there, so they had to leave. Having left that, they came down to Adeke here, where Jikamu, who was the king then, died. And they call the place today Adeke, where Baba died, could not breathe again. So that's why that place is stayed, where it's very much near here. That's why they call it Adeke. Having said to that, Adeke, they now remember the directive of the Ivareku. There is no live or settle at where there's no bird, they're talking about, to the left. They sent some people to go and search for where they could get that, and they got it at the market there, Oloya area. And having gotten that's where they should settle. They call that place Oloya compound because they were able to quickly make chef or building for the Oluwo then, where he was training. And that's because they were able to make a cook house or hut for the Oluwo, then they call it Oloya compound. Oloya means something that is done fastly. Yeah. So we thank God that today we are where God has destined us to be, and nothing can shift our base for us. And I want to say that he made some other points concerning Obadeye, Enitan, Ogunwusi. Ojaja is a father. There is no dispute, no controversy about that. And we want our own Baba, Ojaja, having thanked him for using his wisdom
as an elderly person, not minding of his age, but where he is a great position, and he's using it very well. I want to thank him for being patient for our own king here, for being subtle, not to be annoyed at him. We want to let the world know that we recognize Ojaja as number one king in nation, in Nigeria. There's no dispute about it. Even all other kings in the southwest and Nigerian accept Ojaja about Ogunwusi as their number one and president of all the kings in Nigeria. Then how can anybody now be disputing that position with him? It's not going to be Igbo. We are for him. It's for us, and he should not be annoyed about what is happening. So we want to thank him for being patient with us. All places and more than this in the world are very much appreciative of his patience and maturity. Thank you. God bless you. ẹ bá ti kábíyèsí mọ́ nígbà tí kò sí ọba níbí gbogbo bàbá tí wọ́n bá jẹ́ high prince a lè lo kábíyèsí fún wọn bàbá ọlọ́jẹ láti bẹ̀rẹ̀ ohun bàbá mi tí ẹ̀gbọ́n látòmí ní èdè títì àwọn náà ni bàbá mi high prince Dr.